Ìjẹ̀bú road Ilé-Ifẹ̀ gbogbo ọmọ Oòduà ọmọ Ìládé ẹ̀pàdé wa ní ọ̀dọ̀ bàbá Ọọ̀ni òrìṣà. bẹ́ẹ̀ni lọ́sọ̀ sílẹ̀ náà bẹ́ẹ̀ni ọ̀nà ìṣà fún Ìládé gbogbo ìpàdé wa bẹ́ẹ̀ alọ́ sí ìbá fún bàbá wa. Kábíyèsí o omi gbé ọ̀dàlẹ̀ see you soon. àwọn bọ́ba lẹ́yìn ṣùgbọ́n wọn ò tí ì dípò ní babaláwa bá ẹ̀dá kó déwájú ọba kó bọ́ba wọn bí ẹ̀rí. tẹ́yà bá bẹ́rẹ̀ òun kí ló gbé kí n tó máa sọ̀rọ̀ lọ ìgbé mi lè ó ti fẹ́ mú bóòsà tí mo dẹ̀ ti bẹ́ òòsà lẹ́yìn torí bẹ́yìn náà ni mo ti bóòsà ẹ̀gbọ́n mi ológun dúdú ọba ń bẹ̀bẹ̀ lẹ́wájú lẹ́yìn òòsà ó bẹ̀bẹ̀ lẹ́yìn mi o mo wá síwájú òòsà lẹ́nìí fúnra ara mi ẹnu mi wọ̀ níwájú. mo fi eléyìí kí yín káàbọ̀ sínú ìpàdé ọlọ́mọlé ọlọ́mọlú ọlọ́mọ orílẹ̀-èdè tòní láti fẹ̀ láti ń kí yín o lójú fèrèsé náà ní ibẹ̀ láti yọjú ibi tá a yọjú sí náà rí bàbá Sunday Igboho lẹ́rí tí wọ́n sọ̀rọ̀ yẹn o àwọn èèyàn kan tún wá ń kóra wọn jọ wọ́n tún fẹ́ máa fi ṣàbòsí wípé bàbá Sunday Igboho nínú kìnní wọ́n ní Ọọ̀ni lólórí aládé ṣé wọ́n ṣe mọ oríkì Ọọ̀ni lólórí aládé ni ṣé bí ọba Aláàfin náà ní tiwọn tó máa sọ wípé Aláàfin ò ládé pé ààfin bóun ṣe máa sọ náà adé aládìkú Aláàfin gbàbí nǹkan kan bó ṣe wà nìyẹn nínú oríkì oníkálukú so ẹ mọ́ tún fi ṣàbò sí ẹ̀yìn èèyàn Yẹfẹ́ni ẹlẹ́ni ilẹ̀ bí ó ṣe dá ní bá kiri o bí ó ṣe dá ní bá kiri tẹ́ ẹ bá fẹ́ kí ọ̀nà náà yìí ẹ fi Sunday Igboho lẹ̀ kó sí ń tọkàn pẹ̀lú àwọn ọba méjèèjì tí ń jà àlàáfíà ilẹ̀ Yorùbá ní bá kiri ẹ mọ́ tún wá fi ọ̀rọ̀ ẹnu rẹ̀ oríkì ti wà ńlẹ̀ tipẹ́tipẹ́ kí ni gbogbo anyway sẹ́yìn tèmi ni mo bá lọ́rọ̀ ọ̀rọ̀ pọ̀ níwèé kọ́bọ̀ ẹni tó ṣẹlẹ̀ ní ààfin Ọọ̀ni of Ifẹ̀ olórí aládé gbogbo mi náà sọ bẹ́ẹ̀ olórí aládé gbogbo ilẹ̀ Yorùbá àbí gbogbo Nàìjíríà gan àbápàdé lónìí bàbá wa wọ́n sọ àwọn nǹkan kan bẹ́ẹ̀ náà ni bàbá wa ò ní sọ̀rọ̀ wọ́n sọ̀rọ̀ gan-an ó dùn mọ́ mi mọ̀ràn bẹ́ẹ̀ náà ni bàbá Sunday Igboho náà wọ́n kí Ọọ̀ni wọ́n dọ̀bálẹ̀ wọ́n yíra àwọn náà sọ̀rọ̀ àbápàdé o nínú àkójọpọ̀ ìròyìn lónìí mo fẹ́ ká fìmọ̀ bẹ́ẹ̀ ẹja fìmọ̀ ibi tó dé yìí nínú abala lérè fi. ẹja wá gba àòchí lọ lẹ́dọ̀ lórí ọ̀rọ̀ ti Dangote wọ́n ti ń fa wàhálà wọ́n ń bá Dangote fa wàhálà gan pàápàá jùlọ àwọn dẹ́rẹ́bà tó yẹ pé àwọn náà ń wa mọ́tò tí wọ́n fi ń pa àwọn èèyàn ẹ wò ó wọ́n lé wọn léré wọ́n lé wọn sá Ọlọ́run ló yọ ìkànnù wọn ṣùgbọ́n bẹ́ẹ̀ náà ni VDM òun náà ń báṣẹ́ rẹ̀ lọ lórí ọ̀rọ̀ ti Dangote ó lóun ò ní gbà tó pàdé VDM ní ìsìn níbi títí ń ro pọnpọ́n wọ́n ti ń ṣe bọ́ǹpù sójú ọ̀nà ṣùgbọ́n àkójọpọ̀ ròyìn lẹ́ẹ̀ ti bádẹ́ńlé ọ̀rọ̀ níbi tí VDM tó ti pe àwọn dẹ́rẹ́bà tí ń wa mọ́tò ọ̀pọ̀lọpọ̀ òun ò ní láìṣẹ́ ṣe èyí tó ní bẹ́ẹ̀ ó ti expire bó náà ṣe ń gba iṣẹ́ tán sì ń wa dúró mọ́tò àjàgbé yìí lójú títì wọ́n ní road safety ò dán dúró rí wọ́n láwọn ọlọ́pàá ìdí wọn ìtì ẹ̀wò sáìdì àwọn wípé wọ́n ti settle all station ẹ sì ń pààyàn bó o lẹ ṣe wà road worthy ta ló fún yín ní láìsẹ̀nsì èèyàn kan láìsẹ̀nsì ẹ ti expire láti 2019 ó sì ṣe ríṣẹ́ ní 4 months ago bó ló ṣe fi expired license ríṣẹ́ ẹ jẹ́ amójúwa débẹ̀ ká wo iṣẹ́ akọ tí VDM ṣe ẹ bá ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ pàdé inú àkójọpọ̀ ìròyìn lónìí. Speed breaker you can see it now and this kind of video now we rather supposed to make this video trend. òun náà láti gbọ́ yẹn nínú trending ẹ̀ náà làwọn ọmọ Nàìjíríà kan kápẹ́ wọn láwọn ọ̀tá VDM náà bá tún bú wọn ní èyí wọ́n ló ń sojú ayé ni wọ́n ní ẹ̀fílẹ̀ wọ́n ní ó kàn fẹ́ show ni mo ní ẹ̀yin náà show kẹgbẹ́ sáwọn mẹ̀kúnnù lẹ́yìn ẹ̀yìn ìka dẹ́rẹ́bà ń pààyàn ó wá ṣe bọ́ǹpù ó ṣe gbogbo ẹ̀ ló ń show bó ṣèmi náà ni wọ́n show jù báyìí lọ so ni. VDM yìí sì wá sọmọ Ìbàdàn báyìí ń bá bí pé kí ni show rẹ so ni ẹjá kó ń bẹ́ẹ̀ ẹjá dé Èkìtì lọ́dọ̀ Oyèbánjí ó fohùn lẹ́gan àná lámúyàyà wá fún yín níbi tó ti ń sọ fún àwọn ọmọlẹ́bìmọ̀ aṣòfin ní Kogi tó ní kán mọ jókòó lẹ́ẹ̀lẹ́ kán sì mọ gbọ́ràn sí gómìnà wọn lẹ́nu gbogbo tó bá ní kán ṣe kán mọ yí ọ̀rọ̀ ẹnu rẹ̀ padà ṣùgbọ́n ọ̀dọ̀ Oyèbánjí ló kàn báyìí ó ní tọ́ọ̀nù kan níbi tó ti ń sọ fún àwọn èèyàn nípa social media ó láwọn kan wọ́n ń jẹ wọ́n mu lábẹ́ àwọn wọ́n bá ẹyẹlé àwọn wọ́n bá jẹ wọ́n bá mu gbà tó dọjọ́ kú ẹyẹlé ó ní wọ́n yẹrí wọ́n fò fẹ́rẹ́gẹ́dẹ́ àwọn ò rí wọn mọ́ ó ní àwọn èèyàn wọ́n ń tẹnu àbùkù bá ìjọba òun ó ní àwọn tó sì ń jẹ lábẹ́ òun tó ń gbà síṣẹ́ ó ní wọn tí ẹgbẹ́já ohun mo ní dáadáa ò lè jà òun wá àbúrò tó gbójú òun ò lábúrò tó gbójú ẹ bá ń tẹ̀sílẹ̀ abẹ́rẹ́já gbóhùn ẹnu rẹ̀ kò make sense létí tèmi ṣá. I heard that they wanted to talk 3 times, they postponed it because they don't know where to start.
Now they are planning to toy again. I want to see the local government. I want to see the local government chairman and the ward chairman that will open their door and office to this one. But mo fẹ́ mọ ọmọ ẹgbẹ́ yẹn, mo fẹ́ mọ chairman local government APC yẹn, mo fẹ́ mọ chairman ward yẹn. Can't receive one. I'm waiting to know. Wọ́n náà ti kó láyà jẹ́ nígbà tó ń invite ẹ̀ sàsóró kí wọ́n dẹ̀rù bà. We need to seize the social media space. You know, it's not that they are winning the battle, but some of even my political appointees, because they are eating from both sides, they cannot even come out and defend the government. I'm telling you, very few of them, they will be on platform where they are attacking us and they will keep mute. They won't be able to talk, and they are collecting salaries every month. Listen, please. I'm marking them one by one. I'm not going to talk now, but the rest assured, both those of you that are on platform where they are dragging us and you kept quiet and we are collecting money from this administration, we will come back to you at the appropriate time. Let me use this opportunity to tell the people that the president of this country is supportive of Ekiti State. President Bola Ahmed Tinubu is doing everything humanly possible for Ekiti State, and I stand there to give a testimony to that effect. The president has supported us, but it's not possible for him in 2 years to solve all our problems. He's trying his best. As I speak today, the construction for Ado, Ikere, Ita-Ogolu, Akure Road is going on. Ẹ gbọ́ ẹ̀yin ọmọ Èkìtì sóòótọ́ ló sọ ṣé iṣẹ́ ń lọ lọ́wọ́ ṣùgbọ́n Fáyọ̀ṣe Isaac ó ní kájẹ́ kò ń dá lóhùn ó lọ́mọ náà láàrán sí náà wíyá ẹ wá ń ga àwọn ẹ̀ sórí ní ẹjẹ́ ó dá lóhùn o. Hey, my governor Yebanji, he said his data boys are not doing enough to defend him on social media. That is looking very good. He's looking very bad on social media. That they are just collecting money. Data boys, you know, they collect my governor 250,000, 300,000, but you are not defending him on social media. They will be on platform. You know, don't do the governor 419 with these guys. But my governor, there's nothing to defend. All the things we are posting on social media are the things I'm marking them one by one. We can see bad roads, bad infrastructure, bad hunger, underdevelopment. Those are the things your government have been doing. That's the product of your government. Those are the things we know about your government. So sending all these data boys or paying them money to go on social media and be helping you to clean your name, no, it's not gonna work because there is no material to use. There is no new road where you just do where then go post or new commissioning or inauguration. No, there's nothing you are doing. So you crying that they are not defending you. It's nothing to defend except you want them to go to social media and be abusing anybody they see. But to defend you on social media is a problem because you are not doing anything. There is no development. Poverty has skyrocketed. Nothing is going on. So what will they use? What material do they have? Is there a new project you have done? Or there is a road? Or there is this you have done? That they can now say, oh yeah, let me go and showcase this on social media. Social media is not just for abusing people. You will showcase what you have done. But there is nothing for them to showcase. That's why you see that you are losing on social media because nothing. I don't know. Why will you even be paying people to be showcasing you? Other people that are doing well, they don't need to pay data boys. Look at Bago, look at Niger State, look at other states around you. They don't need social media to help them wash their name. Their work speaks for them. Everybody talks about Seyi Tinubu. He has been to almost 26 states helping the poor. Ó yá off the mic, off the mic, àyà. Ó ti fẹ́ mọ̀ ṣe polongo òdìbò nbí, ó ti fẹ́ mọ̀ ti ọ̀rọ̀ òṣèlú bọ̀. Irọ́ ìyún kọ́ la wá sí, ó ti dá lóhùn. Ó dá bá náà ṣùgbọ́n àwọn kan sọ pé ti ẹ̀ lè yóò lè. Wọ́n bá gbéṣẹ́ APC fún yẹn péré defend APC. Yóò lè kí ló fẹ́ fi defend wọn. Tí practically tí ebi ń pa àwọn aráàlú practically theory náà ló lè fi defend wọn bíi Fásua tó wá lánàá tí wọ́n fi theory ìwé tó ti kà ló ń dàn mọ́ra wọn kò tí ẹ ń gan kò yé mọ́ ó dẹ̀ já kó lọ́dọ̀ Oyèbánjí o èmi rò pé wọ́n ti ẹ̀ sọ pé social media pé kò jámọ́ nǹkan kan lọ́dọ̀ àwọn olóṣèlú tẹ́lẹ̀ ni wọ́n ṣe wá ń bẹ̀rù social media ní ìsìn báwọn ọlọ́pàá ṣe ń bẹ̀rù kámẹ́rà ó dẹ̀ já kó ń bẹ́ẹ̀ ẹja dé ẹ̀dó níbi tí a ti gbọ́ iṣẹ́ ribiribi tí Ọ̀pẹ́bolo ń ṣe bàbá tí ẹ̀ gbé fún Ọ̀pẹ́bolo tóun ẹ̀ bá ń gbọ̀n ní orí eléyìí tí ń ṣe pẹ̀lú àwọn cultist àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn tí ń lé kiri tí ń wó ilé wọn ó gbìyànjú o. But unfortunately, we heard that these same persons reconvened here. They were still having some activities here.
instead of presenting himself or to defend or whatsoever has been alleged or accused against him, but they still reconvene. And for that reason, because of our duty, we're combating crimes and cultism in Edo State, we had to quickly respond because neighbors around gave us information. We had our intel that passed the information that they said Marvelous, Adeteremi and his co and those at large, still had meetings here. So we're ordered to bring them. I use this medium to advise every meaningful citizen of Edo State to please, like as I've advised initially, you see something, say something. Help the government to help you. Let's make Edo a better place for us all. Ó náà lẹ́tí gbọ́ yẹn mẹ́wàá ìjà wa gbàbẹ̀ dé Delta lọ́dọ̀ ọ̀rẹ́ mi Bright SP Bright ó sọ̀rọ̀ kan tí àwọn èèyàn kọ̀ fún tán ní àwọn ò ní gbà gbogbo tí ń sọ. Ó ní kò di dandan kí ọlọ́pàá àwọn ọ́fíìsà wọn kan ní tán pè ní search warrant lọ́wọ́ kí wọ́n tó wọlé èèyàn àbí kan tó search èèyàn. Ṣùgbọ́n ó ṣàlàyé rẹ̀ o. Ó ní láti wọlé èèyàn tàbí láti check phone wọ́n gbọ́dọ̀ ní search warrant. Ṣùgbọ́n kan pàdé èèyàn kan tó fojú jọ criminal lójú ọ̀nà wípé àwọn ò ní research warrants bí àwọn ọmọ Nàìjíríà fún gbàsgbòs. Mo ní ọ̀rẹ́ mi ni ẹ má fún gbàsgbòs ẹ jẹ́ á gbọ́ àlàyé lẹ́nu rẹ̀. Visibility patrol around DBS road just by Dawn and Masters. They saw this young man carrying a bag, but they say clear conscience fears no accusation. But once you see the police and your conscience is not clear, it becomes obvious and the small fear will be seen. And that was how this young man was cited in a suspicious manner. He was intercepted and searched. Lo and behold, the bag he was carrying when it was searched, just by Dawn and Masters, a business premises, one was found in his bag. This is the and these are the that were recovered from him. What is your name? That's the order. In the course of our investigation, we discovered that he usually skates through the fence of people's houses while they are sleeping and steals their generator. At times, use the gate to come out or also take it out through the fence. And the time of their operations are usually between the hours of 4 a.m. and 5 a.m. in the morning when their victims must have been asleep. You say your name is Basi who? Udo. Basi Udo, you are from where? Akwa Ibom. Akwa Ibom. How old are you? I'm 39 years. You don't forget your age. I'm 39 years. 39 years. Okay, how long have you been in Delta? 3 years. 3 years. How long you done dey into this business of stealing people's generator? It's very recently. What is recently? I've not been doing it for a How many months did you start? I think 2 months ago. 2 months ago, and you don't enter many people's houses so far? I've not entered more than 9 people's house. Okay, you don't reach 9 people's house. Okay, how do you usually go into the compound when you want to steal their generator? Okay, I will jump through the fence. I will look through the fence and I will see. Okay. The generator, is it while the gen is working or they go down for that time? It's off, sir. So how much do you sell this generator you want to sell them? Sunday buy it 40, Sunday buy it 35. Okay, you know say the identity of the person wey you dey sell and give, we don't get am, but we not fit talk am here now. I believe very soon we'll also interview that person. Now, that aside, where this guy, where was he dey go? In my position, sir. Where you dey carry that night? Around what time? Okay, that was around morning. Around what time? In the morning. Time? 5. Around that kind 5 a.m. Yeah. Okay, so now you want to see this. Ohun tí Officer Bright ń gbìyànjú àti sọ náà ni wípé tán bá ní kàn dúró de warrant nígbà táwọn ń ṣe patrol lọ tán sì rí arákùnrin tójú rẹ̀ sì jọ bí ẹni wípé ó ti rè dáràn ṣé àwọn ṣe lọ sọ́fíìsì rè mọ́ wá search warrant kàn tó wá search ẹ̀ pé wọ́n kó àwọn ọlọ́pàá náà ní tán pè ní psychology ó sàpàn lórí ṣùgbọ́n wọ́n kọ́ wọn bá ṣe ń wòyàn tán sì mọ̀ wípé eléyìí bóyá ó ṣe dáràn ni tàbí fẹ́ lọ dáràn pé in that situation wọn lọ́lọ́pàá ò ní di search warrant láti search èèyàn. Ẹ̀wọ̀n náà nìyẹn o ká tó wá mọ́ lọ nínú abala lérèfé ká tó sọdá sí inú àkójọpọ̀ ròyìn lórí ọ̀rọ̀ àwọn ọba méjì ẹ gbọ́ àjálù ọ̀rọ̀ à ń gbé àwọn méjì kan bọ̀ wọ́n sọ̀rọ̀ wọ́n takora wọn bì kan wọ́n agree to disagree wọ́n disagree to agree lórí ìṣẹ̀lẹ̀ àwọn ọba méjèèjì ṣùgbọ́n tí mo fẹ́ fàyọ gangan bẹ̀ ni wípé wọ́n fẹ́ ba ìtàn jẹ́ àwọn ọ̀tá ni mò ń perí o àwọn ni mò ń bá wí pé wọ́n ń lo opportunity láti fi orí àgbà méjì kan fi sọ̀rọ̀ àwọn òsì nígbà àti gbọ́n mọ́ wọn lọ́wọ́ ẹ bá ọ̀rọ̀ pàdé nínú àkójọpọ̀ ròyìn lónìí o bẹ́ẹ̀ náà ni àdàkànyà ní ìlú tí wọ́n ní wọ́n fẹ́ fún ọmọ Nàìjíríà hometown wọn ní Japan àti rí ìlú yẹn àti rí fídíò ẹ̀ à ń bọ̀ ń bẹ̀ bọ̀dà Báyọ̀ Nànúgà agbẹnusọ ààrẹ ló mú wọn débẹ̀ bẹ́ẹ̀ náà ni bàbá kó ń bẹ̀ tán kí ló tún wà nínú àkójọpọ̀ ròyìn wo ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀ kò wọ́n lóòótọ́ ṣùgbọ́n nǹkan kí ẹsẹ̀ ràgó àmúrántí iye mi ti sọ
nínú àkójọpọ̀ ìròyìn lónìí náà lẹ́ẹ̀tì bá pàdé ẹni tó jẹ́ ọkọ ọmọ Àtíkù tí wọ́n fi EFCC àbí tí EFCC ń lé kiri, kò sẹ́ni tó ń fi EFCC lé kiri EFCC ní lé kiri, kí ló ṣe sátìkù ló ṣe agbẹnusọ Àtíkù ní wọ́n kàn fẹ́ victimize àwọn ni nítorí pé Àtíkù wà lọ́pọ̀síṣàn mú nírọ̀ ní gbogbo nǹkan lẹ̀ mọ́ politicize kí lọ́kọ́ ọmọ rẹ̀ ṣe ìwọ náà mú bóde wọ́n ti gba béèlì ẹ̀ ló bá fẹsẹ̀ fẹ́. mo ní kò ní ìdí ẹ mọ́ lé kiri ẹ rè mú ẹ tán fi ṣe gàràǹtọ̀ nígbà tẹ́ sáà ń gba béèlì ẹ sáà ní òmú gàràǹtọ̀ wá àwọn òṣìṣẹ́ tó wà ní lẹ́bù kìíní lẹ́mọ́ nìkan mú wá tó nílé maitama tá ló fi ṣe gàràǹtọ̀ ẹ rè mú ó dá mọ́ mú bá mú ẹ já fi pàdé sínú àkójọpọ̀ ròyìn lónìí báyẹ̀ bá pín kó kálé kó kákó dẹ́nlé ọ̀rọ̀ yóò jábọ́ lónìí o ṣé ẹ ti ṣe tán ògúlùtù ọ̀rọ̀ àyà ló ń ti ṣe tán. Iṣẹ́ wa fúnlẹ̀ wa fún ilẹ̀ ìbí wa kàgbéga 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 fàyèrè. Ìgbàgbọ́ wa ni pé bá ṣe bẹ̀rù làbọ̀ mọ́ ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká jọlá ká jọ náà ní gbogbo ẹ̀. Wọ́n kà ó ga. Ìṣọ̀kan àti òmìnira ní kẹjẹ ká náà tún ní ká máa lè pa. Mà ga o, ṣé èèyàn kan wá lè dá kíní ìṣe? Ìṣọ̀kan àti òmìnira ní kẹjẹ ká máa lè pa. Gbà náà láti wá ní ìtẹ̀síwájú fún ọ̀pọ̀ ire. Á tẹ̀síwájú tó náà nǹkan máa ń tẹ̀síwájú nínú ibi ṣùgbọ́n fún ọ̀pọ̀ ire àti gbogbo ohun tó dára. Ọmọ Oòduà dìde ẹgbẹ́ lóhùn òkè bọ́ sípò ẹ̀tọ́ rẹ, ìwọ ni èmi ni gbogbo wa ní ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ọmọ Oòduà náà ń pè, orísun wa nù bàbá ńlá bàbá wa, ọmọ Oòduà nìkan náà ń pè. Ẹ mọ̀ pé ọmọ Fúlàní mọ́ wọn ò torí wọ́n ti lù pọ̀. Wọ́n ti lu gbogbo ẹ̀pọ̀ mọ́ra wọn o, wọ́n ti da shaft mélùbọ̀, wọ́n pọ̀ núran Yorùbá. Ọmọ Oòduà nìkan là ń pè síṣẹ́. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá ṣe ọmọ Oòduà kẹ́ẹ̀jọ́ ọmọ bòmí àfibò yẹn o, kì í ṣèjà o, àpè ń lọ́mọ àlè o, ẹ̀kàn rèé wá bàbá tí kí ló dé ẹ̀mú kẹ́kọ́ kálukú jórúkọ fádà rẹ̀. Ọmọ Oòduà là ń bá sọ̀rọ̀ òní áńtẹ̀mù ìwà fún. Ẹ mọ́ gbọ́ ọmọ ọba fọ́sùn ànígbà kẹ yí pọ̀ mọ́ wa torí ẹ àjẹ́ndà burúkú yín. Kò sì sí bẹ́jọ́ ṣe bọ́ ọ tó tí ó borò onú rẹ̀ mọ́, kò sí bẹ́ẹ̀ ṣe ní wúwa ìkà nítorí ẹ̀ ọmọ Oòduà nìkan là ń pè. Ó dá owó ẹyàn ọmọ Oòduà dá o. Mo kí n nílé lóko lẹ́yìn òdì, mo kí n káàbọ̀ sínú ètò tòní ìpàdé ọlọ́mọ ilé ọlọ́mọ ìlú ọlọ́mọ orílẹ̀-èdè níbi táwọn létí mọ́ wẹ̀ta tí ń bá gbà jẹun. Lónìí náà ní ọjọ́ sátidé akú wíkẹ́ndì onílé níjẹ́ ní abẹ́lọ́wọ́ ẹ̀ on the 23rd ọjọ́ 23 nínú oṣù kẹjọ ọdún 2025. Ó yá kò ní yẹ ẹ̀lẹ́ á jèrè á fèrè ìjẹ̀kọ́ owó ẹ̀lẹ́kọ́nọ́mì ṣe ń ṣe ẹ̀yin tẹ̀ wà Nàìjíríà so bẹ́ẹ̀ nǹkan náà lọ́dọ̀ tí ń náà. Ó dá o gbogbo ilé ìtẹ́ bá pàdé inú abala lérèfé ó ti di àfisẹ́ yìí tẹ̀kún fi sọ ayọjú lójú fèrèsé lójú wíńdò ní ilé ìtààmú ìgbẹ́nu ọ̀nà wọlé níbi táàtì mọ́ dàmí tútù wájú táàmù tẹ̀lẹ̀ tútù náà abala kò rí ìròyìn ẹ̀jẹ̀ nǹkan kìrà mi ẹ̀jẹ̀ àkì ọlọ́run mo sì fi la mo bá búrúburú o mo gbé fún yín bàbá kábíyèsí ọlọ́run kábíyèsí wọ gangan ìwọ nìkan lóyìn ní kábíyèsí àwọn yòókù ń bọ ọjọ́ orúkọ ni wọ́n yínú ọlá rẹ̀ ni adúpẹ́ lọ́wọ́ ọlọ́run agbé fún ọlọ́run o ẹjá wá agbẹ́fẹ́yìn èèyàn náà kí n kọ́kọ́ kí ẹ̀yin tèmi mo dúpẹ́ lọ́wọ́ yín o fún ààyè tẹ́ ń wá nínú kò sáàyè bẹ́ẹ̀ náà ní comment section mú ní gbogbo comment yín gbogbo àwọn tá a ti gbúrò ti pẹ́ ọkàn wa wà lọ́dọ̀ yín o torí àmì sí
ṣùgbọ́n wọn mọ̀ pé ọ̀nà pọ̀ ó dá o èmi náà ni wọ́n ń pè ní ibà rìn gìnìgìnì fún ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ̀ mí torí wọ́n ní bẹ́ẹ̀ mẹ́rin ẹ̀gbóhùn ìrìn bẹ́ẹ̀ mọ̀sá ẹ̀ jí ọlọ́bẹ̀ àwọn tó bá ṣe darapọ̀ mọ́ wa àwọn ni à ń kí oríkì fún torí ọ̀pọ̀lọpọ̀ àwa tá a wà níbí wo alamọ́ra wa délédélé èmi náà ń pè ní ibà rìn gìnìgìnì tí ń gún mi àti ń gún yorùbá ọ̀pá parada àyà parada òdò ọ̀gá rẹ̀ parada òdò àyà nu abalẹ̀ èyàn olólùfẹ́ abala comment section èmi náà ní ibà ọ̀pá kọ́kọ́ àwọn òpè kí ọkọ̀ àwọn 316 kò sàrúgbó ń bí o ẹ tún lè pè mí ní ibà lọ tààràtààrà tọrọ bá ti di ọ̀rọ̀ òtítọ́ àtòdodo torí sàn báyìí láàrin ajẹnimú ní pẹkọrọpẹkọrọ èmi náà mò ń jẹ ibà confam ẹ̀kọ́ tó sẹ̀ǹdẹ̀ ibà àrídùnnú ire o ibà múlùdùn ibà fayọ̀kọ́ọ̀tì ẹ̀ kò sí bá mi jẹ́ lórí ìkànnì yìí o ìdílé aláyọ̀ nìkànnì jẹ́ o fún tọmọdé tàgbà lọ́kùnrin lóbìnrin ẹ̀ lónílé lálejò ọlọ́run ló sì gbé kalẹ̀ ọlọ́run lójú orí bẹ́ẹ̀ pé ìkànnì pọ̀ káàkiri jáǹtì rẹ̀rẹ̀ bọ́lọ́run ṣe pé oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ìpè tọ́lọ́run pé àwa sí ó fi ayọ̀ lẹ́kùnrẹ́rẹ́ ó fi pọ́ọ̀tì ẹ̀ fún wa wípé ayọ̀ làwọn òfìsè kí ni láti mọ̀ rí nǹkan gbà lọ́wọ́ wọn bàbá rẹ̀ ṣe àfarawé lọ́dọ̀ àwọn kan máa riwó pa àwọn kan máa wẹ̀ gbà ṣùgbọ́n àwa o tó ń yàn wá síbí òun ràn wá láwẹ̀ gbà o ó wá gbà wẹ̀ òun ò ní gbà lọ́wọ́ rẹ̀ ṣùgbọ́n tó ń ràn ọ gangan òun ò sì ràn ládùúrà àgbàkọ akátá tó ń ràn iṣẹ́ tó ń ràn àwa gangan ni pé ẹ máa pín ayọ̀ ó sì tẹ́ wa lọ́rùn iṣẹ́ tó yí sí ni ẹ̀rẹ̀ bí àwọn aládùúà ẹ̀rẹ̀ bí wọ́n àwọn kọ̀ndẹ́mù àdúrà o èèyàn gbọ́dọ̀ gbàdúrà ṣùgbọ́n ń tọ́lọ̀ ń gbé láàlọ́ ni pé bá a bá ṣe ń fi ayọ̀ kún gbogbo ìrìn àjò wa òun mọ̀ gbọ́ àdúrà wa naturally àti yọlẹ̀ sọ́lọ́run lọ́rùn. bẹ́ẹ̀ náà ni ẹ tún lè pè mí ní ìbalẹ̀ jẹ́ nípa rìpọ̀tẹ́lì ohun tẹ́ ẹ bá gbọ́ lórí ìkànnì àwọn tánú àbùkù báyìí kankan o àwa ń rìpọ́ọ̀tù ní o a sì fi ń tún ìwà ara wa ṣe di ọjọ́ tá a gba òmìnira. ṣé ẹ ti rí fọ́nrán tí bàbá Sunday bó ti lọ́ọ́ fẹ́ wò bàbá wa ṣá ọlọ́run ọba àtọ́jú wọn yóò mọ bá wa tì wọ́n lẹ́yìn nǹkan ò ní sẹ́mi Sunday Igboho láti ọlọ́run ìdùnnú rẹ̀ Sunday Igboho is a criminal ẹ̀túwúlẹ̀ o ẹ̀túkùn lọ́rùn rẹ̀ bí ó ṣe dáa fún ìran rẹ̀ ní wá ẹ̀ sì lè rí kí ẹgbẹ́ burúkú kan wà nílẹ̀ Yorùbá kan náà ṣe amnesty fún wọn lẹ́yìn ìgbà tán bá pààyàn tán ilẹ̀ Ìgbò ilẹ̀ Fúlàní ilẹ̀ Haúsá àti Niger Delta bẹ́ẹ̀ ni àwọn wà ó ṣe bíbí ẹni pé kí n kọjá lá ṣùgbọ́n mo mọ ìjà lákọ̀ ó dẹ̀ jẹ́ ń kíra mi délédélé lónìí èmi lọ́mọ owó olódò ọba ọmọ atẹnigbọ́lá ọmọ atẹnibọ́rẹ́ ìwò tí ò nílẹ̀kùn tí ò ní kọ́kọ́rọ́ irú wẹ́wẹ́ la fi sọ lélẹ̀ bàbá tó bí mi lọ́mọ èmi ní ọmọ olódì òkúta ọmọ àbùkù bí ẹ̀sáwó ogun òkè níwájú dásà ogun rẹ̀ níwájú àyìndé ọmọ àrílẹ̀ ìkàmọ̀yà ọmọ òkè dùn bí bá bí lónìí àrìn lọ́la àròkò lọ́jọ́ ọmọdé gbáàgùn ọmọ owó àwa ò lóògùn ọmọlá ní ó síkọ́ńbọ́ bábí lónìí àrìn lọ́la jígbàgùn ń bọ̀ lọ́nà o bó bá wọn lọ́nà àlù wọ́n pa lórí àwa ìlú èèyàn pa orí kìíní ìsìnkú jẹ́ ẹlẹ́kọ̀ọ̀kan alákọ̀ọ́kọ́ náà àwọn àkórí ìròyìn wa lónìí lórí ọ̀rọ̀ ti àwọn ọba ó ti fẹ̀ lójú àwọn oníwèé ìròyìn náà ti bá wọn fẹ̀ lójú àwọn èèyàn ti dá sí rẹpẹtẹ àwọn tó wá ń tanu àbùkù bá ní ìsìn àwa dúpẹ́ lọ́wọ́ lọ́wọ́ tí ẹ̀ tanu àbùkù bá wọn ọba àwọn tó ń tì wọ́n àwọn tó rọ̀dọ̀ àyè wọn ká àwọn tí wọ́n ń fọ́n fèrè sí inú kàkàkí tán gbé dání kán ní kí ọba wọn sí báyìí kó wọn rìn síbí láwọn tó yẹ kán sọ fún ọba wípé ẹ ṣe pẹ̀lẹ́ làgbà ń rìn àgbà yìí ṣe láńgbáláńgbá ṣùgbọ́n síbẹ̀ náà àní tanu àbùkù báwọn ọba ṣùgbọ́n oríṣiríṣi sítórì ló ń jẹ́ yọ wọ́n wá mú wa rántí gbogbo sítórì ìgbà tí wọ́n kó àwọn baba ńlá baba wa lẹ́rú àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ àgbáwọn méjì kan bọ̀ tí wọ́n ganu sí máìkì wọ́n sọ̀rọ̀ gbogbo ojú sì ń wò wọ́n ń ta báyìí gbogbo àwọn ọmọ àtọ̀rìn wá gbogbo àwọn tí ò nífẹ̀ẹ́ ìran Yorùbá náà wá ń sọ wọ́n ń sọ oríṣiríṣi ìtàn wọ́n ń sọ oríṣiríṣi sítórì ṣùgbọ́n lọ́rọ̀ kan wọ́n ti jẹ́ kàn méjèèjì mọ́ wípé ọba ò bá lórí nǹkan kan mọ́ ọba bá lórí tẹ́rítírì ẹ̀ ni kì í ṣe lórí ohun gbogbo lórí tẹ́rítírì ẹ̀ lọ́ba bá sí pé ọba ò ní political power mo ṣe gbọ́ báyìí mo ní mò ń gbé bọ̀ wá ká ẹ̀yìn tèmi mọ́lẹ́kẹ́ wá gbọ́ analysis tí bàbá ìṣẹ̀ran méjìlá ń gbé bọ̀ ọba kankan lẹ Yorùbá ò ní political power ibi tó bá jọba sí òun náà ni agbára rẹ̀ dé agbára rẹ̀ tá a wá ń sọ yìí náà ó tún wá wà lábẹ́ ẹni tó jẹ́ chairman local government ọ̀gá rẹ̀ ni kò wá tán bí nínú ìlànà òfin ọ̀gá ọba òun ni chairman wọ́n ti jẹ́ kán mú òtọ́ báyìí wúwo gàràgàrà àwọn ìjọba láti ibì kan síbì kan àwọn gba sálárì kan láti ibì kan síbì kan wọ́n ní kò sí tó jọ mọ́ à ń gbé wọn bọ̀ àfẹ́ lójú lónìí ń bá fọ aṣọ ọ̀dọ̀tí rẹ̀ ń ta àwọn èèyàn ó rí omi ìdọ̀tí wọ́n rí ṣùgbọ́n
bí eléyìí yóò kọ́ wa lọ́gbọ́n bàbá wa Sunday Igboho àmú ìròyìn wọn bọ̀ o torí ìyàn náà jẹyọ́nú ìròyìn lónìí àwọn oníwèé ìròyìn kan ń gbé oríṣiríṣi kiri nípa ìtàn kan tí bàbá wa fẹnu ara wọn sọ wípé nígbà tí àwọn DSS wálé àwọn wípé tán náà bọ́ sáwọn kò ran àwọn ṣùgbọ́n olóńgbò àwọn làwọn náà do olóńgbò pé ọ̀rẹ́ wọn kan tán fi àṣírí yẹn sí lọ́wọ́ ló tú àṣírí náà bá pa olóńgbò tán bá lórí bẹ́ẹ̀dì wọ́n rò pé wọ́n ti pa Sunday Igboho wọ́n ní inú ológbò ní Sunday Igboho ṣe é sí mo ní àmì ò ní dárúkọ ìwé ìròyìn yẹn ṣùgbọ́n á lo picture wọn lẹ́gbẹ̀ẹ́ kan ìwé ìròyìn ńlá sí ni pé bó lẹ́sẹ̀ máa ń fẹnu já wáyà kiri báyìí tí Sunday Igboho ló sọ pé òun di ológbò fún ara wọn abẹ́ ẹ̀gbọ́n tí Sunday Igboho fẹnu ara wọn sọ ni ń tán sọ ẹ̀fẹ́ ẹ̀gbọ́n ẹ̀ máa ń bọ̀ nínú àkójọpọ̀ ròyìn oríṣiríṣi àwọn ẹ̀ mọ̀ pé bí ọ̀tá náà bá fẹ́ gbé sítórí ọ̀tá rẹ̀ yóò gbé láti fi kàn léèwo sí ni tọmọ sínú ṣùgbọ́n àwa wà ń bí bàbá wa ṣe sọ ànífomi làámú wa bẹ́ẹ̀ náà á fi ti ìrìn àjò ti Ilé-Ifẹ̀ á fi ṣe ní kẹ̀gbẹ́ á sọ̀rọ̀ lé lórí á jẹ́ ká mọ ìtumọ̀ àwọn mìíràn bínú wípé kò yẹ kí bàbá wa máa lọ káàkiri ẹ jẹ́ á ní sùúrù pé ó yẹ kán mọ́ bẹ bàbá ni kò yẹ kán mọ́ kò sí àwọn ló yẹ kán mọ́ bẹ̀bẹ̀ kánṣẹ́ wa mọ́ sọ atótónu káàkiri pé ojú ó yẹ kójú ti àwọn ọba gbogbo ẹ̀ náà ṣe rí Ọlọ́run fẹ́ gbẹ̀san lára wọn ló jẹ́ kí irú eléyìí tí ń ṣẹlẹ̀ láàrin wọn ẹ wá wo ibi tó ti bẹ̀rẹ̀ kò bẹ̀rẹ̀ láàrin àwọn ọba kéékèèké àárín àwọn ọba ńlá túmọ̀ ẹ̀ náà ni wípé kán pe ara wọn sí àjọ tó nírònú èmi mo jù báyìí èmi mo tó báyìí àwa ò fẹ́ yẹn ń bá ti bá wa dá sí tó bá ti gbèjà wa òun là wà mọ̀ gẹ́gẹ́ bí ọba tó jù lọ ẹ ń bá ti gbèjà wa ni ẹnu kọ yẹn ìfẹnú béèrè rẹspẹtì ó ṣiṣẹ́ débẹ̀ ni ẹ ń bá ṣiṣẹ́ débẹ̀ ni àbọ̀ ń bẹ̀ á gbogbo àfúnyín lónìí náà ni kò ní dọ́là bá bá kó ń bẹ̀ tán a wà sáré bí Ọ̀ṣun níbi tí àwọn àjọ NBA tí wọ́n ti ń bínú sáàrẹ Tinubu wípé wọ́n ń ṣayé báyìí o pé ẹ ń ṣe yán bí ọkà àjọ NBA Nigerian Bar Association ló sojú abẹ́ǹkò fún ààrẹ Tinubu wípé ìwà ìbìkítà ní eléyìí tẹ́ ń wù ní Ọ̀ṣun state yìí bẹ́ẹ̀ ṣe di owó local government mọ̀wọ́ nígbà tí wọ́n ṣe fún yín lọ́jọ́ sí ṣé bẹ́yìn ti ẹ̀tún kọjá yìí èmi kọ́ fún sọ bẹ́ẹ̀ NBA ló sọ fún wọn pé ṣé bẹ́yìn lọ dá LCDA sílẹ̀ tí ì ṣe original local government tẹ̀rẹ̀ dálẹ̀ ńgbà náà tí Ọbásanjọ́ fi ní òun ò ní fún yín lówó lóòótọ́ ẹ̀yin survive ẹ̀ nítorí pé Lagos is big, is a metropolitan city bẹ́ẹ̀ náà ní IGR Èkó owó tí ń wọlé kì í ṣe kékeré kò mọ ní ìwọ̀nba ṣùgbọ́n ẹ̀yin lè fi Ọ̀ṣun wé ọmọ Ọ̀ṣun sì ní àti cousin yín náà tẹ́jọ wà ń bẹ̀ ọmọ Ọ̀ṣun ní kí ló wá dé tẹ̀ ń di kádàrá àwọn ọmọ Ọ̀ṣun mú bẹ́ẹ̀ bá ṣe politics wọ́n fi kádàrá àwọn ọmọ Ọ̀ṣun ṣe politics àjọ NBA ló sọ bẹ́ẹ̀ náà ni agbẹnusọ wọn sáànù ní wọ́n sán lẹ́nu wọ́n wá represent wọ́n kọ́rọ̀ dàálẹ̀ à ń bọ̀ ń bẹ̀ lónìí náà ni kò ní dọ́là bàbá kó ń bẹ̀ tán a wà sáré dé ọ̀dọ̀ ààrẹ Tinubu ẹja kọ́kọ́ dé ọ̀dọ̀ bọ̀dà Báyọ̀ kì í ṣe Báyọ̀ Nànúgà o Báyọ̀ Ojúlárí tó jẹ́ ọ̀gá gbogbogbò nílé iṣẹ́ NNPC wọ́n ti gáhùn sí máìkì wọ́n ti sọ wọ́n ní àwọn ò ní jẹ́ kí wọ́n ta Refinery múlẹ̀ ti sọ bẹ́ẹ̀ wọ́n wá ní Refinery òṣìṣẹ́ mọ̀ ní ẹ̀tún ti dé bọ́n àwọn tó ṣe ìjọba ṣáájú yín Mele Kyari ti ń jẹ́jọ́ lọ́wọ́ lọ́dọ̀ NNPC bó ṣe tàn wá rèé o bí ẹ̀ẹ̀mẹ́fà síra wọn ọjọ́ sì ń gorí ọjọ́ ọdún gorí ọdún Refinery ó ṣiṣẹ́ wọ́n sì ń kówó lé lórí Refinery ó ṣiṣẹ́ kalokalo wọ́n sì ń kówó jẹ wọ́n ń kówó mi látara Refinery tí ó ṣiṣẹ́ wọ́n ń fọ̀kásì sọnù dòní Refinery ó ṣiṣẹ́ sóun lẹ́yìn tí wọ́n fẹ́ ra wọlé yìí òwò tí ò pé lọ bèrè lọ́wọ́ àwọn tẹ́ ìgbàjọba lọ́wọ́ wọn kàn já yín sí kàn jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé àwọn sabotua wọ́n pọ̀ lọ jáǹtì rẹ̀rẹ̀ wọ́n sì wà ní ìjọba náà ni wọ́n wà lẹ́yìn ìjọba bẹ́ẹ̀ náà wà lápá ọ̀tún apá sí ìjọba wọ́n wà níwájú wọ́n wà lẹ́yìn ìjọba àwọn kàbá tán ti bá Sàtánì múlẹ̀ wípé àwọn ò ní jẹ́ kí nǹkan rere tinú Nàìjíríà jáde ni wọ́n wá ń sọ pé àwọn òjì ó ṣiṣẹ́ ṣùgbọ́n wọ́n wá tanú àbùkù bá Dangote wọ́n ní Dangote tó ń sọ wípé Refinery Nàìjíríà ò ní ṣiṣẹ́ wọ́n ní àwọn ò fi dá lójú pé yóò ṣiṣẹ́ bó yóò wà pa ara wọn náà wá fẹ́ ná só dáa só yẹ kí Nàìjíríà ti kó omi ilẹ̀ lórí Refinery tí ó ṣiṣẹ́ ládùúgbò bọ́n ṣe fún wa ń gbà gbòs tó só dáa bẹ́ẹ̀ ṣé wọ́n tún máa kówó lẹ̀ ìjọba tún kówó lẹ̀ báyìí à ń bọ̀ ń bẹ́ẹ̀ á sọ lẹ́kùnrẹ́rẹ́ bá bá kó ń bẹ̀ tán á sáré mú ìròyìn kan wá fún yín lọ́dọ̀ bọ̀dà Báyọ̀ Nànúgà wọ́n ní àwọn ti lọ sí ìlú tí Japan fún ọmọ Nàìjíríà
pé wọ́n á tó dá kàtígórì físà tán mọ̀ fi gbà wọ́n wọlé síbẹ̀ mi ò mọ̀ṣẹ́ tán fẹ́ wá ṣe ń bẹ̀ ṣùgbọ́n ìlú yẹn báyìí bóyá wọn fẹ́ kó dá oró ni kò yá padà báyọ̀ fi bẹ̀ hàn wá wọ́n ti láwọn Olympics àwọn Olympics team Nàìjíríà wọ́n náà ti fìgbà kan dé síbẹ̀ rí à ń bọ̀ ń bẹ̀ lónìí náà ní àjẹyìn lábọ̀ kò ní dọ́là bẹ́ẹ̀ náà ni bàbá kò ń bẹ̀ tán ààrẹ sọ wọ́n ní ká jẹyìn lábọ̀ wọ́n ní ká jíṣẹ́ fún yín wọ́n ní ká fi ṣe ìkéde pàtàkì wípé àwọn ti dá calculator lẹ̀ mo ní calculator kí ni wọ́n ní calculator tẹ́ mọ̀ fi calculate iye tax tẹ́ san kó mọ̀ bá rojú mo bú sẹ́rìn from next year kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ o next year àrò kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ o ọdún tó ń bọ̀ àrùbá tá à ń fowó ránṣẹ́ sílé oníkálukú yà mọ́ dín owó rẹ̀ kù àwọn èèyàn òkè láò owó tó bá ti kọjá 800 tó fi ránṣẹ́ sílé ní ọdún tó bá ti kọjá 800,000 bóyá ọwọ́ rẹ̀ náà ti wá wọn gba tax bóyá ọwọ́ ẹni tó fowó ránṣẹ́ sí ni àti ìmọ̀ personal income tax wọ́n ní calculator rẹ̀ ti rẹ́dì bẹ́ẹ̀ sì mọ̀ calculate ó dá o abákò ń bẹ̀ tán nínú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé inú abala àkórí ìròyìn náà láti wà. ẹjáde ọ̀dọ̀ bọ̀dà Délé Fárótìmí níbi tó ti gáhùn sí máìkì wípé ìjọba ò dá ìjọba ò sunwọ̀n wọ́n sọ̀rọ̀ játijàti sí ìjọba rẹ̀ Tinubu wọ́n wá mú láti títí márosẹ̀ Èkó sí Calabar Coastal Road wọ́n ní wọ́n fi jalè ní mu ní àbọ̀dà Délé sẹ́ẹ̀lẹ́rìí wọ́n náà fi jalè ní wọ́n ní gbogbo tí wọ́n yẹn bá ti ń fọwọ́ bò gbogbo bó ṣe kàn ṣe àgbékalẹ̀ rẹ̀ kàn pé àwọn company sí wípé company báyìí àwọn náà submit proposal pé kò sí yẹn wọ́n kàn gbé jàn fún èèyàn wọn kan wọ́n sì sọ àwọn ti kóye báyìí lé lórí bó la ṣe wá fẹ́ mọ̀ pé wọ́n fi jalè ló. Bọ̀dà Délé Fárótìmí sọ gbẹndugbẹndu ọ̀rọ̀ à ń bọ̀ ń bẹ́ẹ̀ ajá yín sí lónìí náà ni kò ní dọ́là ó dá eléyìí táwọn ọmọ fi káde gbogbo abala àkórí ìròyìn lẹ̀ àwà dé ọ̀dọ̀ àjọ EFCC níbi tá a ti gbọ́ tí wọ́n sọ wípé níbi tá a ti gbọ́ pé wọ́n kilẹ̀ dé ọ̀dọ̀ Àtìkù nílé rẹ̀ wọ́n kànlẹ̀kùn sán sílẹ̀kùn fún àbí wọ́n sílẹ̀kùn fún wọn kí ló dé kí náà wà Àtìkù fún EFCC mọ́ ni àbí Ọbásanjọ́ ti fi ẹjọ́ Àtìkù sùn ni àbí kí ló ṣẹlẹ̀ gangan wọ́n ní in-law rẹ̀ gan ni brother in-law Àtìkù ọmọ wọn ní ọkọ ọmọ rẹ̀ wọ́n lòun náà fẹ̀sùn kàn wọ́n ní àwọn sì fẹ́ yẹ̀ lọ́wọ́ wò bóyá àwọn tracy ẹ̀ dé ibi tá à ń wí múlẹ̀ ẹ̀ sáà ń wọ ọgbọ́n àti mú Àtìkù bẹ́ẹ̀ bá fẹ́ prove Àtìkù ẹ lè prove ẹ̀ náà ẹ pé wọ́n fa àwọn ẹ̀sùn kankan ọkọ ọmọ rẹ̀ sánísá ńlọ rẹ̀ ẹgbọ́ sótọ́ sólẹ́tọ̀ ṣé wọ́n lè irú olóró dẹ nísìn ṣé ẹni tí ṣèyí fẹ́ ṣé wọ́n lè lọ gbé pé wọ́n fẹ́ prove ẹ̀ pé tí bàbá rẹ̀ bá kó lórí yóò dá àgbẹ̀yìn rẹ̀ kí láàrẹ ń sọ iléeṣẹ́ ààrẹ náà dá sí wọ́n náà fọwọ́ sí wọ́n fẹsẹ̀ sí mo ní ọ̀dà tí ẹ mọ̀ rẹ̀ wọ́n ní irọ́ wá ti dọ̀rọ̀ pé èèyàn kówó jẹ wọ́n ní àwọn ò ní fi ṣàwàdà ó dà mọ́ bẹ́ẹ̀ kò ní jú báyìí lọ́nu gbogbo abala àkórí ìròyìn pápá ẹja wọnú abala tí ó mọ̀ kan abala yẹn olólùfẹ́ wa abala sanu wọlé abala àfi pàkàyà wa náà ń sọ ẹ̀kọ́ ọjọ́ bí àná o ẹ̀mí yóò sì ọ̀pọ̀lọpọ̀ là yóò yẹ lídìí wa o ọlọ́jọ́ bí wọ́n ní awẹ́yẹ wọ́n ní a ṣe cheese káṣe musin wọ́n ní a ṣe musin wọ́n náà fẹ́ tún pé wọ́n ní a ṣe musin káṣe olóòṣà sínú àfi pákà mo dúró dè wọ́n ní kí n tó pè kó wọ́n yà pé mo tún ṣáájú wọn àwọn alání kan léde wa adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ìyá mi Grace olùsọ tó ẹ̀sìn rẹ́rìn lẹ́gbẹ̀ẹ́ kan láìkí àfipáka yìí ó dá adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o alákọ̀ọ́kọ́ náà abala àfipáka ẹjá dé iléeṣẹ́ bàálù ẹjá dé iléeṣẹ́ ọkọ̀ òfurufú yìí Airpeace ẹjá bá wọn yọ̀ká bá wọn jó bẹ́ẹ̀ bá rí odidi bàálù tán gbé wọlé wọ́n ní one of the best bàálù tó jẹ́ big body wọ́n ní ó fẹ́ ààyè gbà wọ́n dáadáa mo ní kí náà lọ ń ra bàálù ṣe sàn ní bàálù tẹ́lẹ̀ ni wọ́n ní sẹ́mi ò mọ̀ pé wọ́n ti fi ìyẹ̀kún ìyẹ́ wọn pọ́ ti sún finally wípé wọ́n ti buwọ́lù fún wọn pé kí wọ́n máa lọ sí USA àti UK kán máa lọ sòṣè láìyà ń bì kankan mọ́ mo ní ṣé lóòótọ́ wọ́n ní bẹ́ẹ̀ ni wọ́n ní sọ àwọn náà ní láti upgrade pẹ̀lú airplane tán bá ń lò wípé wọ́n omi sí lára tó ń pè ní wọ́tá kí náà wọ́n pè wọ́n mo ti gbàgbé tó fi mọ́ sàlúùtì pé aeroplane dé tuntun jájá ní ògì iṣẹ́ tó kún bọ́ wọ́n ní wọ́n mọ̀ gbéra báyìí láti Nàìjíríà
lọ directly sí USA ìmíì náà tún wà tí ó mọ gbéra láti Nàìjíríà lọ directly sí UK kò sí wípé wọ́n ń dúró níbi kankan mọ́ mo ló tiẹ̀ ti dáa bẹ́ẹ̀ àbẹ́ẹ̀rí pé wuyì Nàìjíríà gangan airline ló yẹ kó wọ́n ṣògo yìí ṣùgbọ́n ọmọ Nàìjíríà náà sá ni adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹ bá ń tẹ̀sí ilé abẹ́rẹ́ já òkú sí lọ. It's a project delivered as management and operational staff of Air Peace are at the tarmac of the Murtala Mohammed International Airport to officially welcome the carrier's latest acquisition, a Boeing 777-200 series, one of the most advanced wide-body aircraft in the world. In keeping with tradition in the aviation sector, a water cannon salute welcomes the new Boeing 777-200 series to the tarmac. The state-of-the-art jet, which seats over 312 passengers with a configuration of 342, with 26 business class seats and 312 economy class seats, is expected to strengthen the airline's long-haul operations, particularly on routes to London, Dubai, Mumbai and Johannesburg. So this is called the crew rest area. With this addition, Air Peace now boasts a total of 4 Boeing 777s, positioning itself as a key player in transcontinental travel. We are ambitious. We want to change the status quo. A situation whereby our country has been playing the second fiddle for a long time is gone and gone forever. And I'm very, very pleased. We are pleased in Air Peace that we have a president, Bola Ahmed Tinubu, who thinks that the indigenous airlines in this country must be supported. We are very true, passionate, and faithful to our business plan right from 2014. That from 2017 we will start acquiring the wide-body planes in order to challenge the big players in the aviation space. And we've never stopped. This is our fourth Boeing 777. We want to tell the world the Nigerians can do it. Air Peace says the new Boeing 777 will begin operations in the coming weeks, marking another milestone in the airline's journey towards becoming Africa's aviation giant as new destinations are announced. This arrival, like I said, we are going to start Abuja, Heathrow and Abuja Gatwick. And of course, we are starting Brazil this year. We are going to do Lagos, Sao Paulo non-stop. It's just 7 hours away or 7.5 hours away from here. With Air Peace, Brazil will become 7.5 hours only. Just a matter of take off from Lagos airport, go through the coast, hit the Atlantic Ocean, and in 7.5 hours we're in Sao Paulo. Sao Paulo is coming. Antigua is also coming in November. We are going to start the first scheduled flight operations out of Africa into the Caribbean. With the addition of this Boeing 777, Air Peace continues to make bold moves in the African aviation industry, promising better service delivery and more planes to serve the already large market in Nigeria. Ó dá ẹ káàbọ̀ padà ẹ wò bí mo ṣe mú omi ni mo rántí orúkọ tó ń pè é water salute náà ń pè é torí ẹ̀ náà ṣe mú omi sí lára pé àyà tí ó wẹ̀ ẹgbẹ́ òdòdó bó bá dòdò tí ó wẹ̀ ìrọ̀rùn ló bá dé adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nínú abala sánáwọlé mi ẹ já lọ tààràtààrà sí ọ̀dọ̀ àwọn àjọ custom níbi tá a ti gbọ́ tán sọ wípé ọwọ́ ti ba àwọn kan tán ń gbé ẹrù wọlé tán fẹ́ san owó orí rẹ̀ wọ́n ní eléyìí tó tiẹ̀ wáyé àwọn lẹ́nu jù ó ní ọkọ̀ bọ̀gìnì kan Rolls Royce mo ní irú eléyìí tí Wike tó fi ń ṣe àyájọ́ fún ọmọ Nàìjíríà lọ́jọ́ sí wípé bàbá àwọn lówó òǹdé bá owó ńlé ni tán ní ibo ló ti rówó Rolls Royce ni o wọ́n gbé gba ọ̀nà ìkúlé wọ́n fẹ́ san owó duty wọ́n wá ń yẹ̀ wò pé sán fi kó nǹkan ogun wọlé ni ta ló ní gangan ta ló lówó tó fowó rẹ̀ ra Rolls Royce ṣùgbọ́n tí ò fowó tí ò rówó tí ó fi clear ẹ̀ pé lè ní agbára o fowó ra Rolls Royce ó mọ ìtàn ta Rolls Royce ní multi-million naira ní Rolls Royce mo sì gbọ́ wọ́n láwọn kan wà ẹgbẹ́ bílíọ̀nù wa olówó ni ó jẹ́ ní interest nínú Rolls Royce tàn mú ṣùgbọ́n nínú orúkọ ẹnìyẹn gangan bá ń tẹ̀sí ní abẹ́rẹ́ jágbọ́ lẹ́nu àwọn ọ̀gá customs. The Nigeria Customs Service says it's intercepted a Rolls-Royce and 7 trucks of foreign parboiled rice, amongst other prohibited goods, with duty-paid value of about 1.4 billion naira. This was disclosed by the Customs Area Controller, Ogun 1 Area Command Godwin Otunla, during a press conference held at the Idiroko border in Ipokia local government area of Ogun State. He says, made the following seizures. Number 1, foreign parboiled rice, or 50 kg each. We have 4,424 bags, which is over 7 truckloads. Number 2, we have cannabis sativa, commonly known as marijuana. We have 50 sacks. They are there. And 1,936 parcels of coconut size, all totaling 1,000 kg. Then number 3, pneumatic tires used. We have 105 pieces. Used clothing, 21 bales and 3 sacks.
Foreign used vehicles, commonly known as Tukumbo, we have 3 units, including a Rolls Royce, worth billions of naira. Then premium motor spirit, PMS, we have 6,000 liters, 6,400 liters. The DPV, that's the duty pay value of the aforementioned seizures, amount to 1,401,531,923 naira 95 kobo. Ó dá ajá lọ tààràtàrà sí ọ̀dọ̀ àjọ EFCC inú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé nú abala àfipàkà lórí ọ̀rọ̀ civic sógúndogójì ọjọ́ sí tí wọ́n kó àwọn Nàìjíríà jẹ. EFCC ti wá invite àwọn tí wọ́n gbá gangan àwọn tó kówó wọn síbẹ̀ wípé àwọn ń ṣe ìwádìí ṣùgbọ́n ìwádìí ó fẹ́ mọ́ falẹ̀ díẹ̀ wípé àwọn need assistance wọn gbogbo bí wọ́n ṣe kówó síbẹ̀ àwọn wo ni bó lówó ṣe ń wọnú cryptocurrency àkáǹtì cryptocurrency civic àwọn wo gangan ló mojú ẹ̀ wọ́n ní kàn wá ṣàlàyé káwọn lè tètè kógojá lórí ẹ̀ mo ní kàn tètè lọ o ẹ mọ́ bẹ̀rù o nítorí ẹ̀rù ń bá àwọn èèyàn ní ìsìn pé bóyá EFCC fẹ́ dọ́gbọ́n mú àwọn sọ́wọ́ ni mo ní ẹ̀yin náà lọ jẹ́jọ́ náà ọ̀hún àbí tẹ́ ẹ bá fẹ́ gbà pé owó yín ti lọ tẹ́ ẹ bá fẹ́ gba owó yín padà mọ́ wọ́n ní ẹ̀rì jẹ́jọ́ ẹ̀rì ṣàlàyé fún wọn. ó lè jẹ́ kó fẹ́ já dé ọ̀dọ̀ àwọn ọlọ́pàá Nàìjíríà fọ́nà kan tá a fi hàn lánàá níbi tí arákùnrin kan tó ń wa mọ́tò tí mo ní mọ́tò olówó ni táwọn ọlọ́pàá dá dúró tán ní kó mú dọ́kúmẹ́ǹtì ẹ̀ wá láìsẹ̀nsì gbogbo ẹ̀ tó sì kó lé wọn lọ́wọ́ ṣùgbọ́n wọ́n rí ìgò lójú ẹ̀ wọ́n bá rọra rí kámẹ́rà ń bẹ̀ ó wá fẹ́ fàgídí yọ kámẹ́rà ẹran ti kìíní àbí ká fi rán ilé ti padà àná náà láti mú wá àwọn ọlọ́pàá ní Èkó wọ́n ti sọ́mọ̀nù wọn gbogbo àwọn tán lọ ṣiṣẹ́ lágbègbè yẹn wọ́n ti sọ́mọ̀nù wọn. wọ́n ní Nigerian police wọ́n ti disband squad yẹn wọ́n ti detain officers tó assault motorist tó assault driver yẹn tó ní kó mú kámẹ́rà glass yẹn wá pé kí ló wà nù kámẹ́rà tẹ́ẹ̀fẹ̀ rí ìyá wa kan náà sọ nù abala comment section ẹ̀ bá ń bẹ̀ pé àwọn àtọkọ àwọn ń kẹjà àwọn ń lọ pé ọlọ́pàá sì ní kàn bọ́lẹ̀ kàn bọ́ sẹ́yìn ẹ mọ̀ kí wọ́n ṣe máa ń ṣe nù ẹni tó bá jókòó sí passenger side wọ́n á ní kó bọ́lẹ̀ ìyá wa ní àwọn yarí àṣẹyìnwá àṣẹyìnbọ̀ wọ́n ní the first question ìbéèrè tọ́lọ́pàá kọ́kọ́ béèrè lọ́wọ́ ọkọ àwọn ni pé ṣé ní kámẹ́rà nínú mọ́tò hidden camera ẹ jọ̀ọ́ náà ṣé kò yẹ kán dá àwọn ọlọ́pàá ìlẹ́kọ̀ọ́ torí wọ́n ti rí pé kámẹ́rà ń kó bá wọn ó sì dá abẹ́ òun dùn mọ́ mi ṣùgbọ́n ẹ̀yin awakọ̀ náà lójú títì ẹ jọ̀ọ́ ẹ fọgbọ́n sí o àwọn wèrè lè pa àyàn o wọ́n lè ṣèyàn léṣe o wọ́n lè ṣe èèyàn báṣubàṣu àbí kó ní kálukú kan kúkú wọn install kámẹ́rà sára mọ́tò káwọn ọlọ́pàá mọ̀ wípé ara mọ́tò gbogbo ẹni tán bá ti dá dúró kámẹ́rà wà ń bẹ̀ kí ló ń bà wọ́n lẹ́rù nínú kámẹ́rà yẹn ń tú àṣírí wọn gan-an ni táwọn ọlọ́pàá ọ̀gá wọn sì ń gẹ̀ẹ́tì wọn náà ti gẹ̀ẹ́tì àwọn eléyìí náà nísìnyí o wọ́n ti disband àwọn àmọ́ bóyá gbogbo squad yẹn náà disband àbí àwọn tán lọ dá ṣiṣẹ́ burúkú bóyá ni wọ́n ti ẹ̀pọ̀ ń kẹjà àti bí ojú orin yẹn ni mo ti gbà ṣe Ládìpọ̀ street náà ń pè bẹ̀ kì í ṣe Ládìpọ̀ Musin o láti bọ́ sí ojú orin láti bọ́ sí express ní ìkọjá Ìkẹjà express lọ́hùn wọ́n pọ̀ mẹ́yẹn wọ́n sáà ni wọ́n ti disband wọn àmọ́ wò kán sì bá wa mójútó wọn kán mọ̀ di ọ̀daràn sígboro wọ́n bá ti disband wọn bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn wá mọ̀ di ọ̀daràn sígboro ayé ni o. ó dáa ní báyìí ẹja fún yín níròyìn update lórí owó tán náà fẹ́ fi kún owó oṣù ààrẹ Tinubu àtàwọn tán bá wà nípò òṣèlú táwọn ọmọ Nàìjíríà ní rárá kò jọ́ àwọn ò ní gbà kẹ́ ẹ fowó kún owó àwọn ààrẹ àbí àwọn gómìnà tàbí àwọn ministers. ìkànnì àwọn gómìnà ti wá sọ̀rọ̀ síta ní ìsìn gómìnà Eno lórúkọ rẹ̀ ń jẹ́ gómìnà Calabar kọ̀hún àbákọ Ibom ògùn náà jọra wọn. ó ní ìkankanú àwọn abániṣiṣẹ́pọ̀ ọ̀hún tó ń pè ní personal assistant tàbí special aid ó ní ìkankan wọn ò lẹ́nu láti jáde wípé àwọn ń gbà less than 1 million pé tó bá gbà less than 1 million kò jáde síta níye táwọn san fún wọn special advisers àwọn assistants personal assistants nígbà tó ń gómìnà bá ń san owó tó tó yẹn fún àwọn tí ń bá àwọn ṣiṣẹ́ ẹ wá ní ààrẹ ń gba 1.5 million kò dárúkọ ààrẹ o èmi kàn sọ ni o nígbà tí ẹni tí ń bá gómìnà ṣiṣẹ́ súnmọ́ ẹ̀ náà ni pé òun tó ń jẹ́ gómìnà òun gbà ju 1 million lọ dáadáa òun ló challenge àwọn tí ń bá ṣiṣẹ́ èyí tó bá gbà less than ó kéré sí 1 million kó jáde síta ó ní kò sí ẹni tí máa ń ṣiṣẹ́ tó gbà less than 1 million fún ẹni pé from 1 million upward so òun tó ń san
1 million plus fún ẹni tí ń bá ṣiṣẹ́ tó jẹ́ gómìnà àjẹpọ̀ nǹkan ń gbà jù bẹ́ẹ̀ lọ ẹ ṣe wá sọ fún wa pé ààrẹ ń gbà wọ́n ní kàn yẹ ọwọ́ arákùnrin yẹn ọ̀gá RMAC kìíní àjọ tó ń rí sí bí wọ́n ṣe ń gba revenue àti bó ṣe ń san owó àwọn òṣìṣẹ́ pé kàn yẹ ọwọ́ rẹ̀ wò bóò ni ààrẹ ó sì máa gba 1.5 wọ́n ní rọ́ọ̀nì ẹni tó sì ń sọ̀rọ̀ basic salary ní sọ kò sí àjẹmọ́nú ń bẹ òun ni ó gbọ́nà wọ́n fẹ́ fi yan ọmọ Nàìjíríà yìí. Ó dáa nínú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé inú abala sanáwọlé ẹjẹ́ sáré fún ní update lórí àbájáde ìwádìí kan tí wọ́n ṣe ní Nàìjíríà tí wọ́n sọ wípé 4.3 million Nigerians náà ń kú lọ́dọọdún mo ní tí 4.3 bá ń ṣe bẹ́ẹ̀ kú lọ́dọọdún bí ọdún mẹ́wàá ó bá fi ré kọjá 43 million people ló ti kú yẹn kí ló wá ń pa wọ́n ní èéfín mo ní èéfín sì ni wà bá a dé magolo yóò rù ni wọ́n láwọn tí ń dáná igi àwọn tí ń dá iná ìdú àwọn tí ń ṣe súyàyà àìbọ́mọdé ṣeré alẹ́ wọ́n ní kẹ́ ẹ sọ́ra yín gbogbo ìfítẹ̀ ń fà sí mú wọ́n ní gbogbo kínní wọ́n ń kóra jọpọ̀ sínú fùkù inú ara inú ọkàn wípé ó sì ń pa àwọn èèyàn sára títí náà fi gbọdọ̀ kú wọn mo ní àgbèròyìn ilé àjẹkàn ọmọ Nàìjíríà mọ́ ní gáàsì ní ẹ mọ́ lò. Let's start with the lungs. That's the most proximate aspect of that. It can lead to asthma, chronic obstructive lung disease. What that really means is that you can have chronic obstruction of the way you breathe. The next thing it can is lung cancer. We don't talk about that enough. It often affects that. Some of these polluting fuels include charcoal, sawdust, dung in some places, and some people even use kerosene as well. A lot of these traditional methods, emit fumes that are harmful to the respiratory system and the cardiovascular system as well. ṣùgbọ́n àwọn Nàìjíríà kan wọ́n láwọn ò gbà wọ́n látàmọ́ àtàmọ́ ni wọ́n ní kájúàdó tó dáyé kìíní kan ládìyẹ ń jẹ wọ́n nígbà ayé àwọn bàbá wa wọ́n ní náà gíná ń dá iná ìdú wọ́n lè dú tiẹ̀ sí dá wọ́n lè wá ní kẹ́ ẹ mọ́ sọ wípé torí pé èéfín tó wà ń bẹ̀ sáà ní jẹ súyà mọ́ ni dọ́là níbí wọ́n sì ń ṣe barbecue wọ́n máa ń ṣe tí wọ́n bá ti fẹ́ tí sọ́mà bá dé tí wọ́n bá tún ti fẹ́ sin sọ́mà padà síbi tó ti wá barbecue wọ́n máa ń ṣe barbecue dáadáa wọ́n sì lè ní kéèyàn mọ́ sí ìfín dọ́là àwọn èèyàn sì ń dáná igi ní Europe tí wọ́n fi ń ṣe hítà kì í ṣe ẹlòmíì ò lo hítà ẹlẹ́tíríkì hítà náà gigidi tán máa dá iná gigidi tí chimney yẹn tí èéfín máa lọ sókè wọ́n sì ń dá. We hope that people will see the health benefits of converting to clean cooking, one. Number two, see that it is even better for the climate, for the environment. It's better on their own houses, because houses where you have fossil fuel burning would have that black patch, on the walls and on the roofs over time. And we know that there are other research papers that have tied fossil fuel cooking to mental degradation and cognitive decline. ó dà ní ìrìtì báyìí lọ nínú gbogbo abala ti sáná wọlé àfẹ́pẹ́jù rárá ní pápá ẹjẹ́ wa mọ̀ wọnú abala tí ó mọ̀ kàn lọ ní pápá ẹjẹ́ invite àyà kó wá gbé wa débẹ̀ yẹn olólùfẹ́ wa nú abala yín abala comment section ìmí náà ti ń retí abala yìí ó yá àyà pápá gbóhùn sókè. mo bá tún kí gbogbo ẹ̀yin olólùfẹ́ káàbọ̀ sínú abala yín o bọ́dún ṣayọ̀ ẹ̀mọ̀ fújọ́ mẹ́ta wọ́n ní Pastor Isha El-Buba is a very popular no nonsense among them in the north there. Èmi ò mọ̀ tẹ́lẹ̀ wọ́n ní kò gba gbẹ̀rẹ́ o kò sì gba wèrè rárá wọ́n sì ní Kristẹni ni. ẹlẹ́rántí rẹ̀ arákùnrin tó ń sọ̀rọ̀ sáwọn Fúlàní tó jẹ́ pé ọmọ Fúlàní lóun náà láti Maiduguri tó ń sọ̀rọ̀ sí wọn lánàá mọ́mí Tóyìn Adéoyè wọ́n ní thanks much for all you do and are here for letting us know and hear what's going all over and lawlessness country Fulani Nigeria. Wọ́n ti sọ lórúkọ tuntun Fulani Nigeria. Wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panumọ́ mi tí yín ò ní ìdí sí ìròyìn ayọ̀. Tó gbọ́ ìròyìn ayọ̀ nípa Yorùbá Nation. At Elove Abọ́sẹ̀dé àbí E-Love àbí Elove ẹ jẹ́ n pè ní Elove Yorùbá mo fi pè. Wọ́n ní òbí tiwa kí yẹn kú ètò Ọlọ́run ní tòmọ̀ mi Ọlọ́run abáwa tó délẹ̀ láṣẹ Ìdùmarè àmì o. Nàìjíríà ti di Nàìjíríà ìgbẹ̀yìn bí orin bàbá wa Sunny Adé Yorùbá Nation ní kíákíá wọn tẹ lọ́ọ̀sì àti nǹkan panu wọn bú sẹ́rìn ayọ̀ yóò dá fún ẹ̀rín tẹ́físì yẹn ó múnú mi dùn àwọn òfin wọn pa wẹ̀ẹ́dẹ́ ayọ̀ láàfin wọnú òmìnira inú Yorùbá Nation bẹ́ẹ̀ náà ni Adéàwò wọn ní ibà kéde Yorùbá Nation no going back
Ibà Ọbáfẹ́mi Awólọ́wọ̀ abẹ́rẹ́ Awólọ́wọ̀ idea bring the end of the war just like USA did to Japan. No one fight war forever. Àǹgùtà ẹgbà wo nìyẹn pé bí ìbá sọ pẹ́lọpẹ́ bàbá wa Awólọ́wọ̀ ìjà ìbámọ́ ti parí ìbá le jù bẹ́ẹ̀ lọ ẹ̀mí ìbá sùn wọn bá fẹ́mi ṣòfò ju bí wọ́n ti fi ṣòfò lọ. Ó dá ẹ ṣeun orí love tẹ̀tẹ̀ sí àti nǹkan panu art kò sí ranù wá àwọn ní òbí well done good job you are doing wonderfully well bá mi àbí mọ́ mi mo bá burúkú rẹ̀ ṣeun at Bambo wọ́n ní yes Awólọ́wọ̀ is evergreen wọ́n tẹ love sí bàbá wa inú bàbá wo dùn lọ́hùn amọ̀yì bàbá wa Awólọ́wọ̀ bí ìbá ṣe iṣẹ́ ribiribi heritage tán filẹ̀ kí ni irú àwa ìbámu sọ ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá kan náà sì máa ń sọ wípé Awólọ́wọ̀ ṣe kinní kan kò sẹ́ńtì òní lọ́wọ́ ṣùgbọ́n rere wọn ni ẹjẹ́ wò bẹ́ẹ̀ náà ni mọ́ mi Christiana Sheba Queen wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọba oníròyìn amúlùdùn akú àmójúbà bàbá wa Igboho ní orílẹ̀-èdè wa Yorùbá nation going by Mama Sheba from Minnesota, USA. Àtọ̀lábísí Olúwatóyìn pọ̀ lọ́wọ́ mi o wọ́n ní àwọn akẹ́kọ̀ọ́ òbí ibà kanjú abẹ́ ń kó ibà gbé wọn débẹ̀. A ò jẹ̀bi lórí ọ̀rọ̀ CSI ẹ jẹ́ ká kíyèsí ọ̀rọ̀ Chief of Staff Buhari pé kí wọ́n ti gbogbo ibodè tó wọ Nàìjíríà kíyèsí pàtàkì ló gbọ́dọ̀ jẹ́ fún ọmọ kóòtù òjíire kó wọ́n yẹ pé ibẹ̀ náà tún fẹ́ fi ẹ̀bọ́n náà pariwo kán sílẹ̀kùnlẹ̀ lọ́jọ́ sí kán wá tì pa báyìí ó ti sú wọn àwọn náà para wọn tán. Lórí gbogbo nǹkan panu tẹ́ ìrìnàjò sí wa láti Midland, Texas Bobby ayé yín o òní yẹ́ ẹ̀lẹ́ o àmì o àtẹ̀yìn náà o àyá wọn kí wọn náà wọn ní ayọ̀ rẹ yóò wọn pọ̀ sí i. Mọ́ mi mẹ́rẹ̀ òdùnnú bíi tèmi nìkan wọ́n ní ó bíi tèmi nìkan ibà amúlòdùn ibà gbé wa débẹ̀ àti àyá. Mo kí ìyá wa Hannah Húsù ọlọ́jọ́ ìbí òní o yẹn tàná igba ọdún kan nínú àlàáfíà àti ọrọ̀ tó pọ̀ I love you ma wọ́n tẹ love àti nǹkan panu sí ìyàwó ayọ̀ ní tiwa lágbólé aláyọ̀ yìí. Yorùbá nation go ibà wọ́n tẹ love ránṣẹ́ àti Modups wọ́n ní Modúpẹ́ ni ó jẹ́ mọ́ mi ni wọ́n kọ́kọ́ tẹ love wọ́n ní supported kudos to you Ààrẹ Gani Adams let us go for Oduduwa nation all of us came from Ife we don't know the meaning of Yorùbá Oduduwa nation is what we want wọ́n tẹ love sí àti nǹkan panu wọ́n wà ti rí ibi tí Yorùbá ti wà tí n bá ti rí fọ́nrán yẹn á lò ó bẹ́ẹ̀ náà ni mọ́ mi mo rohun Adébọ̀ wọ́n ní happy birthday to you mother pọ̀ bẹ́ẹ̀ náà ni ẹ ṣeun ìyàwó Hannah Húsù wọ́n tẹ kéèkì rẹpẹtẹ ránṣẹ́ God bless your new age I celebrate ìyàwó Dorcas Jalo wọ́n ní cheese Paul fọ́tò mi yá fọ́tò yìí ìpàkà múṣin olóòṣà wọ́n bú sẹ́rìn ayọ̀. At Femi Ayetiwa wọ́n ní Awolowo is a deity for what he did for the Yoruba and Nigeria. He was a president Nigeria never heard. Bẹ́ẹ̀ni. At Amazing Grace, only from the song, only remembered, only the truth that in life we have spoken, only the seed that on earth we have sown, shall pass on when we are forgotten. God bless you more, Prophet El Isababa, for the truth now and then to the late Buhari. Wọ́n tẹ love sí Mama Soja àgbà from Canada. Bẹ́ẹ̀ náà ni Adétọ́lá iná wọ́n ní ẹ̀ka alẹ́ Ọ̀gbẹ́ni Bobby Mukin wọ́n ní ibà oníròyìn ilẹ̀ Oòduà ṣé kì í ṣe wípé ìṣekúpani ọkọ̀ Dangote yìí fún ètùtù ni ṣé gbogbo àwọn ọmọ káàró òjíire tó kù kì í ṣe ọmọ Yorùbá ni omi lẹ́ ń kọ yìí ò hàn mí mò ń yí sọmọ ni ẹ mọ̀ bá ń kọ́ kíní dáadáa o kò yí sí àti ká o yóò dáa fún gbogbo wa àfi kí Ọlọ́run ṣe àtúnṣe ìbùkún Ọlọ́run kò ní fọ́ yín dà. Ó dáa àti gbọ́mọ̀ mi ọ̀dà fún yín wọ́n tẹ lọ́ọ̀fù àti nǹkan panu Oòduà nation náà bẹ́ẹ̀ náà ni at Yorùbá nation Láfẹ́ TV wọ́n ní àwọn ọba àti àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ní ọ̀dàlẹ̀ tó ń da omi ilẹ̀ Yorùbá rú alálẹ̀ ló máa mú gbogbo wọn àṣẹ ń capital letter lẹ́ẹ̀mẹ́ta ń tẹ̀dùmarè Yorùbá nation náà gbogbo ó kábà mi lára. Bẹ́ẹ̀ náà ni mọ́ mi ọmọ lára wọn ní ó bí ọ̀gá ambassador àyà ibà Yorùbá nation káfàtà bàbá wa onírìṣà ẹgbẹ́ ìgbésẹ̀ ní kíákí olóyè Sunday Igboho àmìnira nítorí kì í ṣe ọ̀daràn àwọn agbésùnmọ̀mí ń gba ìdáríjì ní north àwọn alálẹ̀ yóò jà fún ọmọ Adéyẹmọ. Wọ́n ní àwọn kí ìyá wa Hannah Húsù ọlọ́jọ́ ìbí ẹ̀mí wọn ò ṣe ọ̀pọ̀ ọdún láyé wọ́n tẹ kéèkì sí yín. Bẹ́ẹ̀ náà ni báàmí Richard Bídàpọ̀ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby I'm sorry to tell you Ọba Òwòadé is too arrogant. Well it is his own personality the two Obas will be alright. Mo pé wọ́n máa wà ókè ẹ ṣe. Mo rí love tẹ́tẹ́ sí àti nǹkan panu. Bẹ́ẹ̀ náà ni mo rí ẹ̀rín ẹbú sẹ́rin ayọ̀. Bẹ́ẹ̀ náà ni Tóyìn Adéoyè mọ́ mi dáadáa mẹ́mbà wa ni wọ́n platinum member for that matter. Wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ìbàlẹ̀ jẹ́lì rìpọ̀tẹ́lì ìbá confam àyà ń kọ́ ń bẹ̀ wá o for that woman tí wọ́n pa tí wọ́n sì jà sí o. Wọ́n ní public
Government health department needs to educate public about dementia and Alzheimer disease, and family members should always be close to them in that stage, not be left alone. Otoleso. Ó lè yá lọ tààràtààrà sọ́dọ̀ Olúwọlé Bákàrè. Wọ́n ní kí Ọlọ́run Elédùmarè gba orílẹ̀-èdè wa fún wa mí. Orúkọ ò lè dàwàrú tí a bá pe orúkọ wa ní Ọmọlúwàbí Nation, bóyá ara àwọn tí wọ́n ní Yorùbá àti Odùduwà balẹ̀. Ẹ kú iṣẹ́ jàre Basánáwọlé Olúwọlé from Dallas, Texas. Bá mi yọ̀dà fún àbí mọ́ mi sí ni. Torí mi ò bóyá ọkùnrin níwọ̀n àbóbìnrin. Orúkọ yẹn ó bá méjèèjì lọ. Ẹ wò ó, ògbó ọ̀nà sáà ń wá. Wọ́n fẹ́ fi fa owó aago sẹ́yìn, kò sì ní í ṣe é ṣe fún wọn. Mọ́mí Títí Láyọ̀ mẹ́mbà ni wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ìwà ikú ètò ìlú ọ̀rọ̀ àwọn ọlọ́pàá Nàìjíríà ó lágbára jù. Ọlọ́pàá tó mú dádì wa níkẹjà ó wọ inú mọ́tò ó tún béèrè wípé ṣé a ní kámẹ́rà, imagine. Ó tún gba 70k nítorí àṣẹ U-turn, kò sí no U-turn níbẹ̀ o. Ó tún pàṣẹ pé kí èmi bọ́ sí ẹ̀yìn mọ́tò máa ń ṣe nìyẹn, pé kí òun jókòó síwájú, ṣùgbọ́n mo kọ̀ láti ṣe bẹ́ẹ̀. Mo ń gbádùn ètò wa o, God bless you more. Imagine ó ń béèrè pé ṣé ẹ ní kámẹ́rà. My God. Bí wọ́n bá máa ṣèyàn léṣe náà, bọ́n ṣe máa ṣèyàn léṣe nìyẹn tán kọ́kọ́ máa béèrè pé ṣé èèyàn ní kámẹ́rà. Bẹ́ẹ̀ náà ni mọ́mí Fúnmilọ́lá Bello wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby bá akọrin ẹ jọ̀wọ́ ẹ bá wa sọ fún ambassador Àyà kó lọ bá parí ìjà àwọn lọ́balọ́ba o, love you, wọ́n tẹ love sí Àyà ló ń sì gbádùn wọn lọ́wọ́ o. Bẹ́ẹ̀ náà ni Fúnbọ̀ Ògúnnáwó ọmọ mi ní Ọ̀gbẹ́ni Bobby happy birthday to ìyàwó Hannah Nsúmi, Almighty God bless her. Èmi kọ́ mo ń sọjọ́ bí mọ́mọ́ wa ní in good health, long life and prosperity. Yorùbá Nation no going back. Wọ́n tẹ kéèkì love àti nǹkan panu ránṣẹ́ sí mọ̀mọ́ wa. Ẹ já lọ tààràtààrà sí ọ̀dọ̀ bá mi Adéàwò wọn ní ibà kéde Yorùbá Nation no going back. My Igbo friend said to me, if he reaches Lagos with no slippers, he will become millionaire within 5 years. Now Lagos is no man's land. Na wow, abẹ́ẹ̀rí ganan ń kó ọrọ̀ ajé Èkó, wọ́n ń soríire lẹ́kọ̀ọ́, wọ́n wá ń fọwọ́, wọ́n ń fojú ọwọ́ tẹ̀lẹ̀. Bọ́dún Ṣayọ̀ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ọba Elédùmarè ẹ má gba Gani Adams inú Oòduà Republic, Oòduà Nation, Yorùbá Nation or whatever kó lè jẹ́. Gani Adams kì í ṣe ọmọ kóòtù òjìire rárá àti rárá o. Àwọn Fúlàní ni Gani Adams ń ṣiṣẹ́ fún allegedly àti gbọ́mọ mi. Àtìyàwó Amòdínà Solomon wọ́n ní better Japanese government, thanks, I hope they will live there safely. Wọ́n sì máa behave ara wọn. Mọ́mí Grace Olùṣòótọ́ wọ́n ní mo kí brọ́dà mi Bobby Àyà àti gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Yorùbá káàkiri àgbáyé pé a kú ọjọ́ Jímọ̀ ní òyìn lánàá. Ẹ̀mí gbogbo ayé ò sí ọ̀pọ̀lọpọ̀ lórílẹ̀ alààyè ní orúkọ ńlá Jésù Kristi àmín. Wọ́n tún kọ sí abẹ́ rẹ̀ wọ́n ní káàbọ̀ sí dáadáa lóde láti kíka kọ́mẹ́ǹtì wa káàbọ̀ sí dáadáa yánà ń kí káàbọ̀ wọn rántí kí èmi mo ti bínú. Mo sí ẹni mọ́mí. Ẹ já lọ sọ́dọ̀ mọ́mí Riscott Àdìgún wọ́n ní ẹ kú ọjọ́ mẹ́ta òbí. Mo present o busy ní o mo mọ̀ mọ́mí. Bẹ́ẹ̀ náà ni ìyàwó Sọlá Òdùmọ̀ṣù. Àwọn náà busy bó ti ẹ̀ jẹ́ wípé àwọn jayé kiri pẹ̀lú dádì ni. Wọ́n ní ìran ọ̀gẹ̀dẹ̀ kì í sunkún àti ìdẹ àjíǹde ara máa jẹ́ yín àmì mi lọ́ọ̀bù yín bá mi sálá àwọn tẹ́lọ̀ọ̀sẹ̀ àti ọ̀gẹ̀dẹ̀. Láti fi gbárùkù ti àdúrà wọn mọ́mí yóò jọ dé àlọ́run ni. Bá mi orí Ọlọ́run Reese wọ́n ní ibà sójú abẹ́ǹkọ́ ẹ jọ̀wọ́ ẹ bá wa fún ọ̀gá ọlọ́pàá yẹn. Ókè ẹ bá wa sọ fún sọ yẹn ó ti sọ dànù. Ìyẹn ọ̀gá kínní ni ọ̀gá ológun ni kì í sọ̀gá ọlọ́pàá, ó ti fẹ̀yìntì. Kí wọ́n má lọ́ọ̀kì Nàìjíríà ṣùgbọ́n mo gbà wọ́n níyànjú kí wọ́n fún àwọn ọmọ Nàìjíríà ní oṣù kan kí olúkúlùkù take laws into their hands. Solution máa dé bá society security. Orí Ọlọ́run Reese from Dallas, Texas. Bóyá ẹ fẹ́ sọ pé kán defend ara wọn, ẹ mọ̀ nìkan take law into their hands. Ká defend ara wa ní kẹjá lò. Yóò dáa fún ibà mi ọ̀rọ̀ yín yé mi o. Torí orí agbágbé la wà mo ti sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ni ìyàwó Dorcas Jalo wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby. Mo ń gbádùn àwọn analysis yín lórí ìròyìn àṣálẹ́ yìí bí òyìnbó ti ń gbádùn sìgá sí lóòótọ́ wọn mi náà ń gbádùn yín. Mo ń gbádùn kọ́mẹ́ǹtì gbogbo yín wọ́n tẹ lọ́ọ̀fù sí wọn ní chop locus. Wọ́n mi Olúfúnkẹ́ Fájimólú wọ́n ní Bobby àṣírí ìkọ̀kọ̀ Nàìjíríà ní Peter Obi ń sọ. Is an eye-opener to Nigerian people. Níbo ni Tinubu àti àwọn gómìnà, senators, House of Rep, National Assembly, Minister fẹ́ gbé Nàìjíríà dé pẹ̀lú ọ̀rọ̀ tí Peter Obi sọ fún wa yìí. Ìka ènìyàn ní Atiku Ọbásanjọ́ ní òun ló ti òun láti gbé Bàkásì fún Cameroon. Wọ́n tì wọ́n àwọn náà fẹ́ lọ bẹ̀ tẹ́lẹ̀ ni wọ́n fẹ́ gbé fún Cameroon tẹ́lẹ̀ ni wọ́n tì yín kẹ̀.
bẹ́ẹ̀ náà ni Atfasa Garba wọ́n ní ibà pọ̀ mú kí ìyàwó Hannah Wusu kú ọjọ́ ìbí wọn o, ẹ̀mí wọn á ṣe ọ̀pọ̀ rẹ̀ láyé nínú ọlá ńlá, ẹ̀mí gígùn àti àlàáfíà tó péye. 200 ọdún ìṣẹ́jú kan ni ò kì í sọdún kan mọ́ ọ̀dà ayọ̀dà fún yín. Wọ́n ní ẹ sọ pé pọ̀ láti mo dúpẹ́ Táíwò mọ́ mi ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú ètò Olúwa máa bá wa tọ̀ àmì o. Mo máa tún pè wọlé lálẹ́ yìí, mo sọ pé fóònù mi nù o, ọkọ mi ṣẹ̀ṣẹ̀ gẹ́ẹ̀tì míì fún mi tí mi ò bá tí ì gbọ́ ìròyìn aláyọ̀ Bobby ara mi kì í yá gágá. Ṣé lóòótọ́ ẹ lọ rọ́ lùdádì ẹ rántí tilẹ̀kùn wọ́n tẹ́ lọ́ọ̀bù sí wa àti nǹkan panu ẹ̀ṣẹ̀ ń ṣe mọ́ mi ọ̀dà fún yín. Bẹ́ẹ̀ náà ni àti Fikayo Victor wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby níbo ni ọ̀rọ̀ àwọn ènìyàn wa tí à ń pè wá mọ́ gẹ́gẹ́ bí Yorùbá ń lọ báyìí o, kí ọ̀rọ̀ Yorùbá má dàbí ìtàn àwọn ọmọ Ísírẹ́lì tí wọ́n kọ olùgbàlà wọn sílẹ̀. Ṣé ó yẹ kí CSI máa bẹ àwọn ọba kiri kí wọ́n tó tì lẹ́yìn láti jà fún ìran rẹ̀? Ojú tì ńlá ni fún gbogbo àwọn àgbà ilẹ̀ Yorùbá. Wọ́n tẹ lọ́ọ̀fù sí àṣẹ tí ẹ̀ rí kọ́lọ́ ń jẹ́ kán gbègbèsẹ̀ ni torí wọ́n jókòó sáàfin báyìí inú wọn dùn pé Sunday Igboho wá bá wọn kọ́lọ́ kán ságbègbèsẹ̀ yún la fẹ́ rí ìgbésẹ̀ wọn là ń retí. Bẹ́ẹ̀ náà ni at YT mi wọ́n ní ọ̀rọ̀ pé sì jẹ́ o ọ̀rọ̀ di orin Fẹlá. I love watching this àwa Abefegbewadebe news. I haven't heard this Yoruba idiomatic expression over the past 40 years ago. Yeah, bringing me back to those beautiful years of my youth. Ọ̀gbẹ́ni Bobby ẹkú iṣẹ́ takuntakun. Ọ̀rọ̀ ààrẹ Trump ti di ọ̀rọ̀ pèsè jẹ́ ọ̀rọ̀ di ó ti dàbí ẹni tí ń yagi jẹ. Kí ni èrè ààrẹ yìí bó ti ṣe fagilé work permit visas fún àwọn ọmọ Nigerians? Ẹ wò aṣáàdùpẹ́ pé orí àwọn tí ń wa tírọ̀kì lásán ni yóò dáa fún ibà mi o, Ọlọ́run ó mọ̀ gbé wa débẹ̀. Bẹ́ẹ̀ náà ni at ìyàwó Dorcas Jalo wọ́n ní mọ̀ kí ìyàwó Hannah Wusu wọ́n ní gbọ́ ọdún kan congratulations lórúkọ Jésù àṣeyìí sẹ̀mí lórúkọ Jésù it is well with you ma wọ́n fi kéèkì ránṣẹ́. At Amidat Okoro wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby thanks so much for your great work. Always, Almighty God will reward you abundantly in Jesus' mighty name. Amen. Kásùnláyọ̀, kájíláyọ̀, amen. Wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. Ọlọ́run ó reward gbogbo wa. Ẹ ṣeun, yóò dà fún ìmọ̀ mi. Bẹ́ẹ̀ náà ni àtìmúnisọ́lára mọ́ tó jọ mẹ́ta ìyá mi ń rántí béèrè yẹn mọ́ bínú. Wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹkú iṣẹ́ o, sálárì táwọn òyìnbó tán san fáwọn ọba ń gbà yẹn wọ́n ní based on bí wọ́n ṣe ń ta ẹrú sí Ifẹ̀ kò bá wọn ṣòwò ẹrú, àwọn ọ̀pọ̀ ọba ilẹ̀ káàró òjíire kò bá wọn ṣòwò ẹrú o. Ó dàbí ẹ wípé ẹlẹ́dàá àwọn tí àwọn Ọ̀yọ́ tà sóko ẹrú fi. Wọ́n ní wọ́n fi àṣìṣe bá wọn jà, ẹ̀wọ̀ àbùkù ni wọ́n ń gbé wọ̀. Bẹ́ẹ̀ ni ohun táwọn èèyàn ń sọ nìyẹn o. Bẹ́ẹ̀ náà ni at Boxer Paul wọ́n ní Ṣẹ́gun Sówùmí he's just threw away all his efforts politically with PDP, Atiku and all those who were bringing him up. And for what? I feel sorry for him. He's lost it. Ó ti lose here. Ìyá wa Stella wọ́n ní happy birthday to you, mọ́mí wa náà. Oṣù ẹ̀sìn ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé, igba ọdún kan nínú àlàáfíà, ayọ̀ àti ẹ̀mí gígùn àti ìdùnnú. Ọlọ́run ọba jogún rẹ̀ fún yín àti àwọn èso tí Ọlọ́run ọba fi fún yín. Àmín. Àtẹ̀yìn náà mọ́ mi. Àtàdéríbi gbé Felicia wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àtàyè ẹkú iṣẹ́ takuntakun. Ẹ kò rántí pásítọ̀ yìí mọ́ ni. Ó ní pásítọ̀ tí máa ń di kókó mọ́ Buhari president yín lórí. Ókè pàápàá jùlọ nípa àwọn pípépa àwọn onígbàgbọ́ ní Kaduna State. Ó fìlà tó dé ní ó jẹ́ mójú àbí wọ́n ní kí àyà mọ́ mi ń ò dá mọ́ ni. Ọlọ́run wọ́n tẹ lọ́ọ̀fù sí à. Bẹ́ẹ̀ náà ni at Ọlábọ̀dé Àjálò wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àbọ̀rúbọ̀ àbọ̀ ìbọn ṣíṣe ẹkú jọ́ mẹ́ta o, ẹ kálẹ̀ ẹkú iṣẹ́ ìlú. Ọlọ́run abayín ṣe more wisdom. Oòduà nation ni Awólọ́wọ̀ pè wá. The Lord will continue to bless you abundantly in Jesus' mighty name. Amen and you too. No going back. Wọ́n tẹ lọ́ọ̀fù sí àti nǹkan panu. At Busola Ogundeji wọ́n ní he is a Christian pastor. Baba Adeboye used to invite him to redeem. Wow, camp. Very nice man of God, full of wisdom. Èmi náà rí lára rẹ̀ lánàá. Mọ́ mi olórí Sadélótò wọ́n ní General Bobby ẹkú iṣẹ́ takuntakun, ayọ̀ ní o, ayọ̀ rẹpẹtẹ o. Ó ṣeni láàánú wípé orúkọ àwọn Fúlàní ti bàjẹ́ ní gbogbo àgbáyé, pé àpànìyàn ni wọ́n. Free CSI Osha is not a criminal. Oduduwa nation no going back. Àyà new ambassador ire wọ́n tẹ lọ́ọ̀fù àti nǹkan panu wọ́n sọ méjì bí ọwọ́ Awólọ́wọ̀. Ẹ já lọ sọ́dọ̀ brọ́dà mi bàbá mi Ọlámi Arab Money ẹkú ọjọ́ mẹ́ta ẹkú àìrí ni ìbéèrè ẹni àbí mi ni mi ò béèrè yín. Wọ́n ní a wà ní holiday and network is very wasted.
ẹ̀ẹ̀kọ̀ọ̀kan là ń rí yín wò successfully soon as possible Yorùbá Nation wọ́n gbàdúrà sọ́lọ́ wọn tẹ̀ love sí a o kí ló ṣe nẹ́tíwọ̀kì yín kí nẹ́tíwọ̀kì yín gbọ́rọ̀ Olúwa o bẹ́ẹ̀ náà ni mọ́ọ̀mí Victoria Bàdéjọ wọ́n ní thank God it's Friday yẹn lánàá Ìbà Kúndùsì ọlọ́pàá Nàìjíríà ti já wèrè ọ̀rọ̀ wọn ti gba àmójútó tó lágbára ṣé gbogbo wọn kì í ṣe gbogbo wọn mọ́ọ̀mí o bẹ́ẹ̀ náà ni wọ́n ní ọjọ́ wo la fẹ́ bọ́ nínú wàhálà àti ìgbèkùn yìí òtítọ́ ọ̀rọ̀ ní Fúlàní yìí sọ ṣùgbọ́n kò dá iṣẹ́ ibi àwọn darandaran dúró Nàìjíríà ti wọ gàù wọ́n ti wọ gàù méjì lẹ́ẹ̀fi ṣe kì í ṣe gàù nìkan Buhari ló dá wàhálà náà sílẹ̀ Yorùbá Nation ogun báyìí kásùn láyọ̀ àtúntì jí láyọ̀ wọ́n tẹ love sí à mo rí rose flower mo rí wine níbẹ̀. At Ọmọ́táyọ̀ Akínúsì wọ́n ní ó bí ọ̀rọ̀ àwọn tí wọ́n fún ní amnesty yìí gan kò mọ̀gbọ́n wà ó lè ìka oníjẹkújẹ ni àwọn tó wà nídìí amnesty bẹ́ẹ̀ ni wọ́n fi ń kó o ní àwọn tí wọ́n fún ní amnesty ò lè repent láìláì wọ́n ń pèsè àwọn oní amnesty wọ̀nyí fún ìdìbò 2027 ni o àwọn aláìníláàkáyè sí ọ̀ọ́ àtìyàwó Mọ̀dínà Solomon wọ́n ní bí Ọ̀yọ́ bá fẹ́ dá dúró kán gbọ́ sọ́hún. At Olúfúnmi Kẹfàjímọ́ olúmọ mi ní Bobby kí Ọlọ́run gba ìṣàkóso ilẹ̀ Yorùbá Oòduà Nation mo wà ní Nàìjíríà fún ọ̀sẹ̀ 6 tó kọjá ohun tí ó ń ṣẹlẹ̀ ní ìlú yẹn Fúlàní ti padà sí expressway gbogbo ilẹ̀ Yorùbá I can't travel down to attend convention and return to America. Inú mi dùn pé ayọ̀lẹ̀ padà sí Amẹ́ríkà bẹ́ẹ̀ náà ni ìyá mi Mùsùlùmá Olúwo tèmi nìkan wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tèmi nìkan àwọn ọlọ́pàá ń bẹ̀rù kámẹ́rà ṣùgbọ́n àwọn ò dákẹ́ ìwà ìbàjẹ́ ìgbà tí bàbá Mohbad sọ̀rọ̀ nígbà náà ṣé bí wọ́n bẹ̀rẹ̀ sí í bú pé ó fẹ́ jogún ọmọ rẹ̀ ní àwọn ìka abiyamọ a kú òpin ọ̀sẹ̀ o Bobby mi a ṣe púpọ̀ rẹ̀ láyé àmì o mo like àwọn fruit tẹ̀tẹ̀ ránṣẹ́ mo rí mango ń bẹ̀ bẹ́ẹ̀ náà ni bàbá mi Ọlá Adéwálé wọn ni bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ di ọ̀rọ̀ pèsè jẹ́wọ́ Ọ̀gbẹ́ni Bobby àbí ọ̀rọ̀ àwọn pankẹ́rẹ́ ọ̀fọ́n olóṣèlú kọ́ bẹ́ẹ̀ ni bàbá mi. Mọ́ọ̀mí anáhùnsú ọlọ́jọ́ bí wọ́n ti padà sí di pọ́ọ̀ ibi pọ́ọ̀ ṣeré wọ́n tẹ lọ́ọ̀bù sí a celebrate yín a tún ṣe pọ́ọ̀ fún yín lọ́dún tí ń bọ̀ lágbára lọ́nà àlàáfíà. Àtìbámi Akínyẹmí òní wọ́n ní ẹ̀lú Ọ̀gbẹ́ni Bobby Ìbà Ganu sí Kúndùsì ìbà ọkọ gbogbo àwọn obìnrin yẹn jọ̀wọ́ sí ẹ lè jẹ́ ká máa pè wọlé lórí ètò yìí ìbéèrè ní o ẹ̀kú ilé gbogbo ilé Akínyẹmí òní from USA bá mi kì í ṣe live show ó pẹ́ tá a ti ṣe live program orí live program láti lè pè wọlé bá mi yọ yẹ yín kò ní yẹ lẹ̀ bẹ́ẹ̀ náà ni mọ́ọ̀mí Abọ́láńlé Ògúndọ́lá wọ́n ní kí ló dé tí wọn kò fi mú ẹni wọn so yẹn nìtàn pa nígbà tí wọ́n mọ̀ pé ó aláǹgànà ni ẹ jọ̀wọ́ ẹ kúrò ń bẹ̀ àwọn àjọmọ̀gbé yẹn máa ń díbọ́n bí wèrè náà Ọlọ́run á tù yín nínú love from Mama Dollar wọ́n tẹ love sí a. Ìyá mi ya Jésù at Hope Alive with Evangelist Olúbùnmi wọ́n ní Yorodua ṣé orúkọ Yorodua ní káwọn jẹ́ báyìí ẹ̀rí kan fẹ́ kọ́ òun sí confusion ni a ní gbà fún wọn. At Ọmọ́táyọ̀ Akínúsì wọ́n ní òbí mo dàrú ní Ìbà Gani kí ló mú lọ dá ẹgbẹ́ tuntun sílẹ̀ Ìbà Gani ó lè lu ọ̀lẹ́lù ní ẹ àbí ọ̀jẹ̀lú. Mọ́mí ìyá Jésù wọ́n ní I give it to Dr. Obi o gbogbo ohun tí Peter Obi sọ lánàá wọ́n náà gbà fún. Mọ́mí Adésọlá Ọládèjì wọ́n ní òdodo ní bàbá Awólọ́wọ̀ òòṣà ni wọ́n tẹ lọ́ọ̀bù sí àti nǹkan ọ̀panu. Àtọ́lábọ̀dé Ọlájúwọ̀n wọ́n ní taekwondo lójú ìbọn AK-47 ní Kúbádé àwọn èèyàn náà ní ìfẹ́ kọjá àyè wọn ọ̀gá ológun kan ń sọ àsọdànù ọ̀rọ̀ ni. Tọ́ bá fẹ́ káwọn èèyàn dífẹ́ǹdì ara wọn kán jẹ́ kán mọ́ gba láṣẹ̀ǹsì ìbọn bẹ́ẹ̀ náà ni DJ Ọláwà wọn ní burantai wọ́n bú sẹ́rìn wọ́n fi pa wẹ̀dẹ̀. Àtìmáàmì wọn ní ibà múnú tutù àyà àkíyèsí wo ló ṣe lórí Fásùà ti wá sanra gan o ṣé pé lóòótọ́ ẹ rí Fásùà àríjẹ nídìí ìbàjẹ́ Fásùà wòdì jẹun èpè sanra Fásùà olódò ra bàtà ojú ẹja ló mọ̀ ẹ́ jẹ wọ́n gbé Kúndùsì fàyà mọ́mí Dorcas dúró tó Olúwatúnmiṣe wọ́n ní ààrẹ Almoruf ló sọ pé a máa fàjà ní ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ Aláàfin fídíò wa Odùduwà rẹ̀ ni wọ́n fi bẹ̀rẹ̀ ìrìn àjò Yorùbá Nation ṣùgbọ́n àwọn alákatakítí ẹ̀sìn ni wọ́n sọ pé òrìṣà Ifẹ̀ ni wọ́n fẹ́ máa bọ̀ ń bẹ̀. Láyípadà tó jẹ́ Yorùbá Nation from Providence Rhode Island ọ̀rọ̀ pọ̀ kò sáàyè bábà tún kọ́ síwájú sí i kó kàn mọ́gùn ju 5 lines lẹ́lẹ̀ kọ́lẹ̀ mẹ́ta mọ́ọ̀mí ẹ já wa sí i àmọ́ retí next ọ̀la. bẹ́ẹ̀ náà ni àti ìdẹ̀ra wọn ní Sátánì ní eléríbú ọkùnrin tó ní kí kán tilẹ̀kùn Nàìjíríà ọgbọ́n tí wọ́n fẹ́ fi pa gbogbo èèyàn.
At Africa Nigeria wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àti àyẹ̀wò yà mí lẹ́nu fún Brantai tó ń fẹ́ gba ìjọba níyànjú nípa àwọn agbésùmọ̀mí lọ́jọ́ wo ní àbí lọ́jọ́ wo ni kò ní sọ pé àwọn àgbẹ̀ àti àwọn darandaran ni wọ́n ń jà. Àṣé ó mọ̀ pé terrorist ni àwọn adaran nígbà náà, kò sọ jáde nígbà náà abẹ́ẹ̀ rí. Ṣùgbọ́n ìjọba wọn kọ̀ nígbà náà láti pè wọ́n ní agbésùmọ̀mí terrorist. Kódà ẹni tí kò ṣẹ̀ ní òun àti Buhari ọ̀gá rẹ̀ gbìyànjú láti pamọ́ ilé rẹ̀. Ọ̀rọ̀ kò dùn rárá lẹ́nu Brantai àti àwọn ọ̀daràn. Bẹ́ẹ̀ náà ni mọ́mí mébẹ̀lá akínbọ̀bọ̀ láwọn ní ẹkú iṣẹ́ Ọ̀gbẹ́ni Bobby àti àyà prophet Isa elbuba Christian ní ó máa ń wàásù ní chọ́ọ̀chì wa. Ibo chọ́ọ̀chì yẹn kọ́ sí i. Àtọ́lábọ̀dé Ọlájúwọ̀n wọ́n ní Ọọ̀ni kò bá ọba kankan jà o, àwọn tí wọ́n bá ń jà wọ́n mọ ara wọn. Modúpẹ́ Táíwò wọ́n ní ara mi kì í yá gágá tí mi ò bá tí ì gbọ́ ìròyìn aláyọ̀. Ẹ bá ń kí àyà o ṣe mọ́ mi yọ̀ dá fún yín. Àlàáfíà wọn tó yín lọ́wọ́ gbogbo ìgbà. Àtìlájàláwà wọ́n ní what Brantai is talking about is all flimsy. He also is part of the problem on the ground. He knows this. Why not provide the solution when Buhari was in power? Nuisance. Jàtìjàtì wọ́n tẹ lọ́ọ̀bù sí àti nǹkan panu. Martin Adébọ̀wálé wọ́n ní Brantai ń sọ̀rọ̀ bí amúgbó ṣe bí òun àti ọ̀gá rẹ̀ ló ń lépa CSI bẹ́ẹ̀ ni. Ọláyínká Rukayat wọ́n ní òbí ẹ̀wọ̀ ẹ jẹ́ kí àwọn ọba wa máa bára wọn fà á gbogbo nǹkan tí ó yẹ wọ́n ṣùgbọ́n tí kò tí hàn sí wa lójú àwọn náà mọ̀. Nígbà tí kan nù àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tẹ̀ ti sọ wípé wọ́n fẹ̀sùn kan Ọọ̀ni wípé àwọn ni wọ́n wà lára àwọn tí wọ́n fẹ́ kán tètè jọba lọ́yọ̀ọ́. Ìgbà náà mo ti mọ̀ wípé wọ́n ń wá trouble. Wọn kò tó kán tí Aláàfin tó dé náà ti ń wá trouble. Ó dá o, ẹ káàbọ̀ padà o. Àyà èmi náà láìkì bá àyà ṣe tẹ̀yìn sí rẹpẹtẹ. Ohun rẹ̀ jákè gan-an ni ó dùn gbẹ́mù. Mo rí pé amplifier yẹn ó dúró déédéé. Speaker yẹn náà kankan náà ò tí ì bẹ̀. Ó dá wa náà lájọ ní abala wa. Ó dá ní gbogbo ilé ìta ti mẹ́nubà ní abala àkórí ìròyìn. Ká tó wá mọ̀ yànnà náà ẹ wá nǹkan jókòó lé ẹ fìdílé nǹkan ẹ wá nǹkan ìpanu tẹ́mọ̀ fi sọ̀rọ̀ àjìyàwó kéèkì tá a fi ṣe birthday ìyá wa hannah nsukù lánàá kò tí ì tán ẹ wá nǹkan lẹ́yìn dòdò sí i. Ẹni tí ó bá sì mu tíì lifting tíì ní o, olówó ń fa doro, olówó ń fa kànga ó ní ẹ mu sí ẹ mọ̀ bu ṣúgà sí o, oyin ògidì ní kẹ́ ẹ wá sí kẹ́ ẹ rò pọ̀ gé lẹ́mọ̀n díẹ̀ sí kẹ́ ẹ mọ̀ síìpù ẹ̀. Lifting sí o sì dàbí lifting ayé àtijọ́. Lifting ayé àtijọ́ bí àgbo ni Lipton sí yìí bí ìgbà tó kàn ń mu omi tán fi kọ́lọ́rìn sí ni. Ó dá ọ aláwọ̀ kan nú ẹ̀ báyìí báyọ̀ ọbọ̀ bá dilẹ̀ mọ́ bá pín kókàkó ẹja dé ọ̀dọ̀ presidency àti EFCC níbi tá a ti gbọ́ pé wọ́n ní àwọn EFCC àjọ EFCC wọ́n kànlẹ̀kùn dé ilé Àtìkù sílẹ̀kùn ní kílẹ̀ ń béèrè òun fún kí ló ṣẹlẹ̀ gangan. Wọ́n ní àwọn wá ọkọ ọmọ rẹ̀ kí lọ́kọ ọmọ òun ṣe wọ́n ní kówó jẹ ẹ̀sùn àwọn fi kàn án kó wá jẹ́jọ́. Wọ́n ní kíní lè bí ìbá ṣe pé ọwọ́ rẹ̀ ò mọ́ wọ́n lé ó ń sá lọ sójijì rẹ̀ ní lé ni àbó ní lé nǹkan wọ́n ní kó wá ṣàlàyé o ibi tó wá wà o wọ́n níbi tán ti rí láàsì. Nọ́ọ̀mù Nàìjíríà wá ń bíra wọn pé ṣé ẹ mọ̀ pé ọkọ ọmọ Àtìkù ni wọ́n ní mọ̀ nǹkan kan. Bẹ́ẹ̀ náà ni ká tó fọ̀ presidency yẹn iléeṣẹ́ ààrẹ Nàìjíríà àwọn náà ti gàlù sí máìkì wọ́n láwọn fọwọ́ sí àwọn fẹsẹ̀ sí kán mú. Wọ́n ní the presidency has thrown his weight behind the Economic and Financial Crimes Commission lẹ́yìn ìgbà tí àjọ EFCC tí wọ́n declare Abdullahi Aske ẹni tó jẹ́ businessman olókòwò tó sì tún jẹ́ son-in-law sí former vice president Atiku Abubakar lórí ẹ̀sùn kan tó fi kàn wípé criminal conspiracy àti money laundering. Aske tán ló dá iléeṣẹ́ A&R investment group sílẹ̀. Wọ́n ní òun ni wọ́n ti fi sórí wanted list àwọn EFCC nítorí pé ó ta sí agẹ̀rẹ̀ ó mẹ́ẹ̀ lórí terms and conditions administrative bail and failing to honour invitations by the commission. Wọ́n náà ti mú tẹ́lẹ̀ wọ́n filẹ̀ on bail kó wá mọ̀ wá ló bá fẹsẹ̀ fẹ́ wọ́n ti gba passport ọwọ́ ẹ̀. According to an insider in EFCC wọ́n ní olókòwò yìí wọ́n ní has been under investigation for some months over alleged corruption and disappeared after securing bail. Ẹni tó ti mú tẹ́lẹ̀ ó kàn dàbí yàyà tó fẹ́ yà nígbà náà tó lóun fẹ́ lọ ṣe ètò ìlera àwọn fẹ́ lọ mójútó ìlera àwọn olóòn ìgúnpá náà ló ní kìíní ẹ̀ sáànù ẹ̀ ló ní ìgúnpá agbẹjọ́rò rẹ̀ àṣẹ̀yìnwá àṣẹ̀yìnwá àwọn èèyàn ní kí ló fi mọ́nẹ̀jì ìgúnpá rẹ̀ látijọ́ ẹ̀ kí ló wá sí ọ́ tó ń sá lọ ló èbò ìgúnpá ló lè dúró wò náà wọ́n ń fàgbó wòrè má gbó wọ́n ní sùnmí lẹ́yìn wọn rántí gba passport yẹ bóyá sì gbà á tó lo nǹkan míì bóyá ó múra bí obìnrin tó já
Ojapa. Wọ́n ní kéèsì rẹ̀ pẹ̀lú EFCC has been ongoing for some time and he was duly invited. Wọ́n kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí lọ́wọ́, wọ́n tí gbọ̀ngbọ̀ngbọ̀n, wọ́n invite ẹ̀ gẹ́gẹ́ bí ọmọlúàbí ni. Wọ́n ní ó ń fèsì corruption allegation, ẹ̀sùn corruption náà fi kàn án, ṣùgbọ́n wọ́n ló jákulẹ̀ láti bá àwọn EFCC fọwọ́sowọ́pọ̀ pé pẹ̀lú condition of his administrative bail. Mo ní ṣe bí ó fi guarantee rà lẹ̀, ó fi guarantor lẹ̀. Ẹ̀rẹ̀ mú guarantor rẹ̀, àbí Atiku ló fi ṣe guarantor ni. Ẹ̀rẹ̀ mú. When he was expected to report regularly to the commission as investigations progress, but since securing bail, he has gone into hiding. Wọ́n ní ojúbà ehoro. Wọ́n ní he would not have been declared wanted if he had remained in the country and honoured our invitations. Wọ́n ní ká ní ó sì wà ní country nínú Nàìjíríà tí ó sá lọ ni. Wọ́n láwọn ò ní declare wanted. Wọ́n ní but since securing bail, he has gone into hiding. His refusal to appear is the reason EFCC had to declare him wanted. Wọ́n ní iṣẹ́ ẹ̀mọ́ bí tó lọ ni. Ẹ kọ̀wé sí ìjọba abẹ. In a notice signed by its head of media and publicity, Dele Oyewale, the EFCC urged members of the public with information wọ́n lẹ́nu tó bá mọ̀ bí tí ó wà. Wọ́n ní ẹ̀kàn sáwọn ní pápápá. Wọ́n ní Atiku's media aide, ẹni tó jẹ́ agbẹnusọ Atiku, Paul Ibe, alleged political persecution. Wọ́n ló wá sọ ó ní wọ́n fẹ́ ṣe bí Jésù ni pé wọ́n ṣe persecute Jésù ni wọ́n ṣe fẹ́ persecute ọkọ ọmọ Atiku pé political reason ni, ó ní political persecution. Ó ga o. Ó lọ ní political persecution ni wípé investigation ìwádìí tán náà ń ṣe wípé is an attempt by President Bola Tinubu administration, ìjọba ààrẹ Tinubu, to target opposition figures. Mo ní tán bá target opposition figures. Fọwọ́ opposition figures náà bá mọ́. Kí ló mú ọkàn wọn target opposition figures? Gbogbo nǹkan náà ni wọ́n sọ di politics ni. Ẹ mú wọn náà ló jalè jù. Ẹ tọ̀rọ̀ politics bọ̀ abáyín fọwọ́ sí abáyín fẹsẹ̀ sí. Ló jalè jù. Bébí ẹ̀bá Àtìkú náà bá dórí oyè kó náà winch hunt ẹni tó winch hunt ọmọ rẹ̀. Kojú àná lọ kájọ mọ́ mólè. Ó lè ló mẹ́sí ó lè tọ̀. Olè náà ló sì lè mólè Nàìjíríà. Ó lè ní Ọlọ́run lò láti mú olè Nàìjíríà ní ìsìn. Ó lè jẹ́ political witch hunt. Ó lè jẹ́ political persecution tó sọ lóòótọ́. Ṣùgbọ́n kán persecute ara wọn délẹ̀délẹ̀. Kán persecute ara wọn dórí igi. Kán kan ara wọn máa gbélébùú. Kojú àná lọ. Only our concern is that we hope the young man is not being victimized on an account of being an in-law of the former vice president. Ebe eso mo fa ọmọ ọmọ yín ni Atiku ò lè pe ọkọ ọmọ rẹ̀ kó bí lẹ́jọ́ ni pé ṣé lóòótọ́ ló jí owó. Tinubu has shown the capacity to use the instrument of the state to harass and intimidate opposition. Òun ló sọ bẹ́ẹ̀ agbẹnusọ Atiku ló sọ bẹ́ẹ̀ o, but the presidency dismissed the allegation as unfounded. Wọ́n ní special adviser on media and communication fún ààrẹ Tinubu Sunday ààrẹ ló sọ pé presidency insisted that the EFCC was acting with his mandate. Àṣetánni ni wọ́n ní there is no harassment or victimization here, only the independent and lawful operation of Nigerians anti-corruption institution. No one is above the law. Bọ́n tó jẹ́ agbẹnusọ Àtìkù gan tó bá ṣe mọ́nàmọ́ná wípé àwọn EFCC ó mú mọ́nà ọ̀dà ẹ mọ́ múra yín ẹjẹ́ lọ tààràtàrà ká tó lọ sí ọ̀dọ̀ àwọn tí wọ́n fẹ́ ọ̀rọ̀ àwọn ọba méjèèjì, ọ̀rọ̀ ọ̀fẹ́, ọ̀rọ̀ ọ̀tàn, ọ̀rọ̀ British Empire, ọ̀rọ̀ Ọ̀yọ́ Empire. Wọ́n ní Ilé-Ifẹ̀ lọ́yọ́ ti ṣe wá à ń bọ̀ ní àmẹ́yẹ bọ̀ lápò. Ẹjẹ́ àkọ́kọ́ dé ọ̀dọ̀ ọ̀bọ̀dà Báyọ̀ Ojúlarí ní NNPC ká tó lọ bẹ̀rùn. Àkọ́kọ́ fẹ́ mú ọ̀rọ̀ tí wọ́n pọ̀n. Wọ́n wá ń direct ọ̀rọ̀ sọ́mọ ọmọ Nàìjíríà. Àwọn kan ní Dangote náà ń direct ọ̀rọ̀ sí the Group Chief Executive Officer of the Nigerian National Petroleum Company Limited, Báyọ̀ Ojúlarí. Wọ́n ní wọ́n ti sọ in a strong determination that the government-owned Port Harcourt, Warri and Kaduna refineries mẹ́tẹ̀ẹ̀ta yẹn wọ́n ní it will work and is not for sale. Gbogbo àwọn tó bá ti sọ síwájú pé tán ti bí èbí ọ̀rọ̀ lẹ̀ pé kò ní ṣiṣẹ́, Dangote wà nù wọn. Wọ́n ní yóò ṣiṣẹ́, yóò ṣe ju iṣẹ́ lọ. Àwọn fi dán lójú ọmọ Nàìjíríà wà wò báyìí pé ṣé another journey of ìpasán ìrìn àrè so náà tó fẹ́ rìn lórí refinery mẹ́tẹ̀ẹ̀ta tí náà ọmọ Nàìjíríà ti dùn gbà tẹ́lẹ̀ fẹ́ ta ẹ wá padà dé ní ìsìn ẹlẹ́ẹ̀ní ìta ẹni yóò ṣiṣẹ́.
ṣé ẹ fẹ́ kó àwọn oníṣègùn lọ bẹ̀ àbí àwọn aládùúgbò lẹ fẹ́ kó lọ àbọ̀n àáfàá mùsùlùmí àbáwọn tí ń tẹyàn rìn kí lẹ fẹ́ ṣe síbẹ̀ gangan ládùúgbò owó tán ti ná sórí refinery só yẹ kẹ́ ẹ jáde kẹ́ ẹ tún ní ẹ̀ẹ́jẹ̀ òṣìṣẹ́ anyway ẹjẹ́ àmọ́ owó dọ́tàn pa bóyá ọ̀rọ̀ wọn ó sì tún yóò tún di wo ọ̀rọ̀ nkọ̀tọ̀ bí orin Fẹlá bí àwọn ará àṣáájú wọn ìyẹn ń jẹ́ ẹjọ́ lọ́wọ́ báyìí lọ́dọ̀ EFCC ìyẹn Mele Kyari ládùúgbò owó tán ná àwọn àmọ́ wò ó bóyá wọ́n tún ní kí ìjọba kówó wá àwò ìgbésẹ̀ táàrẹ̀ Tinubu ó ṣe àwò bó ṣe fẹ́ kó ṣiṣẹ́ wọ́n wá ní contrary to the views of the president of the Dangote group wọ́n náà ń bá wí o that the refineries might not work again. Ojulari said the NNPC is highly determined to make sure they resume operation àfi tó bá jẹ́ wípé ọwọ́ Dangote náà bá ń bẹ̀ tán náà sì ti wá rí pọ́wọ́ Dangote ni àwọn ó sì gé ọwọ́ rẹ̀ kó ń bẹ̀ bó bá jẹ́ ọwọ́ rẹ̀ ni ẹ gé ẹ mọ̀ tiẹ̀ àdá olójú méjì ni ẹ fi gé o torí tó mọ̀ náà jáde tó sọ pé NNPC ò lè ṣiṣẹ́ mọ́ òkè tí yàn bá ti sọ pé kò ṣiṣẹ́ àgbọ̀yìn ewu ní kó tún ní kò lè òun òròpó lè ṣiṣẹ́ mọ́ forever ó yẹ kan fura sóun náà. wọ́n wá sọ Ojulari sọ ó ní the Nigerian state and the future of Nigeria's success are above any individual. Another battle line is drawn láàrin Dangote àti Ojulari àjẹ́ wípé wọ́n ti rọ́wọ́ Dangote ń bẹ̀ nìyẹn tán fi lè sọ pé èèyàn kan ò ju odidi state lọ bóyá ibi tó náà ti tẹnu gangan rẹ ti ń pọ̀ jù òun náà fẹ́ ra gbogbo orílẹ̀-èdè bẹ́ẹ̀ náà làwọn trucks ẹ̀ ń pa àwọn èèyàn lọ làwọn èèyàn ń pariwo sẹ́ wípé àfi kẹ́ ẹ mójútó mo rí VDM àtàwọn èèyàn kan ọ̀nà àùchí tí truck ẹ̀ àjàgbé rẹ̀ ti ń pa àwọn èèyàn jù wọ́n lọ sí bump kìíní síbẹ̀ bump náà lọ sí síbẹ̀ kìíní tí wọ́n wú lókè olórúkọ tá à ń pè bí ṣé ìṣe bump náà ń pè léèbò kìíní tí wọ́n slow down mọ́tò yẹn tí wọ́n ṣe sáàrin títì ẹ bá ń tẹ̀sí ẹjá wò bó ṣe lọ sí. ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà kan sọ wọ́n ní eléyìí ò wá tóbi jù kí ló dé mo ní ẹ ti ẹ̀ kọ́kọ́ gbóríyìn èèyàn náà ń pa lójú títì yìí kì í ṣẹranko inú ló bí tán ó tóbi lóòótọ́ ṣùgbọ́n yóò tiẹ̀ slow down gbogbo àwọn mọ́tò ńláńlá yẹn ojú títì tán ti ń gbẹ̀jẹ̀ wọn rèé. bẹ́ẹ̀ náà la sì gbọ́ wípé ìpínlẹ̀ Èdó wọ́n ṣe ribiribi wọn dáadáa Ọ̀gbẹ́ni very dark man wípé wọ́n ti ń fọwọ́sowọ́pọ̀ mo ti ẹ̀ gbọ́ pé kọmíṣánná ìkànnà kọmíṣánná tó ń bá Ọ̀pẹ́bọlẹ̀ òṣìṣẹ́ wọ́n ló kàn sí wọ́n jọ lọ sọ́spítù wọ́n jọ lọ wo ìkànnà àwọn tí mọ́tò ṣe léṣe mo wò báyìí mo ní ojú àpá ò lè jojú ara mọ́ ó dẹ̀ já wá kó ń bẹ́ẹ̀ já sáré fìkan hàn yìí níbi tó ti ń bá àwọn dẹ́rẹ́bà tí ń wa ọkọ̀ àjàgbé Dangote sọ̀rọ̀ ó ń bi wọ́n láwọn nǹkan kan àṣé ọ̀pọ̀lọpọ̀ wọn ò ní láísẹ̀nsì tó ní ó ti expire àṣé wọ́n ti fún wọn ní standing order wọ́n ti fáwọn ọlọ́pàá àwọn road safety tó yẹ kó máa yẹ̀ wò kó máa yẹ dọ́kúmẹ̀ntì wọn wò wọ́n ti fún wọn standing order wípé wọn gbọ́dọ̀ dá Dangote dúró omi rántí ìgbà Coca-Cola láyé ìgbà tí Coca-Cola tó ń gbé kinní wọn kiri wọ́n máa disturb gan bí Dangote láwọn náà ṣe máa ṣe ó kàn jẹ́ pé àwọn ìṣe bẹ́ẹ̀ pààyàn ṣùgbọ́n tó bá fi tí mọ́tò Coca-Cola bá wà níwájú mọ́tò tó wà gbàgbé wípé ó lè lo 2 hours ńbẹ̀ ó lè lo 2 hours wọ́n ní kúrò kì í sáwọn Coca-Cola ayé ìsìn yìí o ayé ìgbà kan ni o wọ́n á dúró sójú títì níwọ̀n ìpẹ́ kọ́nà àwọn ìpáàkì dáadáa ẹ̀jẹ̀ agbọ́ ó gbọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn dẹ́rẹ́bà yẹn kò sí èyí tó ní láísẹ̀nsì nù èyí tó ní ó ti expire àbí bí ẹni tí ò ní náà ni. When they give you this license, that's your date of birth. When they give you this license, based on wetin dey here. So I want me to talk out your mouth. When they give you which year? Which year? It was June. So I'm not speaking. Let me just say because my head feels like my party name is on 19th February. 2019 February. Yes. You know the past guy who for Odo City? How you take the pass them? They know they will stop now. At all. When was the last time road safety or VI will stop you? I don't know. Okay. They don't stop you as how? Like Dangote truck or how? No, it's a commission from us. Or they like Dangote truck? They like Dangote.
So I did the commercial job. He's the last one that they share for customers. They share them. After I don't work for Dangote, they share them. No, But Dangote the right put. No, wait, now more understand now. You can see now, the way is between, they give you the way bill. This government truck buy from collecting from Dangote. Wait, the owner of this company, why not use the name they doing business? Why can't he use his own company name? Meaning he's not even paying tax to the Nigerian government. He's hiding under the name of Dangote to do business. He's not paying tax. Meaning it's an illegal business that's going on in Nigeria under the name of Dangote. So if you are telling me that Dangote share top and you see the reason they do commercial work, your company is making money. With his name on top. Do you understand? It's Dangote's name on top, and you still have the audacity to say no with Dangote truck. What's the name of your company? DCO. Why you know DCO ID card? So it doesn't move for road without ID. How many years don't work for this people? How many years? 4 months. So you don't drive on Nigeria road for 4 months under the name of Dangote, according to you. And they are operating under his name. And I won't keep this country. You, your guy, Dangote, all of them. And I won't keep this country. Show this thing. And road safety and VIO, they're not stopping now. So 4 months ago, you get job. How you take get the job with expired license? 4 months ago. Because this thing expire. Yes. This thing expire. Wait. This thing expire 2019. You said that 4 months ago you don't start this work. What do you present give them? Now, how you take get the work with your license expire as a driver? Hey, now they disturb me now. When they born you? Which year? Talk loud. You don't know when they born you. You don't know the year when they born you. Which year you go primary school? Which time? After you did this, there for small. I just not get people. Yoshene, Najin Kaka, even the outside. Tokuma won a license, I wrote 1999. I just saw 1999. 1999, I think. Keka Grimini. How about you in 1999? How is that even possible? See the license. Which company do they work? Maybe it's not company they work. Me? Precious. In our ID card, not company. Back with the ID card. What do you do with this license? This one now, no safety faults at the end of the day. Thank you. Ó mà ṣe o, mo sì gbé kẹ̀gbẹ́kẹ̀gbẹ́ bíi táwa yìí, ó wa mọ́tò òní ní láísẹ̀nsì. Oh my God. Wọ́n bá ní adé ń ṣe erégélé, adé ń gùn kẹ̀kẹ́ níbi tí ẹlẹ́yin jòkó. Ó wa mọ́tò òní ní láísẹ̀nsì àbí yóò ti expire ọmọ gbé kiri. Abẹ́ẹ̀ rí iṣẹ́ tó ló ń gbà. Ṣé láísẹ̀nsì ti expire láti 2019? Wọ́n sì gbà sí iṣẹ́ tírélà. Kẹ́ mọ́ wo gbogbo wàhálà tí Dangote ń dálẹ̀ o. Torí tó bá yá nísìnyí yóò ní kí ìsóhun. Yóò ní àwọn iléeṣẹ́ tó ń gbà mọ́ra ní. Ẹ mọ̀ wo abalajọ kó lè dópin. Níbo jẹ́ pé wọ́n ti ní insurance. Wọ́n ti fi wọ́n lọ́kàn balẹ̀. Road safety ti máa pariwo pé ẹ mọ́ sáré, ẹ mọ́ mu ọtí, tẹ́ bá ń wa mọ́tò ẹ wá wo, wọ́n fi iṣẹ́ wọn lẹ̀. Àwọn míì náà lé kiri ojoojúmọ́. Mo gbọ́ pé accident kan tún ṣẹlẹ̀ ní ọ̀nà Ìbàdàn láìpẹ́. Mi ò bọ́n gbé news accident mọ́ ni. Àwọn ọlọ́pàá tó yẹ kó mójútó náà, ẹni tí ò gbé kámẹ́rà bẹ́ẹ̀ tó mú kámẹ́rà dání náà mọ̀ wá kiri fún wa ní 70,000 fún wa ní 20,000 ẹ wò ṣẹ́. Wọ́n ti fi wọ́n lẹ̀ bá ti rí mọ́tò Dangote tó ń bọ̀ báyìí. Ẹ má dé bẹ́ẹ̀ mọ́ mu wọn. Mo sì mọ̀ wípé settlement ó wà ń bẹ̀. Kò gbọ́dọ̀ wọ́n sì settlement ń bẹ̀. Ó dáhùn náà lè ti rí ẹ̀ka àbọ̀pá rẹ̀ já sáré fún yín ní ti bọ̀dà Báyọ̀ Ọ̀nànúgà báyìí tí wọ́n lọ sí Japan níbi tí wọ́n ní Nàìjíríà àti Japan orílẹ̀-èdè Japan ti tọwọ́ bọ̀ wípé wọ́n ní kán máa kó àwọn Nàìjíríà wá. Japan náà sì rèé is one of the greatest countries. Bó o bá níwèé ìgbélú ìwé Japan pápálí wọn gangan wọn ò ní ìdí pálí Amẹ́ríkà mọ́. Ó wọ Amẹ́ríkà ó wọ àwọn ìlú tó bá wọ̀ torí one of the powerful passports Japan náà wà lára wọn. Ṣùgbọ́n ìlú tí wọ́n ní wọ́n pèsè lẹ̀ fún wọn ẹ̀wọ̀n bá náà ti pèsè ààyè lẹ̀ fún wọn. Wọ́n ní ìlú tán pèsè lẹ̀ fún wọn ní Japan. Wọ́n ní bọ̀dà Báyọ̀ láwọn ti débẹ̀ àwọn sì dá lọ wọ́n láwọn àti ìkejì àwọn tán jọ ń ṣe agbẹnusọ fáà rẹ̀ náà jọ lọ. Ẹ jẹ́ àmójú wa débẹ̀ ẹ jẹ́ àwòbẹ̀ gangan
bá a bá ṣe ń gbọ́ update lórí kí náà fẹ́ kọ́ ọmọ Nàìjíríà lọ sí ń bẹ̀ á jẹ́ kẹ́ ẹ mọ̀ opportunity ni kó léde kan ló ń create category visa category fún Nàìjíríà ẹ kọ́kọ́ bá ń tẹ ìlú yẹn sí náà. Sarasi City Hall. We are in the place. Dibeni. Sarasi City Hall. We are in Kisarasu. It's Kisarasu. The city hall where we think the mayor resides or his office, and this is where Nigerians have been asked to make their hometown. Ó dá o, àwa náà ó ṣe iṣẹ́ ìwádìí nípa ìlú yẹn ó ṣe jọ́ ọmọ Nàìjíríà náà fẹ́ náà mọ̀ọ́mọ̀ káàvù ìlú yẹn fún bí hometown ni bí ìgbà tá a ti ní hometown bẹ́ẹ̀ ọmọ Nàìjíríà náà káàbù ẹ̀ fún ṣùgbọ́n ẹ̀rù wa ń bá ọmọ Nàìjíríà pé bọ́ ọmọ Ìgbò bá débẹ̀ náà tó ti ń wá ìlú tán fẹ́ jẹ gàba lé lórí tẹ́lẹ̀ pé ẹ rí i pé wọ́n mọ̀ fọ́ lálẹ̀ ni wọ́n wá ń sọ fún ààrẹ Tinubu pé ọmọ Yorùbá ni ẹ kó lọ ọbẹ̀ o ẹ gbọ́ àbí ẹnu ẹni lèèyàn fi pe tèmi dire àmọ́ ọjà fún ìran wà báyìí àti gbọ́n òun náà lẹ́ti rí yẹn já kó ń bẹ ẹjá wá lọ tààràtààrà sínú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé o ẹjá dé inú stúdíò níbi tí àwọn àlejò wa tán ti ganu sí máìkì tán ti ń fẹ̀ lójú ọ̀rọ̀ ní àti Aláàfin wọ́n jẹ́ ó di mímọ̀ fún wa wípé kò sí ọba kankan lẹ̀ Yorùbá ní gbogbo Nàìjíríà tó ní political power mo sì wọ́n sọ wípé political power sí kókó ṣùgbọ́n àwọn ọba ìsúnmọ́ àwọn olóṣèlú ṣùgbọ́n olóṣèlú lọ̀gá wọn kí n tún sọ ògbẹ́nu níbi sọ olóṣèlú pátápátá porogodo lọ̀gá wọn tó fi dórí chairman wọn ò lè sọ ti kánsílọ̀ ṣùgbọ́n chairman ọ̀gá ọba ní chairman torí gbogbo wọn ń gbowó oṣù chairman ni ó san fún wọn local government ni ọba ti ń gbowó oṣù kì í ṣe state wọn wàá mọ̀ táwọn first class ọba o ṣùgbọ́n àwọn bàbá yìí ní àwọn first class ọba yìí náà wípé ibi tán ti jẹ ọba ibẹ̀ ní territory wọn mọ̀ wọ́n lè fọ́ lálẹ̀ fún wọ́n ní wọ́n lè lọ lu onílùú rẹ̀ wọ́n fọ́ lálẹ̀ fún ọ torí ọba míì wà ń bẹ́ẹ̀ ṣùgbọ́n àpọ́nlé ni wípé ọba kan náà fi ṣe olórí ọba kan wọ́n láwọn olóṣèlú ló kàn gbé yẹn kalẹ̀ fún management bí ìgbà téèyàn bá dá ẹgbẹ́ sílẹ̀ bí ìgbà téèyàn bá dá ẹgbẹ́ lẹ̀ ó kàn dàbí ẹjẹ́ ń kọ́kọ́ satótónu tèmi lé lórí náà torí ààyò ní gbà wá mi ò ní fẹ́ mọ́ intajẹ́ẹ̀tì wọn ó kàn dàbí ọ̀rọ̀ Àpábíò ni bó ṣe jẹ́ senate president number 3 citizen àparò kan ò ju àparò kan lọ nínú ilé ìgbìmọ̀ asòfin o the same thing gbogbo wọn o senate president inú ilé ìgbìmọ̀ asòfin náà ti yọ náà ti yàn kì í sọ ọmọ Nàìjíríà ló yàn síbẹ̀ wọ́n lè jọ́ kan fẹlòmíì sí o fún management inú ilé ìgbìmọ̀ asòfin ni o olórí wọn ń bẹ̀ ni o Nàìjíríà máa rẹ̀ o wọ́n sì sọ wọ́n ní political power ní tó mì náà rèé gómìnà ní ìsìn ó lè pàṣẹ fún wọn gómìnà Ọ̀yọ́ ó lè pàṣẹ fún wọn Ìbàdàn ó lè gbadé ó lè gbọ́ pàṣẹ lọ́wọ́ ọba ó lè lọ Ọ̀yọ́ kó pàṣẹ fún wọn ń bẹ̀ wọ́n bá ṣe ní tí ò tẹ́ lọ́rùn ó lè gbadé kó gbọ́ pàṣẹ lọ́wọ́ wọn ó lè lọ Ògbómọ̀ṣọ́ gbogbo olú tó wà lábẹ́ Ọ̀yọ́ political power nìyẹn ó yàtọ̀ sí traditional power yìí kò sọ́ba kan tó jẹ́ ọba olórí tó jẹ́ gbogbo ọba ilẹ̀ Yorùbá kò sí Ọọ̀ni náà sì fẹ́ràn ara wọn sọ wípé àwọn ò pe ara àwọn ní olórí ọba kí ló wá dé ṣùgbọ́n àwọn ọmọ wa jẹ́ kí nǹkan kan yé wa wípé nǹkan kan wà lábẹ́lẹ̀ àti pé àwọn tó súnmọ́ gbogbo àwọn ọba yìí wọ́n ní wọ́n ṣe dáadáa rárá wọ́n ní wọ́n kàn yẹ̀yẹ́ àwọn ọba yìí ni mo ní wọ́n yẹ̀yẹ́ ara wọn gbogbo àwọn tán súnmọ́ ọba tán sọ̀rọ̀ sọ́ba létí tán pé kọba rè mọ́ jà wọ́n láwọn gangan náà yẹ̀yẹ́ wọn lè yẹ̀yẹ́ Yorùbá wọ́n ní wò bí gbogbo wọn ti kóra wọn síta bí ọmọ ọjọ́ mẹ́jọ sótán àbí òtán àwọn àlejò ni wọ́n ń pàtàn yín fún yín wò bí wọ́n ṣe ń tẹ́ pẹpẹ ọ̀rọ̀ Aláàfin àti Ọọ̀ni síta
lórí àwọn iléèwé ìròyìn náà ó máa ga o kọ́tì àwọn aláìní tìjú tó yí àwọn ọba ìka tí wọ́n ń sọ̀rọ̀ sí wọn níkùn pé ẹ̀rẹ̀ ìjà àwọn tó sì yí ọ̀nísì lóhùn ọ̀báyàn kankan jà ẹni tí ń fa trọ́bù mọ́ra rẹ̀ aṣọ tọrọ níbi tọrọ wà wọ́n ti ń bú àwọn náà pé àkànjọ abẹ́ ń kó ẹ ń fa trọ́bù kí ló dé ẹgbẹ́ kìíní lọ́jàrí ẹgbẹ́ palẹ̀ lóde tẹ̀ ń gbébìnú bọ̀ gbogbo wa là ń retí lóòótọ́ wípé kí ọba wa kan náà yé gbogbo àlà ń bínú sọ̀rọ̀ ní kọ́rọ̀ ètò ìṣẹ̀lẹ̀ pé wọ́n ti ń bọ̀wọ́ jù wọ́n ti ń lọ pàtí jù à ń wá ọba tó dúró déédéé ẹ̀yìn náà sì tún wá dé ó tún wá wà àìpa ó ti pọ̀ jù ẹ̀dẹ̀ ńlẹ̀ aláàfin ẹ̀dẹ̀ ńlẹ̀ owó ti pọ̀ jù o mo fi orí adé o mo sí fìlà forí adé o wọn ìrọ́ bá fi o ẹ̀ ń bá rí wọn bá fi lọ́ba ń pasùmọ̀ gẹ́gẹ́ bí ọmọ sí bàbá láti ń gbà yíyànjú ẹ̀dẹ̀ ńlẹ̀ torí àwọn ọmọ yín gbà mí bí òbí báwọn òbí àwọn abiyamọ bá múra àjà ńgbà mí gan tán bá wo tàwọn ọmọ wọn dẹ̀ ńlẹ̀ ni ẹjọ́ ẹ̀dẹ̀ ńlẹ̀ ẹjá tẹ̀sílẹ̀ agbára ẹjá gbọ́ lẹ́nu àwọn bàbá méjèèjì bàbá padà dé ká mọ̀ tẹ̀síwájú à ń lọ sọ́dọ̀ bàbá Sunday Igboho. Well, we have to look at the historical value and the civilization of the Yoruba history, which date back 3000 BC before Christ, and that is even before the advent of the colonial masters' incursion into the black man's race, and where we had the trade slaves and every other issues that culminated the period which Alaafin is referring to, meaning that predating that era, Ile-Ife has been in existence, and Ile-Ife has been in existence as one of the leading cities in the olden ancient era, and within 1000 to 3000 BC, Ile-Ife has been in existence, and the aura of civilization of what we are dealing on today is not actually conflict but misinformation, and try to whereby there is mischief. There are a lot of things that are affecting people's orientation in saying the truth. And to the Oyo is an extension of Ile-Ife. Oyo and every other town in Yoruba land are extension of Ile-Ife, because every prince left Ife with their crown with the caveat of never to wage war against Ile-Ife. So meaning, however the authority of Alaafin is, he still hold Ife as a cradle and source of the Yoruba race, and these facts are unbreakable facts. So to many, what is happening today is like somebody trying to shove off the truth and embrace what will divide the Yoruba people, and we are more civilized. And I must admonish that these are not times for conflict of this nature, because from the stable of the Oni of Ife, Oni Adeyeye Babatunde Enitan-Ogunwusi, he is a revered father. He is the spiritual head of the entire Yoruba race. By virtue of definition, we can say the Oni is the president of Yoruba race, while Alaafin is the prime minister, because they all have concurrent duties to play for the Yoruba race. So, and there is no way without their harmony we can achieve solid peace in Yoruba land. So the conflict that just emanated, to me, is more of a figment of imagination of some few oligarchs trying to wage or use the stool of Alaafin to cause monumental crisis, and these agent provocateurs need to be called to order, because there are some voice of Esau and hand of Jacob that are making this crisis unimaginably inflammable. So to many, the Yoruba are one. The way we came about of Oduduwa and Yoruba land, we can refer to the fact that Oduduwa being the progenitor. Okay. Oroyan is the last son, is the last grandson of Oduduwa, and he's been adventurous, most powerful. He had the stake of being of able to found Benin and Alaafin of Oyo and Oyo town, right. And having found that, he came back. When he came to Ife, he vacated Alaimore and become the Oni of Ife, and he lasted there, and that is where his grave is today. Yóò sì dá fún yín bàbá, ọ̀rọ̀ lẹ́tí gbọ́ yẹn wípé àwọn tó yí ọba Aláàfin ká ọ̀nà tí Aláàfin gbọ̀ngbọ̀ngbọ̀n pé kán farabalẹ̀ wọ́n ti lọ́dún kan lórí oyè, wọ́n ní ojú tó bá farabalẹ̀ yóò rí mú kán náà tiẹ̀ pọ́n tiẹ̀ jà kí kọ́kọ́ study ilẹ̀ náà kán strategize dáadáa kì í ṣe ẹ mọ̀ jẹ́ káwọn kan tì yín gbọ̀ngbọ̀n bẹ́ẹ̀ náà ni ara ń tán sọ náà ni pé wọ́n tún dọ́gbọ́n sọ̀tàn bẹ́ẹ̀ bó tiẹ̀ jẹ́ wípé àwọn oníròyìn tó ń fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò wọn náà sọ pé àwọn èèyàn kan lè mọ́ gbà wípé ọmọ Oòduà lọ ní gbogbo òtànkìtàn tẹ́ ẹ̀ bá sọ ọmọ Oòduà ní kì í sọ ọmọ Oòduà ó ní chief priest òun ló ń bá Ọ̀ọ̀ni gangan kìnìkan àwọn Aláàfin ni ọmọ Ọ̀ọ̀ni ní tó fẹ́ dájà alẹ́ gan rèé o tó fẹ́ dájà alẹ́ gan rèé ṣùgbọ́n nígbà tí gbogbo ọmọ Ọ̀ọ̀ni kò ń fẹ́ tán sí ń lé
ta ló dilé mú? Ta ló dilé mú gangan? The present issue appears to me to be unwarranted. Let's start from the beginning. Under normal circumstances, nobody becomes an Oba without going a certain process and rituals. What happens in these rituals? Mainly, it is to inculcate in the mind of the designate how to behave. His comportment is very important. So when things deteriorate to the point that Obas, Yoruba Obas for that matter, are going to the press to talk unsimilar to each other, it is very disgraceful, with due respect. Besides that, it is true that there was Oyo Empire. The territory of Oyo Empire spanned up to over 150. Nigeria, Togo, Benin. It's a large expanse, but that is a long time ago. The Oyo Empire ended in 18. If I'm correct, about 2 centuries ago. So for anybody to be bringing to be bringing what ended over centuries ago, as if it is currently happening, is unnecessary. Then the Alaafin and the Ooni, neither of them has political power. None of them can rule beyond his territory, beyond Ife. I can't see Ooni of Ife going to Ekiti and telling them what they have to do. Neither can Alaafin leave that place, leave where he is, leave Oyo, and go to Ibadan or go to Osogbo. None of them has any political power. And the immediate cause of this thing, which is the installation of the Okolomo achieved by the Ooni of Ife. But it has very little significance. Right. The significance it has is just within Ife and the Ooni. Okay. The Okolomo cannot go to Ondo and say, I am Okolomo. I want to exercise the functions of Okolomo in Ondo. Right. That's not possible. Very important point made more there. Ceremonial. Yes. Very important point made by Ambassador Albert there. Yes. Ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ tí bàbá yìí sọ dálẹ̀ former ambassador ni wọ́n sí Mozambique Nàìjíríà náà ló rán wọn ṣẹ́ ẹni tó fẹ́ sọ̀rọ̀ ẹnì kejì lóhùn ọ̀gbà wípé wọ́n wà limited pé Ifẹ̀ ní gbogbo àṣẹ Ọ̀ọ̀ni mọ́ pé Ọ̀yọ́ sì ní gbogbo àṣẹ Aláàfin mọ́ wọ́n láwọn ọ̀gbà kí náà fi disagree ẹ̀jẹ̀ àgbọ̀ àní wọ́n fa ọ̀rọ̀ ìṣẹ́. Well, firstly, as the President Yoruba Council worldwide, I beg to disagree that the authority of Ooni of Ife is restricted within the confines of Ife, or neither the value or stake of Alaafin is just within their domain. If that is the case, we wouldn't be having the Ààrẹ Ọ̀nà Kakanfò of Yoruba land. And these are historical base where we had Yoruba kingdom that was both political and spiritual. Now, because of the advent of civilization, what we should be talking about is not to condemn that rightful base in which we all Yoruba respect. It might be, these are written laws. But the fact that we have the State Council of Obas and Chiefs that makes the Alaafin the chairman of Oyo State Council and the Ooni as the Osun State Council, and Ooni is the chairman of Yoruba Obas Council, is the chair of Southern Obas Forum of Traditional Leaders, is also the chairman of National Council of Traditional Leaders. So, meaning, you cannot restrict such powers just to say their domain. If not for their influence, if not for their courage, we need to give that guide of respect to their stool, that their respect and authority span beyond their domain. And most importantly, Ooni's authority is a global authority. That is why we call Ooni Risha. Ooni is not just the physical of an ordinary Oba. Is the Orisha that all other Obas are second in command to. And when Ooni get, in history,
whenever Ooni is coming out in the ancient time, all Obas, including the Alaafin of Oyo, must vacate their stool, are waiting with sacrifices, with a lot of honor and value bestowed to the throne of Onirisha. That is to show the historical value that the Yoruba place to it. We cannot overlook the strength of both working together, and that is where Yoruba Council Worldwide sits here today to address the need for us to convoke the Yoruba Obas Conference. We have hosted the first edition last November. We had planned to host the second edition in order to address these inimical issues. ọ̀rọ̀ wọn sì mẹ́kì sáǹsì wọ́n ní ẹ̀ẹ̀kan lè restrict lè sin àwọn ọba ìmọ̀kànnà wípé wọ́n ní influence tiwọn ó kàn dàbí Sultan of Sokoto tó jẹ́ wípé tí wọ́n bá ti fẹ́ gbà wẹ̀ tàbí tó bá ti kan ọ̀rọ̀ ẹ̀sìn ó ná mọ́ dúró dè tí Sultan bá ti sọ̀rọ̀ Nàìjíríà mùsùlùmí ò tí ì ṣe nǹkan kan àfìgbà tí in fact influence ẹ̀ gan ó fẹ́ mọ gàba lé àwọn Yorùbá àwọn mùsùlùmí Yorùbá lé orí àfìgbà ẹnu ọjọ́ mẹ́ta yìí àwẹ̀tàn gbà kọjá ìlànà tí Yorùbá yarí pé àwọn òdodo ojú ọjọ́ tí Sultan wò mọ̀ èyí tó bá sọ ní Saudi làwọn òdòdè spiritual father àwọn kọ́ ni ó kì í ṣe spiritual father gbogbo mùsùlùmí Nàìjíríà spiritual father àwọn Haúsá àtàwọn ẹlẹ́sìn mùsùlùmí ló jẹ́ so nídìí èyí wọ́n ní bí Ọ̀ọ̀ni náà ṣe jẹ́ spiritual father ní ilẹ̀ Yorùbá wọ́n ní gbogbo ilẹ̀ Yorùbá pátápátá wọ́n ní gbogbo ilẹ̀ Yorùbá ṣẹ́ wọ́n lò ní influence Ọ̀ọ̀ni dé wọ́n sì sọ pé gẹ́gẹ́ bí Ọ̀ọ̀ni ṣe jẹ́ presido àlefojú president wò wọ́n tó bá jẹ́ orílẹ̀-èdè àti gbé orílẹ̀-èdè wa wọ́n ní ẹni tó dúró bíi minister bíi prime minister jàre kì í ṣe minister ẹ̀mọ́bìnú bíi prime minister wọ́n ní òun ni Aláàfin ṣùgbọ́n Aláàfin ó gbà pọ́n wọ́n ní prime minister ṣùgbọ́n prime minister gan-an ní UK ní ìsìn ó lágbára ju president lọ àmọ̀ sí nǹkan o. Let everybody live peacefully, and Alaafin still has a spiritual duty to perform in Ile-Ife because he still needs to get to the graveyard of the Oromiyan so that he can be given that staff of authority which we call Oromiyan in order to give him the finality of his authority. ẹ jẹ́ wá padà sọ́dọ̀ bàbá sì wọ́n sì dúró lórí ọ̀rọ̀ wọn wọ́n ní tó ń jẹ́ influence yàtọ̀ sí power ó lè ní influence ṣùgbọ́n kó mọ́ ní power gangan làwọn sọ political power wọn láwọn ọba yìí wọ́n ní jurisdiction wọn ní agbára wọn mọ̀. We must understand that there is a world of difference between influence and power. No Oba has power. All they have is influence. The Ooni or the Alaafin can wake up and say, I want to see the president. He has a right. It is not like the things that previous Alaafins or Oonis used to do, that they will just give another. The meaning of Oba in Yoruba land is supreme head, and that is why the ancient Obas, they could marry anybody regardless of whether the person is married or not. They will just say, okay, I put my stamp on it, this one is my wife. Nobody questions it. It is no longer so. So what is the point? What can any Oba say now when you have a document? But the Oba has influence. Informally, he can do a lot of things informally. But formally and legally, there is nothing any Oba can do. Bá sì ti ń tẹ́wọ́ gbowó oṣù lọ́wọ́ èèyàn kan ẹni tó ń lọ́gàá rẹ̀ àbí bó ṣe rí nu ẹni tó sì ṣẹ̀ bá ti ń tẹ́wọ́ gba owó oṣù lọ́wọ́ ẹni tí ń bá ṣiṣẹ́ ẹni tó ń lọ́gàá rẹ̀. Irú gómìnà nísìnyí wọ́n bá fi èèyàn ṣẹ̀wọ̀n tán dájọ́ ọkú fún gómìnà ó lè lo agbára rẹ̀ láti fi tú ẹni yẹn sílẹ̀. Ṣé ọba lè tú ẹni tán dájọ́ ọkú fún kó nǹkan kó rè ṣẹ̀ṣẹ̀ tí wọ́n fi dájọ́ ọkú fún kó rò pé bóyá òun lè túra òun lẹ̀ káwọn ọba ìmọ̀ ṣe pẹ̀lẹ́ kàn ṣe mẹ̀dọ̀ gbogbo agbára ayé àtijọ́ tán ń rìfà sí yẹn kàn fira wọn sí wọ̀wọ̀ ni o wọn mọ̀ sí wọn ń wọ́ bá ń lẹ̀ o. Ó dá ẹ̀ka àbọ̀ padà náà láti gbọ́ yẹn o àníwí àtúnwé asánmọ́ ẹ já lọ sọ́dọ̀ bàbá Sunday Igboho lórí ìròyìn kan àti testimony kan bí Ọlọ́run ṣe kó wọn yọ nígbà tí Brantai àtàwọn èèyàn rẹ̀ tí wọ́n kógun rèé já bàbá Sunday Igboho tí wọ́n sì sọ gbogbo bó ṣe ṣẹlẹ̀ gbogbo bọ́lọ́run ṣe kó àwọn yọ àwọn kan náà lóògùn ní wọ́n láfẹ́ rí ni bó náà ṣe pòórá wọ́n ti ẹ̀ nìkan wà nú àwọn ọ̀rẹ́ wọn tí ó rò pé òun láṣìírí àwọn lọ́wọ́ àfi bí ilé ìwé ìròyìn BBC Yorùbá yẹn dákọ̀ wọn bá ṣe gbé nìyẹn tí Sunday Igboho sọ wípé ọ̀rẹ́ ẹ̀hún tó ń sọ fún wípé ara ológbò ló ń sóògùn sí mu ni
fọ́nrán rẹ̀ wà n ò fẹ́ tún fọ́nrán yẹn gan lò tẹ́lẹ̀ mo lérò gbogbo aláti rí ṣùgbọ́n ẹ jẹ́ àlò ó nítorí àwọn ọ̀bàyéjẹ́ àwọn tí wọ́n gbé ìròyìn burúkú kiri ṣé àwọn iléèwé ìròyìn náà wọ́n ní àwọn kan tán gbàbọ̀dé bóyá ní àwọn kan tán súnmọ́ tó jẹ́ ọ̀tá Yorùbá tán fẹ́ máa lò wọ́n bó lẹ́sìn sọ bẹ́ẹ̀ nígbà tí fọ́nrán rẹ̀ wá Sunday Igboho sọ pé òun tan ọ̀rẹ́ ẹ̀hún yẹn ni Sunday Igboho ní bó ṣe rí ni ó wà fàṣírí sí èèyàn kan lọ́wọ́ Sunday Igboho ni ó fàṣírí sí èèyàn kan lọ́wọ́ pé wo bí agbára mi wà rí nígbà tí ìṣe Samson alágbára tó rí ìfàṣírí sọ́wọ́ ìyàwó onínàbì tí yóò gé inú orí inú irun òun ni ẹ̀ tí ẹ̀ kémi fún ti fìlà pé inú irun òun ni agbára òun wà tó lè yọ bíléèdì sí irun rẹ̀ Sunday Igboho ìṣe Samson alágbára tí ó irọ́ Sunday Igboho takuntakun alágbára ilẹ̀ Yorùbá ni kì í ṣe Samson alágbára wọ́n yàtọ̀ síra wọn náà bá sọ fọ́ra àwọn pé àwo olóyò tó ń wò òun ibẹ̀ mo ṣe sí àwọn gan fi tàn wájú wọn lọ́rẹ́ wọn náà ló wá gbàbọ̀dì fún wọn ẹgbẹ́ olóńgbò yẹn òun lẹ̀ ń wò yẹn lórí bẹ́ẹ̀dì àwọn ẹ bá ń tẹ̀sí ilé agbára ó dùn lẹ́nu wọn ju bó ṣe dùn lẹ́nu mi lọ tá a bá ti wá kó lọ́dọ̀ wọn a wà bọ́dì sífẹ̀ à ń lọ sọ́dọ̀ Ọọ̀ni ìgbà tá a dọ́dọ̀ Ọọ̀ni náà bàbá Sunday Igboho la bá pàdé mbẹ ìrìn àjò wọn sífẹ̀ ni mo ń sọ ẹ bá ń tẹ̀sí à ń bọ̀ àti ìdè. báyìí bàbá mi gbà gbogbo ọ̀nà tí wọ́n dí àwọn kẹlẹ́ kẹlẹ́sẹ̀ àwọn kẹlẹ́ nígbà tí wọ́n mú ìfúnra ẹ̀ wá yàrá yìí èmi àti sọ́wọ́n aládé fún bàbá mi sọ̀jọ́ wọ́n yìnbọn dáadáa táwọn náà mọ̀ tí èsì pé yẹn ń janu táwọn tí gbogbo yẹn lọ́gbọ̀n ológun tẹ́lẹ̀ díkẹ́ ń pariwo pé ìbọn ló ń dún yẹn kì í ṣe àdá o wọ́n yìnbọn sí mi dáadáa ṣùgbọ́n àdúrà yìí bàbá mi gbà lórí mi ìgbà tí mo ń sọ fún ọ pé kí ni mo ṣe tẹ́ ní ìgbà ẹ̀yin tó ẹ pọ́lọ́pàá ni ẹ sọ ara yín fún mi ẹ jẹ́ ń tẹ̀lé yín tó bá jẹ́ sọ́jà náà ni ẹ jẹ́ ń tẹ̀lé yín pátápátá wọn ti ẹ̀ sọ ìbọn sàn dún ní ẹ fi yangu ni ọ̀dà kílẹ̀ fẹ́ gan wọn á sọ fún àwọn ìkẹ́bẹ́ náà mọ̀ bí tó ń múlò àbújá òun àmì méjì wọn á sọ fún wọn pé bàbá fún mi lọ́wọ́ níbọ̀ kí ni mo sọ fún olùgbà yẹn. pé ẹ̀yin náà mú pé ká sọ̀rẹ́ndà pé ẹ̀yin lẹ́nu ọtí. wọ́n ní ẹ sọ̀rẹ́ndà fún wọn torí àwọn kéékèèké ọmọ ọdún mẹ́ta mẹ́rin bẹ́ẹ̀ nílé mo lé mi ní wọn wá wọ́n fẹ́ gbé mi bìbọn wọn tó bẹ́ẹ̀. èmi á lọ bọ̀ ẹ̀yin tí bá ní kí n bẹ̀rẹ̀ sí fáwọn jà wọ́n pa yín wọ́n rẹ̀ kiri wọ́n gbé gbogbo mọ́tò ṣùgbọ́n tẹ̀yin bá sọ̀rẹ́ndà n ò lè mú mi àwọn bàbá mọ́ ẹ̀ fèmí lẹ̀ n ò lè mú mi n ò tó bẹ́ẹ̀ wàláyé wọn tó bẹ́ẹ̀. ìbò wọ́n gbà fún wọlé wọ́n gbé tìmí wọn kálá ti dà wọn ò rí dà wọ́n wá lò ládà torí wọ́n tira wọn àwọn sójà yẹn wọ́n pọnú lé wọ́n á sí kìtì yàrá tẹ̀ àwọn ilẹ̀kùn amọ̀dọ̀ yẹn kábíyèsí mo fi ṣe ilẹ̀kùn yẹn wọn ọ̀rọ̀ náà wọ ọ̀nù lé wọ́n wá gbé kíní wọ́n yin kíní yẹn sójú wíńdò bọ́gílá yẹn gbọ́n bí mọ kíní yẹn eruku tẹ̀ wọlé àti bọ́gílá àti gbọ́ ẹ̀ bím ọ wọlé ni wọ́n bẹ lórí YouTube wọ́n bẹ lórí internet wọ́n wá gbàgbé wọlé wọ́n wá lé mi láti ẹnu step ọ̀nù bedroom mi tilẹ̀kùn gbàtí wọ́n ní wọ́n rí lọ mi dáhùn wọ́n á lọ gbé mọ̀ sọ́hún lórí wọ́n ní kọ́mọ wọ́n ti fún wọn ní kọ́mẹ́sẹ̀ mi fún wọn ní kíyè wọ́n á gbé mọ̀ sí lórí pé kọ́lọ̀ kẹ́lẹ́ kọ́mọ wọn sọ pé àwọn wà lẹ́yìn fọ́kẹ́ sọ pé kí sílẹ̀kùn pé wọ́n ti lọ ló wá lọ gbọ́n fún wọn pé bàbá ẹ mọ ìbọn èmi dúdú ní o ẹ sá mọ ìbọn o ẹ dákun bàbá bí ṣe sọ̀rọ̀ mi ti ká pé wọ́n bẹ lẹ́yìn ẹ̀ mo wá bẹ lọ́hùn mo fọ̀rọ̀ mi sọ́wọ́ ọlọ́hùn wọlé lẹ́mí mi lọ́dọ̀ wọ́n jà ní orí gba mo sílẹ̀kùn ìgbà tí mo sílẹ̀kùn wọ́n rí olóńgbò lórí bẹ́ẹ̀dì mi tó ń wà lórí bẹ́ẹ̀dì bóyá wọ́n ti wá ọ̀rẹ́ mi kẹ́tẹ́ mi sọ pé mo kẹ́ fi yáwó tí mo kẹ́ ń tàn pé ọgbọ́n báyìí tó òun bá sọ fún ọ pé kọ́mọ́jọ olówó ọlọ lógún mi wọ́n á pa olóko rẹ̀ wọ́n á pa olóko mi wọ́n fa sọ gbé ọgbẹ́ mi òkú wọ́n kàn wọ́n ilé wọ́n lọ́gbọ́n wọ́n ti dìrọ́ ilé wọ́n ti pa àdògbẹ́ wọn pa brọ́dà mi kan náà wọ́n lọ wọ́n ti wá lọ tán wọ́n wá pẹ̀lú kan pé ìgbó wọ́n ní mo wà láyé lóòótọ́ tí o lè sọ̀rọ̀ mọ́ ní kí ló dé ẹ̀ mọ́ bọ́ ẹ̀mí ọwọ́ àdọ́dọ̀ mi ó rí mi pé tí mo lè bó níròyìn sọ̀rọ̀ mọ́ ní kí ló dé wọ́n á bó níròyìn sọ̀rọ̀ ni wọ́n ṣẹ̀ṣẹ̀ wá jẹ́ bàbá mi wọ́n kọ́ dínà ìlàrọ̀ gbàgbé bínú pé kí ló ṣe tán fi ní kọ́ lọ́pàá ìwé mò ń gbogbo ṣe pariwo sọ́jà làwọn kọ́ DSS làwọn kọ́ ọlọ́pàá làwọn kọ́ gbọ̀ngbà tó ń gbóhùn mi wọn làwọn ni gẹ́gẹ́ bí wọ́n ṣe mọ́ ṣe fún Yorùbá wọ́n ṣe ṣe fún gbogbo àwọn bàbá wa kẹ́ Akíntọ́lá nǹkan bàbá wúlò tó lọ bá wọn lólé mọ́sí tán bàbá fúláì tó lọ pa wọn lóògùn tó ní ọ̀nà gbọ́n mẹ́ wọ́n tó fẹ́ wá ṣe fún mi nìyẹn wọ́n yọ mi pa wọ́n rí pé ọmọ ilé náà lọ́mọ àwọn bàbá yìí ni Yorùbá lè kàn pa mi táwọn ọmọ tí wọ́n dẹ̀ ń pa ẹgbẹ̀rún èèyàn tó ń sọ fáwọn fún ní amnesty àwọn ń pa ẹgbẹ̀rún èèyàn tí gbogbo ayé ń rí wọ́n dẹ̀ tún pè wọ́n mọ́ra pẹ́ mọ́ bọ̀ ẹnu bí wọn ni tó kó ike lọ́wọ́ ẹ̀fún wọn ní amnesty kí lèmi wá sí wọn lé mi lù láti gbà náà ọdún kàwọn rè ìyá mi wá pè mí nígbà tí mo wà ní wọn kó tọ́nu tí mo gbé ọdún méjì àti ìkàkà ó wá pè mí ó ní àdìsá mo nímọ̀ mi ó ní ṣe bọ́ sọ pé tí bàbá Tinubu bá ti wọlé wọn ò fi ọlẹ̀ mo ní bẹ́ẹ̀ ni ó ló ti wọlé ìṣe òtí tó sùn méjì wọn ò fi ọlẹ̀ ní mo ní wọn ò tí ì fi mí lẹ́mọ̀ mi ó sì wà ń bẹ̀ mo ní mo wà ń bẹ̀ ọlọ́dà tá ló mọ̀ tí mo lè ó lè mi náà sì gbàdúrà mo sọ fọlọ́run pé kó lè yọ ọmọ mi kọ́lọ́n jọ bọ́ bẹ̀ ó sì fi wá bọ́ bẹ̀ ó yẹ kó yọ ni mo ní kò yé mi mo ní bọ̀ tásìkò Ọlọ́run bá tó yóò fi mí lẹ̀ ọlọ́dà tá ló mọ̀ mo ní mi ò mẹ́ni kankan ó lè wá mú mi lọ bẹ̀ kí n lọ sunkún sí lọ́rùn mo ní mi ò mẹ́ni kankan ọlọ́dà ó ní ṣebí tọ́lọ́run bá sọ fún pé kó fi ọlẹ̀ yóò fi ọlẹ̀ mo ní àwọn ọ̀jọ́ lọ́nà ó lóun lọ bọ́ lọ́run ó wá kúnjọ kejì bàtọ́ wá dijọ́ kẹta ọ̀gá ọlọ́pàá bẹ̀rẹ̀ wá wálé mi ní nǹkan bíi aago 4 lóru ibi tí wọ́n fi mí pamọ́ sí ó sígè ó wọlé wa
àwọn ọlọ́pàá pọ̀ tí wọ́n sọ̀rọ̀ àǹdí bẹ́ẹ̀ mo sáré bá àwọn ọlọ́pàá yẹn mo kẹ́ tó gírígì kí ló sáwọn Nàìjíríà tó bá ka mọ́ bìí kí ló tún sí táwọn ọlọ́pàá sáré gírígì àsọ̀gà àwọn lóde wọ́n bá kẹlẹ̀kùn wọ́n wọlé wá bá mi pé mo sọ fún mi sí tí mo sọ wọ́n bá ní kejì kẹrù wọn nílò wì ṣé Nàìjíríà ní kẹlọ̀ pàmẹ́lì onínú ó ní president ní káwọn pè wá kò sí wàhálà mo ní bọ̀ ẹrù ní kíní mi ṣòkòtò mi náà àtàsọ orí ẹ̀ sọ́bẹ̀ bá tẹ̀lé ó gbé mi sínú ọkọ̀ ìgbà tó di bí aago 6 àdájí àdílé president yẹn ó ní mi láǹbọ̀ ní kò sí wàhálà ó ní mi béèrè pẹ́sẹ̀ mo ní kẹ́sẹ̀ tí mo fẹ́ béèrè àìdá kẹ́ gbé mi lọ Nàìjíríà lọ fún ìjọba àbí kẹ́ pa mí pẹ́sẹ̀ láti bí ọdún méjì àbọ̀ pẹ́sẹ̀ ìyá mi ti kú ní ìjẹta ó ní mo béèrè pẹ́sẹ̀ ó ní ìyá mi ti kú ní ìjẹta torí tèmi náà ló sì fi kú ẹ̀yìn lẹ́sìn jẹ́ lọ́rí bó ti ẹ̀ wájú kẹ́ gbà mí láì kí n sí kẹ́sì gbé mi lọ tẹ́lẹ̀ gbé mi lọ àbí kẹ́ pa mí ìyẹn ti ẹ̀ sì dá kí wàá ní gidi tẹ́fẹ́ mọ fídíò rẹ̀ tó bá lè bá ń bá president sọ̀rọ̀ kó fún mi láyè kí n sì yá mi ní bá ti sí tán gbogbo tẹ́ bá fẹ́ sí kẹ́sì ìyẹn dá torí mo mọ̀ pé torí tèmi ló ṣe kú ó ní kí sáfara balẹ̀ kí n jẹ́ kí president jáde àti president jáde ó ní báwo lára mi mo lára mi ò dá o ó ní kí ló ṣe mí mo ní wọ́n náà ni ó ní kí ló ń ṣe mo ní wọ́n ló fi mi pamọ́ síbí èmi dẹ̀ mọ̀ Ọlọ́run ló fi mi pamọ́ kì í ṣe wọ́ Ọlọ́run fi mi pamọ́ ni wọ́n náà ní bí wọ́n àtẹ̀dá mi dé ní airport mo lọ ìyàwó mi lẹ́fi tàn mí mú bọ̀ mo nígbàgbọ́ pé bọ́lọ́run ṣe fẹ́ kẹ́ ó rí ni Nàìjíríà wí mi mú kìí ṣe pé bẹ́ẹ̀ náà ẹ̀ tó ṣètì kan Nàìjíríà kìí ṣe ẹlẹ́kẹ́ dábí lómi ẹ̀ tó bẹ̀ bọ̀ Ọlọ́run fẹ́ kí n kẹ́kọ̀ọ́ ló fi sinmi pamọ́ ohun tó bá wù kó ṣe ṣùgbọ́n gbà mí láyè kí lọ sí ìyá mi lé ó ní ìyá mi kú mo ló kún jẹta ó ní à ó lóun bọ̀ ọba tó wọlé lọ pàtó jáde padà ó ní kí n kẹ́rù ìjẹmọ lọ ó ló yọ̀ǹda mi. ẹ̀wọ̀n náà lọ. ó ló yọ̀ǹda mi sẹ́ mo ní bọ́ mo máa fẹ́ mọ lọ́nsìn kò sí tí mo fi lè lọ kò sí páálí kankan lọ́wọ́ mi Nàìjíríà ti kó gbogbo páálí mi lọ́nu lé tí mo fi lọ Amẹ́ríkà lọ sí London lọ bá àwọn fámìlì mi Canada Germany so kò sí ìtẹ́ tí mo lè fi rìn náà ó ní kí ni mo fẹ́ lò kọjá bí ń jọ yẹn mo ní tí mo fẹ́ lò kọjá Germany ló fún mi ìyàwó mi ló dẹ̀ mú wa oṣù kan péré ń dẹ̀mbẹ̀ lórí ẹ̀ ẹ̀dẹ̀ ti gbà mo ní bàlọ́ mo ní pépà gbọ́rọ̀ báyìí ni mo ní ká ní mo fi kọjá ń jọ yẹn ọ̀tàn bọ̀ǹgbà tẹ̀ jẹ́ kí n bàlọ́ kọjá tẹ̀ fi dá mi dóńbí kò sí tí mo tún lè fi lọ́wọ́ tí o bá lè ràn mí lọ́wọ́ president ni ẹ tó bá fún mi níwèé pé kí wọ́n gbé mi tó bá ti lè gbé mi dé Germany báyìí fi ó kulẹ̀ àwọn ọmọ mi méje ni mo ní bẹ ọkùnrin mẹ́fà obìnrin kan ìyàwó mi bí bẹ́ẹ̀ ìmọ̀ yẹn bí bẹ́ẹ̀ ó lóun lágbára ẹ̀ oníṣòwò tí bá lè pa àwọn fámìlì mi náà wọ́n ràn mí lọ́wọ́ bí wọ́n gbé mi kúrò mo lókè sọ́sáàtì yọ̀ǹda mi olókè sọ fún àwọn ọlọ́pàá tó wà níbi tó fi mí pamọ́ sí pé kọ́ kúrò bẹ̀ wọ́n fi mí lẹ̀ ọ̀rẹ́ pàṣẹ lẹ́sẹ̀ kẹsàn-án ló kọ́kọ́ mẹ́ ọ sọ fọ́gà ọlọ́pàá gbé lọ́wọ́ ọlọ́pàá kọ́ mẹ́ tó lè mọ̀ wá fírí òun ok nígbà tí mo wá rí bẹ́ẹ̀ mo wá fa àwọn bọ́ọ̀sì pé ọ̀dà ìbẹ̀ni pé wọ́n fi mí lẹ̀ nù ẹ̀yin bíi márùn ẹ̀mọ̀ bọ̀ ọmọ tèmi nìkan àìmọ̀ wọ́n lè fẹ́ dọ́gbọ́n ẹ̀mọ̀ bọ̀ àwọn dẹ̀ dé wọ́n wá pè àwọn mi wọ́n fi mí lẹ̀ ó ní Jésù mọ́ ẹ̀ ó ti rí bẹ́ẹ̀ ṣùgbọ́n lọ bájọba bẹ Germany bẹ́ẹ̀ pé wọ́n ti fi mí lẹ̀ kí ni wọ́n fẹ́ fi wá gbé mi kó mi tí n bá lọ Nàìjíríà ẹ̀mí ọ̀bọ̀ o mo pe ti Canada náà ìyẹn náà ló ń lẹ ti bọ̀ òun náà lọ bọ̀ ti Germany sáré yá omudé ní dọ́kẹta bó ṣe dé ọkọ̀ yà lọ ti Germany kí mo fa àwọn ẹ̀bùn kábíyèsí àti mo dé Germany mo wá fẹ́ rìn ní òun ó yíyẹ kábíyèsí ìwé ìgbélu mi wọ́n wá ní mo ní ìdípálí Nàìjíríà wọ́n wá ní kí n lọ sẹ́mbàsì wa ní Berlin kí n lọ gbà pálí wa mo ní à kí o lè lọ́bẹ̀ wọ́n ní kí ló dé mo ní à ẹ̀yẹ̀ rádùn ìwé tí mo kó síwájú yìí tí mo bá yẹ lọ́bẹ̀ nbẹ̀ ní wọ́n bá yẹ mú mi ayé àkọ́kọ́ pàmílà àkọ́kọ́ gbé mi lọ Nàìjíríà ni wọ́n lè gbé mi dé Nàìjíríà nǹkan change wọ́n lọ dà ṣùgbọ́n táyì bá lè bá mi kọ̀wé sí ìjọba Nàìjíríà pé ẹ ní di passport Nàìjíríà mi ìyẹn dà wọ́n sá fàáfà migration nínú lọ́ọ̀yà mi wá sọ fún un pé kọ́ sáìn fún ẹ̀ fún òun ló ní kí n lọ kò lè sáìn wọ́n wá mú wa lọ́dọ̀ mínísítà bàbá dọ́dọ̀ mínísítà yẹn ní oníkọ̀mọ̀ tí ń ṣe ni ó ní adúrú ẹjọ́ tí mo rò yìí ó ní tí bá lọ bẹ̀rẹ̀ anything can happen ó ní ṣùgbọ́n wọn kọ̀wé sí embassy wa pé òun ní di passport mi mo ń tọ́ bá ṣe mo ní wọ́n fún tèmi dẹ̀ mọ̀ fún òun ní fún ọ wá kọ̀wé yẹn gbàtọ́ kọ̀wé ó tó bí oṣù méjì ó bá pè mí padà pé resort ti dé ní ma bọ̀ nígbà tí ń débẹ̀ lẹ́tà ló gbélé mi lọ́wọ́ ó ní Nàìjíríà sọ pé wọn ò lè fún mi pálí pé wọ́n ń wá mi wọ́n wanted mi wọ́n yẹn bẹ́ mi lè fẹ́ kábíyèsí wọn kà lórí fóònù ọmọwé ni wọn Nàìjíríà lọ́ọ́ lè sáìn kọ́nsúlà wà lọ́hùn ló sáìn tó ń bá táwọn tẹ̀wọ́ kọ̀ mi sórí sí táwọn sẹ́lẹ̀ sábújá wọn ní káwọn fún wọn wá mi oníṣùgbọ́n fóun ṣe rí òun tiẹ̀ mọ̀ká tó lè sọ mọ́lò tó lè sọ ni pé mo nílé iṣẹ́ kan bí tí mò ń ta gàrí láti bí ọdún tó ti pẹ́ ẹ̀ǹdẹ̀ ṣẹ̀ṣẹ̀ níwèé ìlú yìí ọmọ méjì mo dẹ̀ níbi wọ́n jẹun ẹ̀ǹdẹ̀ gbówó lọ́wọ́ yín èmi mo ń tán àwọn so màá fẹ́ lọ ra gàrí ní London lọ ra gàrí ní Amẹ́ríkà ó ní sọ ta gàrí Amẹ́ríkà wọn ni àwọn èèyàn wa máa ń gbé wá bẹ́ẹ̀ bí bá ti lè lọ ra Nàìjíríà máa ń lọ ra láti Amẹ́ríkà lọ káàkiri London láti lè lọ ra ó lóun fún mi pálí lu àwọn nígbà táwọn ọmọ tèmi ní òun fún mi náà ṣùgbọ́n ètò òun fún mi kò ní jẹ́rú tọ́wọ́ àwọn ọmọ mi ẹ̀ òun fún mi ní protection passport tó jẹ́ ti Germany tó jẹ́ pé lùkìlù tí n bá dé tẹ́lẹ̀ tí n bá ṣẹlẹ̀ wọn ò ní ṣẹ̀kẹ̀kẹ̀ fún mi wọ́n gbé ní wá sọ́dọ̀ àwọn a lè jẹ́ protection fún mi orí kéèsì mi àwọn ti wádìí àwọn ẹgbẹ́ gbogbo àgbáyé lọ sí kéèsì yẹn àwọn ẹgbẹ́ gbọdọ̀ sí nǹkan tí wọ́n sọ pé Germany lọ ní kan lọ́pàá mo dẹ̀ tún lọ́gbọ́n bí ó bá dọjọ́ la táwọn bí mo dẹ̀ bá wọn sí táwọn bá dàgbà táwọn bá jọba fà wàhálà wà fún mi pálí yẹn so mo lè gbádùn àwọn bàbá mi gbà lórí tó ń tẹ́ pé ìgbà ní kíákíá so mo wá bẹ̀rẹ̀ sí lo pálí yẹn fi travel lọ London lọ káàkiri ibi táwọn èèyàn wà ṣùgbọ́n mi tọ́lọ̀ bínú ṣe kábíyèsí tó ti wá sọkún báyìí gan ni pé ọdún mélòó mo fẹ́ sìn ẹ̀dá ìlú bàbá mi ní bí ọdún karùn-ún àbí nǹkan tí wọ́n ti lé mi kó mẹ́ bàbá Tinubu ló ń bẹ́ mẹ́ ọmọ yìí ni lẹ́yìn bá sọ fún pé ọmọ wa lọ́mọ yìí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti sọ nífẹ̀ẹ́ yẹn pé fọmọ ìlọ́run lẹ̀ security táwọn fẹ́ dalẹ̀ kán gbé fún mi bàbá gbogbo báwọn fúlàní ẹ̀sẹ̀ ṣe lọ́wọ́ fún mi mò ń gbọ́ bọ̀ nígbà tí ìjọba lé mi kóòlù bá ti wà ká ní pé mo free tí mi ṣe wanted ẹ ti mọ̀ pé lọ́wọ́ tó lè kojú wọn nú gbómi kì í ṣe gbòòrò ẹ jẹ́ wọnú gbó tiwọn. Igboho.
ó ga o ọ̀rọ̀ ìgbòho yìí ó fẹ́ mọ́ gbòmìjẹ lójú mi abẹ́ẹ̀rí ẹni tí ó ń bẹ̀bẹ̀ pé kán yọ orúkọ òun kúrò ní wanted ibẹ̀ náà ló ti ń sọ wípé òun tún fẹ́ gba iṣẹ́ àwọn alálẹ̀ṣe wípé òun tún fẹ́ wọlé tọ àwọn Fúlàní nínú igbó wípé ẹ̀bẹ̀ tó ń bẹ̀ pé kán yọ orúkọ òun kúrò ní wanted kì í ṣe pé kò ń lè mọ fi ṣe fàájì kiri òun tún fẹ́ wá fi gba ilẹ̀ òun ni èmi ò ríro eléyìí o Ọlọ́run ọba mi ò rí kéèyàn nífẹ̀ẹ́ ẹ̀ràn rẹ̀ tó bá ìrí bọ́n sì ṣe ń bú tó ń gbowó lọ́wọ́ àwọn kan ni àwọn èèyàn ń bú wọ́n ń sọ oríṣiríṣi ṣùgbọ́n síbẹ̀ náà ó kọjú síbi tó ń lọ ni o báwọn ọba yìí ò bá wá dìde jẹ́ wípé nǹkan yẹn o. ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn bàbá wa gbéra ó dìfẹ̀ ó tún fẹ̀ wọ́n bá ọba Ọọ̀ni of Ifẹ̀ lé ọ̀rọ̀ tí bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ wa ń sọ ọ̀rọ̀ pọ̀ nínú tán sọ gbà láì ìròyìn tòní gùn díẹ̀ o. a ti ń sọ̀rọ̀ nínú gbàgede yìí àwọn orí adé wọ́n ti ṣàdúrà fún ọkùnrin ti ṣàdúrà fún obìnrin ti ṣàyẹ́sí ẹ̀ tó jáyé ojú bẹ́ẹ̀ náà lọ ṣùgbọ́n àwọn tó kọ́ wọlé pẹ̀lú ẹ kí ló ń jẹ́ Sunday Igboho kí ló ń jẹ́ Igboho òòṣà tó bá wájú lórí àwọn tó wà pẹ̀lú ẹ tó wẹ̀yìn lórí àwọn tó wà pẹ̀lú ẹ èyí ló ń jẹ́ Igboho òòṣà nìyẹn wọ́n á fi àkókò yìí àkọ́kọ́ fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó tẹ̀lé Igboho òòṣà èyí ni èjìká tí ẹ̀ jẹ́ kí aṣọ kó jábọ́ lọ́rùn ẹ̀ ibikíbi tẹ́ bá wà ẹ̀jọ̀ ẹ̀ dìde ó dúpẹ́ lọ́wọ́ yìí o bí ọ̀sẹ̀ tó pọ̀ yín ní ẹjọ́ ibikíbi tẹ́ bá wà mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo yín ẹ ṣé mo mọ̀ dáadáa ọmọ mi tó le náà ni òrìṣà máa ń bí ọmọ tó gbọ́n ó máa ń bí ọmọ tó gọ̀ owó yín mo ti rí ẹrù gómìnà wọ̀nyí ojoojúmọ́ ni àkìtàn máa ń gba ọrẹ ṣùgbọ́n ẹni tó bá lójú inú àdàrà gírí pé ọmọ tí ó da ìrẹsì ẹ tó da àkìtàn nítorí pé tìrìtìrì ládàlẹ ayé Ọlọ́run kẹrin pẹ̀lú nǹkankan lórí ìdá òdo ayé ẹgbẹ́ bá ní sùúrù tó bá farabalẹ̀ ojú tó farabalẹ̀ á rí imú gbogbo yìí ni mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yìí nítorí pé à ń sọ Sunday Igboho òòṣà àwọn tó wà pẹ̀lú ẹ̀ àwọn tó wà pẹ̀lú ẹ̀ wọn kì í sábà dúpẹ́ lọ́wọ́ wọn torí ẹ̀ ní mo ṣe ní kẹ́ dìde mo fẹ́ fàsìkò yìí kí ẹ ṣe púpọ̀. ẹ má rò pé mi wọ̀nyí o ọ̀pọ̀lọpọ̀ yìí mú mi ọ̀pọ̀lọpọ̀ yìí ti mú mi ẹ ti rí mi bú dáadáa mo wọ̀nyí dáadáa ẹ bá mi tó tó báyìí màá kọ́ máa rẹ́rìn ní pé òye ayé gbogbo yìí torí pé mo ṣe rí lára yìí tó ní bá ti wó wú báyìí ẹ tún máa bá rú ní orí òun gbogbo àgbáláyé nìyí ó ti fẹ́ ọdún mọ́kàn báyìí ní àkínlọ́wọ́ sáwọn aláṣẹ́gbà ní àkínṣe ìdùdù ṣùgbọ́n ní ìgbà kan lójú fẹ́ òkùwọ̀ ọ̀nà máa ń lò tó bá dífẹ̀ tó ṣe yángayánga wọ́n lè mọ báyìí wọ́n lè lọ fi ẹ́ ṣe òkùwọ̀ tó jẹ́ ẹ̀yàn tá a bá pa ìjì báyìí tá a fi hàn ìjì ẹ̀rù kí n pa ìjì mèrè bàbá ọkọ ojú fẹ́ ló jẹ́ o èyí náà ni wọ́n máa fi gbùwọ̀ lójú fẹ́ ó wà lórí kì í fẹ́ ṣùgbọ́n àwọn ọmọ náà lórí tó jẹ́ ẹnikẹ́ni tó bá fi èèyàn gbùwọ̀ níìsì apẹlẹ wọn bí ọ̀bọ ìjọba amúnimóògùn ìyẹn ni mo sọ fún gbogbo ìgbà yẹn pé sùúrù lọ́jọ́ tí ọmọdé bá ń gidi nígbó àbámọ̀bí tó máa wọ́ sí sùúrù yẹn olúwa dé báyìí sí sùúrù yẹn torí bó ṣe tó yín lára gbà yẹn tó yín lára torí ẹ̀ lọ lè bú bàbá yín lẹ bú tẹ yín lẹ bú gbogbo yín mọ̀ pátápátá ìyẹn ò ní pé màá fi ṣe àléébù fún yín torí bó ṣe yẹ yín mọ̀ nìyẹn èmi kọ́lọ́ọ̀kú délẹ̀ fún ààrẹ wa orílẹ̀-èdè àná nítorí ọ̀rọ̀ yìí àti gbogbo tó ṣẹlẹ̀ mo lọ bá èmi òun àti Ọlọ́run ló wà bẹ́ẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ṣùgbọ́n tí ọmọdé tí ọwọ́ ìwà ti di ìkú dà òun ní bèrè tó bàbá báyìí nítorí pé ọ̀rọ̀ wa nílé káàró jìrì ọ̀rọ̀ tó lé kéde Ọlọ́run kéwà àwa ni àkọ́kọ́ fún gbogbo nǹkan ní gbogbo wọn adúláwọ̀ àwọn aláṣà àwọn alámaṣọ́wọ̀ àwọn alákọ̀ọ́kọ́ wọṣọ gbogbo wọn tó ń wọṣọ àtọ̀wọ́ ìwà ní gbogbo àṣà aṣọ wọn ẹlòṣèwádìí pátá ṣùgbọ́n àṣà wa táwọn sọyẹ táwọn fi tàbí fìlà bíi ti ajá àwa la ní àṣà yẹn Sunday Igboho ṣá sùúrù la máa fi yanjú kí ní pé ká fi sùúrù tọ̀ wọn ò fẹ́ràn wa wọn ò fẹ́ràn wa wọn ò fẹ́ràn wa ọkọ ló gba
rárá o gbogbo ẹni láti dàrú ní o láti gbogbo àdúgbò náà wọ́n gbé òkú lọ. oníyẹ mi o tó wà lẹ́gbàá yẹn ó dábàrà ó lé púpọ̀ ṣùgbọ́n àdúgbò náà wọ́n tẹ̀ àti ọlá àánú kan tó gbogbo yẹn lọ ó lè jù báyìí lọ ṣùgbọ́n ọlọ́run tó wá kẹwàá ààrẹ orílẹ̀-èdè wa tó wà bẹ́ẹ̀ ní ìṣọ̀kan karùn-ún kiri ni tó dẹ̀ fẹ́ràn bí tó ti jáde wá tó tọ́ ọ̀rọ̀ sọ fún yàn ààrẹ wa ó fẹ́ràn bí tí ó ti jáde wá ọmọ karùn-ún kiri ni kó tó di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ààrẹ alátúnṣe ní èdè òkè ìṣọjọ́ ẹ̀jẹ̀ àfisílẹ̀ kẹ́ òyì ọ̀pọ̀lọpọ̀ sùúrù tó lọ́jọ́ ọjọ́ iná ni gbogbo tí wọ́n ń ṣẹlẹ̀ yìí ọlọ́nkẹ́ Sunday Igboho ọ̀pọ̀ Igboho ṣá ọlọ́nkẹ́ ọmọọ̀rọ̀ gbé kalẹ̀ oní ọpọlọ olóyìnbó ló gbé ká máa lọ léèwé ká máa lọ kàwé yunifásitì èyí tó kájú ìwé yunifásitì lọ ọlọ́nkẹ́ láti gbé ọ̀rọ̀ kalẹ̀ ọmọ bí wọ́n ṣe ń bá àwọn àgbà ó dẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o ibi tó lọ jìnnà owó tẹ fẹ́ fún ìlọsíwájú ilẹ̀ káàró jìnnì kò sẹ́ni tó fẹ́ tó yín tó mi kò yẹ ọ̀pọ̀lọpọ̀ ni ṣùgbọ́n tí o bá ní àwọn tí o fẹ́ràn tó o bá súnmọ́ tó fà wọ́n mọ́ra ibẹ̀ yẹn ni wàá ti mọ ọ̀nà tó tún máa gbé gbà mo tún sọ lẹ́ẹ̀kan sí mo dúpẹ́ lọ́wọ́ orí mi mo dúpẹ́ lọ́wọ́ tẹ́ pé o bá òkun yẹn lọ ọlọ́run ló máa lè bá wa pẹ̀lú sí ó lè rí báyìí lọ àwọn míì tó jàjà gbàdì lọ́wọ́ ìfi ọwọ́ inú fún ẹ̀dọ̀ fún náà àwọn ọmọ wọn tẹ̀ tó ní kọ́sọ́ nínú wọn mú àkáǹtì ṣe bá wọn tẹ̀ ní olùwà wájú bàbá báyìí wọ́n tẹ̀ di àwọn agbẹjọ́rò lọ́ọ̀yà káfí gbogbo ẹ̀ka títí wé wọ́n tẹ̀ di wé ni a dẹ̀ máa yọkùn mi òtítì wọ́n tẹ̀ di ju wọ́n tẹ̀ di lọ àwọn kan wọ́n tẹ̀ di wọ́n wà ní ẹ̀wọ̀n báyìí ṣùgbọ́n òsì náà oṣù wà pẹ̀lú àwọn èèyàn tó nífẹ̀ẹ́ tó dúró tiẹ̀ olùkọ́ lọ́wọ́ yóò wọn kì í sábà rántí yín Sunday Igboho nìkan ní sá Igboho òòṣà àwọn ilé Igboho lè jà gbogbo yín kọ́ ìdí àwọn ilé gbogbo yín kọ́ Igboho lè ṣà ọlọ́run Olódùmarè ò ní yà yín bí ọmọ àwùsá tábàlídà kejì ẹ̀ tẹ́jà yìí dìde tí wọ́n lẹ́gbọ́ lẹ́yìn Igboho yìí kò sí tó ń lò ṣàmọ́ ẹ̀yin mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yìí ẹ ṣe o ó tó ní bàbá ṣe pé ìgbà yìí làwọn bá gbé lóṣù àti lódodo wọ́n bínú fẹ́ wọ́n bínú mọ̀lẹ́kẹ́ Sunday ṣe báyìí ní kò yí ọ̀pọ̀lọpọ̀ yín ní gbàgbọ́ tó ń bọ̀ ó lé gọ́ọ̀mà yẹn ẹ fi Sunday lẹ̀ bóyá ọ̀ọ́ni bọ́tà ló pè mí ní orí ẹ kì í ẹmu ẹranko bí ìrẹ̀ ó ń bọ̀ ṣùgbọ́n ẹnu mi ọ̀ni ọmọ ìkẹ́ ẹ̀ ní bó ṣe jó lára sí mi ó yé mi ẹ fi jálẹ̀ ìjà ò dà kọ́kọ́ fún alẹ́ ìka rò jìnnì torí ẹ̀yin tó máa ń dákẹ́ lọ́pọ̀lọpọ̀ gbà obì kì í mi nítorí láti ní ìfọwọ́sowọ́pọ̀ ìrẹ́pọ̀ àti ká wà lójú kan òun la máa fi gbà tá a máa gbà ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ máa ń ṣe lẹ́yìn wọ́n bá mi ní ìdàkọ́kọ́ mo dárúkọ lóye ẹ̀fẹ̀ wọ́n kọ́ máa mú bá oníṣẹ́ òṣèré gbogbo ẹ̀ ló lọ́ọ́ máa bá wa yanjú pátápátá ṣùgbọ́n tó kọ́ lọ́wọ́ orí ẹ̀ mo sọ tèmi yé mi tó bá wọn lọ o nítorí òun ti báyìí àwọn tó ti lé nílé ka àwọn nínú ìwé wọ́n tẹ̀lé wọn nínú ẹ̀wọ̀n wọ́n tẹ̀lé wọn wọn tẹ̀ lé rí wọn ò lè yan káàkiri tó ń ṣe ìdàgbàdarí àdàgbàdarí tó ń ṣe ìdàgbàdarí gbogbo lọ́wọ́ lọ́wọ́ fún ọláìmọ̀ kan bí òbí ló fẹ́ ṣé òrìṣà tó bí ọmọ tó kọ́ òun náà ló bí ọmọ tó kọ́ òrìṣà bí gbogbo ẹ̀jọ́ ni torí gbogbo wọn ló lọ́jọ́ orí wọn ní ìwúlò wọn akíkanjú ni ẹ̀ iye ẹ̀yẹ wa ní ẹ̀nílẹ̀ káàrọ̀ òjìrì òjò ní rẹ̀ dà ó ti pẹ́ tó ti fẹ́ wá kó ní wọ́n fẹ́ ọ̀pọ̀lọpọ̀ wọn ló ti gbèmí ohun náà gbogbo àwọn kan kó bá wọ́n fẹ́ wọ́n wà bí o àwọn máa ṣẹlẹ̀ ṣẹ́yìn àwọn máa tẹ̀lé àwọn máa tẹ̀lé àwọn máa tẹ̀lé àwọn kan pè ní ẹ̀fì Sunday lẹ̀ ẹ̀fì Sunday lẹ̀ Sunday ìwé tèmi ló dàgbà sí Sunday ọmọ fẹ̀mí Sunday ò ṣá gbogbo wọn ló pè mí bó ṣe ní pé ó máa rìn ní o gbogbo ẹ̀ ní mọ̀ ní ojúfẹ̀ gbogbo wa la máa tún jáde ìfẹ̀mọ̀lẹ́kẹ́ wa ẹ máa rìn dáàfin ó ṣe máa yé èèyàn jù báyìí lọ gbogbo ẹ̀ ní mọ̀
ètò ìṣẹ̀lẹ̀ sí ìlú ìjòwò lọ gbogbo àwọn bàbá ìwà àbíká wá ṣèpàdé wọ́n ti lọ́jọ́ wọn ní rárá o Sunday Igboho ọmọ yẹn máa bọ̀ ẹ̀rọ àjọ pẹ̀lú tí gbogbo wọn dókòó yìí wọ́n ń bọ̀ bí ẹ̀jẹ̀ àjọ pẹ̀lú wọ́n yẹ ló dàbẹ́ àkọ́mọ́ wa náà ni torí ẹ̀mí ṣe ní kókó bá mi sọ̀rọ̀ fún ẹ̀ nítorí ṣe kò ń ṣe ìjà tara ẹ̀ ló ń jà mo sọ̀rọ̀ wọ́n ní ìjẹun lóúnjáde wí gbogbo ọ̀tẹ̀ ìkọ́sí mo sọ wọ́n ní Sunday yóò mú ní ọmọ ní ìṣá náà ní wọn náà lè mú òun dání fọ́ òrìṣà gbogbo ẹgbẹ́ tí wọ́n lè wí mo tẹ̀sí bẹ́ẹ̀ sọ pé tí mo sọ lọ mo tún ṣàdúrà fún gbogbo tó bá dé láyé wọn máa gba ìlú àwọn ọmọ ilẹ̀ kan wọ́n wá sótú fẹ̀ ìmọ̀lẹ̀ ọjọ́ ìmọ̀lẹ̀ òun àti ìmọ̀lẹ̀ òṣùpá wọ́n gbára jọ wọ́n ní báwo la ṣe máa jọ ṣe pọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ lógún ti wá yìí ọjọ́ ní ògùn tòun kò sí ẹnikẹ́ni tó lè fọwọ́ di lọ́wọ́ ó ní asápásá ọ̀rẹ́bọ̀rẹ́ àlọ́mùtọ̀gà lójú fẹ̀ èmi ọjọ́ tí bá ti yọ báyìí wàá yọ ọdún múlamúla la máa ń kí ọjọ́ títí lè ní gbogbo ọjọ́ bá yọ kò sí ẹnikẹ́ni tó lè fọwọ́ gbogbo ẹ̀ ó máa yọ kedere ní ọdún tí gbogbo ẹ̀ ọjọ́ ṣe yọ tó ń là kedere bẹ́ẹ̀ ni wọ́n máa yọ káàkiri àgbáyé òun tún dé ó ní ìwọ́jọ́ àjọ òṣìṣẹ́ pọ̀ ṣùgbọ́n ògùn ẹ àtògbò tẹ̀lé ọ̀tọ̀ọ̀tọ̀ tó yọ ogó òrùn kò sí ẹnu adarí wọn kankan tó máa gbójú sókè láti máa wojú ògó òrùn báyìí ojú ẹ̀ máa fọ́ ògó tí òun ní tí ọmọ aráyé ò lè gbójú wọn lójú fẹ́ náà ni ogó òrùn tó wà lọ́tọ̀ ọmọ aráyé lè fọwọ́ gbogbo ẹ̀ lójú òṣùpá ní ogó náà ọ̀tọ̀ ni balẹ̀ báyìí òṣùpá ló máa lé kéde kó máa dá dúró òun wá yọ kiri gbogbo àgbàlá yìí ló dẹ̀ máa rìn kò sí ẹni tó fọwọ́ gbogbo òṣùpá níyà yìí ọmọ aráyè ní fọwọ́ gbogbo ó ṣeé ṣe kó máa ṣe lọ́wọ́ ọlọ́wọ́ ló máa yẹ kó jẹ́ kó fi ẹnu kọ òní ṣiṣọ́ òní ṣiṣẹ́ òní ṣègbè òní ṣìfọ̀ òní ṣègbè òní ayé òní ìfọdún gbogbo ọjọ́ yẹ àwọn ọmọ ṣe mọ́ ayámagbà fún ìfọ̀gbà fún àjọgbà fún ọlọ́wọ́ àwọn tó di ayé gbà fún àwọn òbí àgbà fún torí pé àṣà ìgbogbo gan lọ síwájú ẹ̀ka òjò ìlú gbé àwọn aláṣẹ tó gbà fún ẹ nítorí ẹbí àti gbogbo àwọn tó ti lọ gbà fún ẹ ọ̀dà tó nà náà gbogbo ẹbí ìlú fún ẹ àti gbogbo àwọn tó pọ̀ pẹ̀lú ẹ gbogbo ìtẹ́ bá dáwọ́ ọ̀rọ̀ yẹn tó wà láti gbogbo àwọn tó pọ̀ lé pẹ̀lú ẹ tó jẹ́ kí òrìṣà lágbára ọlọ́run àwọn òní ṣe wọn ní ṣiṣẹ́ wọn ní ṣe wọn ní ṣe ẹgbẹ́ ní nígbà tí wọ́n ṣe nígbà tó bẹ́ẹ̀ ọ̀wá nígbà tó náà gbogbo táwọn tó wá lọ́wọ́ jẹ́ ìrọ̀láyé ọlọ́run ló máa ń bá ìkọ́ni ló jẹ́ pé ó ń lẹ́ka òdìdé ìṣúná máa fi gbà ó ìṣúná máa fi gbà ó lágbára ọlọ́run máa ń tẹ̀tọ́ àtúwà lọ́wọ́ adébíkà òfin tó wa pamọ́ adébíkà òfin kẹ́ àwọn wáta lágbára ọlọ́run máa ń àwọn oníbí tó wà ní gbogbo wa àwọn oní àwọn àwọn tìmọ̀ síta lágbára ọlọ́run máa ń wọ́n máa parí máa ń yára àwa ọlọ́run máa ń gbé ìwà ní nígbà táwọn ọlọ́run máa yọ sí gbogbo tó ní àwọn àwọn ọ̀dọ́ àgbẹ̀ àṣẹlẹ̀ àbílẹ̀ òun tó máa yẹ wọ́n àṣẹ lórí ọ̀rọ̀ sípẹ́ǹtì lẹ́yìn ìwà náà mo lè fi dá lójú àṣìlóyè ẹni máa láti kó ààrẹ tí wọn wà bẹ́ẹ̀ nígbà wọn sọ bí ó ẹ má lè rí tó lóyè kó fẹ́ràn wa ní ẹ̀ka lójú ọmọlúwàbí ní àrẹwà lẹ́gbàá olóògbé máa ní ọlọ́wọ́ bá àgbàfà rẹ̀ wá pé ẹ̀wọ̀n ti ṣàìsàn gbogbo ẹ̀kọ́ wá tó bá wọn padà díẹ̀ lẹ́gbàá olóògbé máa ní àpàdà fún mo ní ìgbà tó ní nǹkan wá àti gbogbo wa lẹ́gbàá olóògbé máa ní àlẹ́ ìpàdà fún lẹ́gbàá olóògbé máa ń lọ́wọ́ ẹ̀ka gbogbo ó dá ẹ káàbọ̀ padà náà lẹ́jú ọlẹ́nu bàbá Sunday Igboho àní àwòrán náà lọ ikọ́ méjò lẹ́sẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ wá ń bínú wípé bàbá wa àwọn kọ́lé ẹ̀kan mọ̀ bẹ àwọn èèyàn kiri àwọn ọba ìlú yẹ kó mọ̀ bẹ̀ wọn àwọn ọba ìgan ló yẹ kó gbárùkù tì wọ́n ẹ̀jẹ̀ àṣìbẹ̀ ó nídìí ẹ̀ sì tó rí ìdí ẹ̀ yóò dùn mọ́ yín yóò ṣe é ṣe èèyàn bá jẹ́ elétí ikún gan gẹ́gẹ́ bí ààrẹ tó bá ń rí gbogbo ìgbésẹ̀ yìí tó sì rí pé gbogbo àwọn ọba ló fọwọ́ sí tá kámẹ́rà sì gbé tí àkọọ́lẹ̀ rẹ̀ sì wà táwọn ọba yìí náà sì sọ etí òdenu rẹ̀ gan tá a ṣàgbọ́ lẹ́nu rẹ̀ ẹ rí i pé yóò tètè ìrìn àjò yóò tètè yá
ẹjá bọ̀ bẹ́ẹ̀ já dọ́dọ̀ ààrẹ Tinubu tán náà ti ṣe calculator mọ̀ níbo náà ti ń tà calculator kíni wọ́n ní fún gbogbo ọmọ Nàìjíríà wọ́n ní kó wọ́n bá rújú kó wọ́n bá di wípé Ọmọdàpọ̀ Mercy kí wọ́n bá mọ parọ́ fún yín tàbí kẹ́ ẹ mọ́ rò pé àwọn ń parọ́ fún yín àwọn ti ṣe app kan mo ní app ni wọ́n ní ẹ lọ mọ́ download ẹ̀ wọ́n ní fún calculator ni kí náà fẹ́ wọ́n fi calculate wọ́n ní fún personal income tax wọ́n ní calculate wọ́n ní orúkọ rẹ̀ lórí Google kìíní tó ti mọ́ download kan wọ́n ní ẹ̀rì type personal income tax calculator Nigeria wọ́n ní yóò gbé jáde lórí tax reform tán ṣe é buwọ́lù yìí wọ́n ní ẹ má jẹ́ kí èèyàn kankan dẹ́rù báyìí ẹ má jẹ́ kí àwọn oníròyìn pàjá lọ́bọ̀ fún yín wọ́n ní ẹ mójú yín débẹ̀ gangan ẹ má bá wọn dásà lọ wò wá wọ́n ní ẹ yọ calculator tí iye tó bá ń gbà fúnra rẹ̀ wọ́n ní ó ti ẹ̀dá abẹ́ ìwọ tó bá ti rí rẹ́gísítà ń bẹ̀ ní ìsìn iye tó bá ti fi sí ti wọ́ ká bíi téèpù bó bá rí ìwà wá lọ parọ́ fún wọn ti ẹ bọ́ ọ̀nà ṣùgbọ́n bẹ́ẹ̀ bá lọ parọ́ iye tí ń gbà báǹkì yóò jà àfi tí ò bá gbówó yẹn nínú báǹkì ló kù ṣùgbọ́n ọjọ́ tó bá lọ kówó sí báǹkì àfi tí ìjọba bẹ̀rẹ̀ sí béèrè lọ́wọ́ àwọn èèyàn tó gba káàṣì tán gba kinní mọ́ torí àwọn èèyàn wọ́n ṣe bẹ́ẹ̀ tó yẹ pé kò ní jẹ́ kó gbanú àkáǹtì kọjá káàṣì ni ó nìkan fóun yóò wá lọ fọwọ́ ara rẹ̀ dẹ̀pọ́sìtì ẹ̀ sí báǹkì ṣùgbọ́n òdòjọ́ tíjọba bá ń bi wípé kí ni owó ìwà fún tó wá dẹ́pọ́sìtì ibo ló ti rí ibo ló ti méèkì ó lè ṣe bẹ́ẹ̀ bí ó ṣàlàyé ibi tó ti rówó ó kàn rí dẹ́pọ́sìtì owó ó ní kọ ibi tó ti rówó yẹn jáde ó sí ṣọ́ọ̀bù lẹ̀ ó kàn lọ dẹ́pọ́sìtì owó wọn lè tírèsì ẹ̀ pé ìdí bísínẹ́sì ẹni àbẹ́yàn kan fún ọ irọ́ o. ó dá ilé táwọn fi káre gbòòrò yìí lẹ́bọ̀dà délé wọ́n sọ kò bá fún ibi ọ̀rọ̀ síjọba wọ́n ní gbogbo àtàmọ́ pàápàá jùlọ Fáṣùà tá a gbé wá lánàá tó ń wá ń dìfẹ́ǹdì ààrẹ Tinubu lórí economy index tó sọ pé ìjọba ti dá gbogbo nǹkan ti sẹnu rí wọ́n ní irọ́ náà ń pa. bọ̀dà délé wà mọ́rọ̀ wọn láti fi pẹlẹbẹ ibi gíga náà ti mú ibi gíga náà ti bu ọ̀lẹ̀ jẹ́ mọ́mọ́ ẹlẹ́mìí méje wọ́n láwọn ò mú látòrí títì mọ́rọ̀ọ̀sẹ̀ Coastal Road ìyẹn Calabar Coastal Road sí Èkó wọ́n ní wọ́n fi jalè ní mo ní bọ̀dà délé ẹ̀yìn lẹ sọ bẹ́ẹ̀ wọ́n ní sẹ́kò sí fọ́nrán ẹ̀ lẹ́nu wọ́n nítorí kò wà transparent wọ́n ní ẹ bá ń tẹ̀ sí bọ̀dà délé wọ́n láyé àkẹ́bọ̀jẹ́ bọ̀dà délé fárọ́tì ní ẹgbóhùn sókè. When you ask this question and you've rightly predicted that there is a lot to unpack, but there is this proverb I'm very, very fond of using, and it highlights the issue I need to address, and it deals with relativity. It says our lives are getting better. The average Nigerian whose real income has evaporated will not say what they are saying. The real Nigerian who is spending his salary to fill a car tank, a car that he knows he cannot replace by the time that car packs up because his salary is meaningless, his business devalued. The naira is so devalued that you will probably find more dollars in the Nigerian bank than the naira cash. That is how bad. They're talking about infrastructure development. You see, the problem with all is that we tend to look at issues superficially. A government supposedly serving the people unilaterally awarded the contract for a road to Calabar, coastal road to Calabar. Of all the things required by Nigeria with almost 20 million children out of school, under the ages of 14, out of school, almost 20 million. That is the population of a lot of countries, both in Africa and in Europe. But we have 20 million brains that we can discard because all they need is to recruit more agberos, more terrorists, more headers, more bandits, more people who are incapable of questioning them even as they destroy the country. So it's okay. They don't need to fix that rot. They don't need to fix the rot in healthcare that I've seen almost every doctor of note fled the country. There is absolutely no need whatsoever to take a look at critical infrastructures that have collapsed completely. But of course, we must build a road to Calabar. And people focused exclusively on distilling that attended that contract. Because if a contract did not go through due process, it is safe to say it is stealing, brazen-faced stealing. Now, there is an adjunct. In building that road, lands were created. And that was always the add-on that people didn't pay attention to. That road was used to grab people's land. Nobody is paying attention to that. The road was unnecessary. It was not required. There are other things that should take priority. Nobody is talking about that. So when they come out and they'll tell you about all the things that are working, it's working for them. But how much is the Nigerian paying in real cost
for what they are saying. So they can be rebasing numbers and tweaking the numbers to make it look good. But have they made their pockets feel better? Can the average Nigerian go to the market and be able to feed reasonably well on their salaries? I doubt if up to 5% of those who earn salaries in this country live on their salaries. Each time, especially when I speak with people in government, they ask me the same, they give me the same response. So let me give you their response. Are you saying that there is nothing good coming out of this government? Is there anything you can point to that is from this government? Because that's the question that they're asking me. You know, I think it has now come to the point where I must thank God for the APC, for Tinubu particularly, and for how they have helped. I don't need to say much to show the average Nigerian the level of putrefaction that has now attended every layer of governance in this country. Because of them, it is easy to see the level of impunity that governs Nigeria. Aside from that capacity to show us how low governance can fall in Nigeria, there is nothing they have shown. It's not like they've been any worse than the Buhari regime in terms of policy choices. They were, at least, if nothing else, they were consistent in saying that they will build on the ruinous foundations of Buhari, and they've done that reasonably well. Nobody can take that away from them. But when it comes to the impact on the average Nigerian on the streets in their homes, this government has been ruinous. From the Plateau to the Benue Trough to the rainforest of southern Nigeria, Kwara, people are running away from villages. They are abandoning villages in Kwara. The insecurity that they are pointing at is not just that it's worsening, it's that it's spreading. It's spreading. Even within townships, within cities, even Lagos, Ibadan, you are having an upward swing in kidnapping. Ona leti bo lẹ́nu Bọ̀dá Délé o fact náà fún wa o bí Obi ṣe fún wa fact lánàá ona ni Bọ̀dá Délé fún wa fact kí ló ń ṣe àwọn ìjọba iná tán rò pé ẹ mọ̀ pé bẹ́ẹ̀ pastor gan ò lè sọ fún ọmọ Nàìjíríà pé Nàìjíríà ti dá yóò dá Nàìjíríà will be good ni pastor ń preach kò lè ó lè fi gbàgbọ́ sọ pé Nàìjíríà is good ó ní rérùn ṣọ́ọ̀ṣì rẹ mọ́ kí ló dé táwọn politician yìí tán sọ tọrọ fúnra wọn ó ti ń dá ibo ló dá sí tí yà ń já àwọn èèyàn 70,000 ẹkùn tí USA sọ lánàá 70,000 ò tó gbọ́ bùkátà kankan kò tó gbọ́ nǹkan kan èèyàn wà jókòó ti 70,000 torí ẹ̀ lèmi ò sí rí gbogbo àwọn tí wọ́n gba àwọn ọlọ́pàá tí wọ́n gba kinní yẹn mi ò rí wọn bú àṣejù wọn kàn pọ̀ látàn tọ́jú wọn tó lè ṣe expect kẹ́ ẹ̀ mọ́ wà nù kinní kó sì mọ́ retí $47 lóṣù kí gbogbo owó tí ń pa lọ́dún kó mọ́ wọ $1,000 ayé mi o that is 1.5 yes bí Wike ní ma sọ yes kó mọ́ wọ 1.5 million kẹ́ tí wọ́n mọ̀ propose pé ẹ fẹ́ gbé owó ààrẹ yín sókè ẹ mọ̀ 70,000 tẹ́rì inú 1.5 million naira lọ́dún 12 months times 70,000 èlò ló jẹ́ 840,000 wọ́n á tún yọ tax lórí owó wọn òṣìṣẹ́ tó gbàjò san tax látorí 800 ló ti mọ̀ san tax ìwọ tó wò rẹ bá dín sí 800,000 per year nìkan ló lẹ́tọ̀ọ́ láti san tax gẹ́gẹ́ bọ́n ṣe sọ o wọ́n bá bẹ̀rẹ̀ next year torí ẹ̀ náà ṣe ní ẹ download calculator ìwọ tó bá jẹ́ 810 naira ló ń gbà tí gbogbo owó rẹ lọ́dún jẹ́ sí ọ̀sán táàkì percentage tán fi yọ lórí oní 800,000 náà fi yọ lórí rẹ̀ imagine lọ́dún ojú ti ẹ̀ tí yín owó òṣìṣẹ́ ò pé $1,000 lọ́dún àwọn ọmọ mi tó wà ní diaspora ní ìsìn wọ́n mọ̀ òwe láwọn táwọn ń gba 5,000 ẹlòmíì ń gba 4,000 ẹni tó gbà tó worst jù nínú ìbò káàkiri àti Europe àti gbogbo ẹ̀ yóò gbà ju 1,500 lọ àfàwọn Romania tí mo sọ lánàá àwọn kan wà tán gbà tó bẹ́ẹ̀ lóòótọ́ ẹ má jẹ́ exaggerate ṣùgbọ́n worst lọ́dún lóṣù ni mo ń sọ nílùú òyìnbó lóṣù ẹ wo ti Romania tí mo sọ lánàá 650 ló pe salary 650 700 bó ṣe sọ nìyẹn tó láwọn ẹni tó gbà worst ní o yìí ṣe pé bóyá àwọn tó ń gba 2,000 3,000 sí o worst ẹni tó gbà worst jù ló ń gba 650 700
lóṣù ẹrù tún ju dọ́là lọ lóṣù lèèyàn kan wá ń jókòó ti $47 lóṣù ẹ wá ní kán mọ́ gba bribe yìí náà já fọ̀rọ̀ rora wa sókè yìí náà lẹ́nu kẹ́ wọn ṣiṣẹ́ ńlò èbò wọ́n máa fún yín ní $47 lóṣù owó òòjọ́ abẹ́rẹ́ owó òòjọ́ ni it is well with us ẹjẹ́ mú mi lé kó wọ́n bá bí mi nù jù. yọ yìí àpò nìyẹn rẹ̀ ire ló bá dé àlàáfíà ló bá dé àfìrí pàdé fìlà mi yìí ń gùn mí mo tún ti fi mọ́ ọmọ báwọn ìyàwó mi ó ti fẹ́ràn mi tá ló rún kàlà lẹ́yìn ìyàwó abíga kìí mọ́ ẹ̀ ó gbẹnu rẹ̀ sọ́n bọ́bí mo ń ṣe ní mọ́ mi gbogbo wọn o yọ́ọ̀yá kò ní yẹ́ ẹ̀lẹ́ àárò orí bara wa sí àwọn bàbá yẹn bàbá wa orí ọlọ́run yìí sí wọ́n máa ń jowú mi gbogbo ẹ̀yin tẹ́ ń jowú mi ó dáa ẹ̀ wọ́n wọ̀rí mo bá yín wáyà wò. God bless you and I love you. I do. I see you tomorrow by God's grace. Happy weekend.